we move into the program of the day. If you are wondering the kind of outfit that I put on and you love it, you would like to have one for yourself, for your loved ones, for your family. You want to buy it for somebody that love the culture, that loves the Oduduwa people, that loves the Yoruba people. Then you can get these from a particular website called Omoluabi Apparel. Omoluabi Apparel, like I said, is a website that has been branding us ever since we say that we are the Baba Oduduwa, Baba Mo Oduduwa as Koiki Media. So please remember to participate in this movement. It's very, very important. We are creating history, and nobody can stop exactly what we have started already. So as we are gearing up, let us quickly give you the Yoruba anthem, and then we go through some of our collections of different things. But before that, let's listen to this once again. àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ emeritus professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀ láti máa kàn sí wa nípa oṣù àti gbogbo tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkì, agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ. Let's come out and showcase ourselves. Right? I greet you and I say good morning and welcome to another week of the month of May, as May is finally coming to its end. As the campaign goes into another stage of many politicians that continue to deceive innocent Nigerians that they can fix Nigeria in 2027. That is one of the biggest lies that you can ever believe from these criminal politicians that have brought exactly pain and agony in the lives of millions of Nigerians. So first and foremost, who are we? There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerians. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? Where is it? What is the Nigerian language?
Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria are not sat down to agree if they want to be Nigeria. Since we have not sat down to agree if we want to be one Nigeria, the question then is, what is the next stage about this fraudulent country that Britain amalgamated in 1914, so that we can have our future and we can decide our fate? That is exactly what we do on this platform. That is exactly what we're going to be discussing this morning. It's a Monday. Monday is a very important day in any part of Yoruba land. As we say, Ọjọ́ Ajé, k'Ọlọ́run jẹ́ kí a rí ajé jẹun, kí Fúlàní má jí wa gbé, gbogbo àwọn tó ti jí gbé, k'Ọlọ́run jẹ́ kí àwọn family wọn kó rí wọn níbikíbi tí wọ́n bá ṣì wà, tó bá ṣì wà alive. As we say all the time, the Yoruba nation is still ongoing. It's not a political party. It has no affiliation to PDP that are criminals, the APC that are criminals, the AAC that are not going to make it to the top, as many people might think. The Labour Party that are criminals, the politicians continue to cross carpet. Nigeria will break, and Nigeria will no longer be a country very, very soon. As we continue our quest, we say to those that are still in doubt, the Yorubas have been in existence for a very long time, and this is one of the proof. And after this, we play the Yoruba. I think we should respect and play the anthem. Then I can prove, as I have done many times, that we, Awomo Dudua, we have been in existence for 14,000 years plus, and we have no business with Nigeria. Nigeria will be de-amalgamated, and the Odudua people, the Yoruba people, would have their own independent country very soon. Fúnlẹ̀wá, forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlẹ́rí. Ìgbàgbọ́ wa ni pé ká sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira, ìkẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú, àgbọ̀ ire, àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, kò sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwọn ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ràn irú àwọn aṣọ tá à ń wọ̀ nínú Africa àti tí a bá ń wọ̀ nígbà tá a wà ní Europe, because it is two different continents with two different weathers. You can check all these outfits out from Omoluabi Apparel on their beautiful website, where they have different sizes tó máa fit yín, so that kí àwọn ọmọ yín náà wá lè máa ní àǹfààní, kó má jẹ́ pé designer nìkan ni wọ́n máa wọ̀, wọ́n ní láǹfààní àti wọ tìyí tí ó jẹ́ tiwantiwa. So their website is fully in operation, as you can see there. They have different ones. I have almost all these collections. Each time I travel from Europe to Africa, I love this beautiful bag that is a cross bag that I put on and use that to protect my documents. So that nobody steals at the airport, because airport is also a place where there are many criminals that wants to make sure that they can steal your documents. So as we gear up this morning, the 26th May 2025, 5 minutes past 6 or 6 minutes past 5 a.m. From the mega rally, we say this is how they are telling us to go and get prepared
for the Yoruba Nation rally that will be announced very soon from the leader of the movement, Professor Adebanjo Akintoye, at the appropriate time. Nígbà tí àsìkò bá tó, bàbá máa make that announcement that millions of us are waiting for, both in the diaspora and both back in the homeland. Like I said, the YSDM continue to take the lead under the leadership of Professor Adebanjo Akintoye. YSDM, ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹni ẹ̀mọ̀ àwọn ọlọ́pẹ̀ bẹ́ẹ̀ wọ́n kì í ṣe ẹgbẹ́. YSDM stand for the Yoruba Self-Determination Movement. It is the only organic and the only authentic. It's not a political party. It is an independent of itself, and it will also be used as one of the only way to discuss and explain to the international community while the Yoruba people want to have their own independent country. So tẹ́ ẹ bá mọ̀ nípa YSDM, whether you have a WhatsApp group, YSDM is not a WhatsApp group. YSDM is not a group. YSDM stand, like I said, for the Yoruba Self-Determination Movement. And their task, their job, is to prepare millions of Yoruba people across the globe for the exit of the Yoruba people from Nigeria that Britain created in 1914. So gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ nípa YSDM, you can check them out. Gbogbo ẹ̀yin tí ẹ tí dáwó tán ní ká máa dáwó to support the Yoruba struggle. Kò síbi kan tíyàn wà nílé ayé yìí nísìn tí ẹ ní get involved in whatever, whether in the community, whether in your schools, in your university, or in your workplace. At some point, contribution would also be used to fund different projects. That is why Toshin sọ fún wa pé go to the website www.ysdm.org/donate, and from there ẹ rí gbogbo how to support the Yoruba Nation Self-Determination Campaign. It's either you do it from the website www.ysdm.org/donate, or ó ṣeéṣe kí ẹ ti máa ní àwọn account tó ń pè ní ẹwà ọ̀rànmíyàn tí bàbá wa Alana almost 2 years ago now told us to go and donate 10 ẹwà mẹ́wàá báyìí. Whether you are in Yoruba land, Europe, Africa, any part of the globe, our responsibility is to make sure that if we truly want to exit Nigeria, we will also go and fund it. Most of our groups might also be asking for one donation or the other. It is organic because every group is independent of its own, and that means àwọn náà lẹ́nu àwọn kankan tó fi ṣe láti fi ran ìrìnàjò yìí lọ́wọ́, láti fi support bàbá wa Professor Akintoye àti olóyè ọmọ Adéyẹmọ, àwọn bàbá méjèèjì tí wọ́n nífẹ̀ẹ́ ìran wọn tọkàntọkàn. Ó ti di lọ pé àwọn group yẹn náà they have the right to ask you to donate small little change to support their own vision láti fi ran ìrìnàjò yìí lọ́wọ́. So tó bá ní kẹ́ dá 500, 1,000, 200, 5,000, whatever you can, it is important that we do so. Gbogbo ẹni tó bá wá ń sọ fún yín pé kọ́ má dáwó, those are not part of the movement, and they are just as useless as tissue paper. Tẹ́ bá dẹ̀ wo gbogbo àgbáyé, even the political party, they have stolen so much money out of Nigeria. This money are then being used to suppress the indigenous people. So mo kí gbogbo groups pátápátá láì yọ group kankan sílẹ̀, group kan ọ̀dẹ̀ dàgbà tó group kan. All the groups are working round the clock in their own capacity. So that means pé gbogbo group ló ní impact. Some of the groups we don't even mention them, and they're working quietly in 5, in 6, in 500, in 800, in 1,000. But one thing is, all these groups are under YSDM, and these groups wọ́n lè pàṣẹ kankan àfi tí YSDM bá pàṣẹ. YSDM will give the lead, and the communication goes down to your groups. Tí groups yóò bá wá gbé information tí YSDM bá pick, either the media, either the individual groups, then you should be asking your admin kí ni wọ́n ṣe,
kí ni relationship wọn pẹ̀lú YSDM. Tó bá ní cordial relationship, let them establish a cordial relationship with the YSDM, because the YSDM is the only organization tó wà tí wọ́n set up ní 2021 tó ní many different committees tí wọ́n ṣiṣẹ́ round the clock, and they are planning this particular mega rally. Many people might be asking, when is the date of the rally? The month is winding down. Kí ló ń ṣẹlẹ̀ Koiki? Kí ló ń ṣẹlẹ̀ tá a gbọ́n kankan? You would have to wait patiently under the leadership of Baba Akintoye to come out and tell us when, how this rally will forge ahead. Some of you might also be saying that, ṣé rally ṣé ń tán ṣe announce ni, ṣé àgbọ́tẹ́lẹ̀? All these are questions that people are also raising. This rally has been announced as far back as October. As far back as October 2024, ni wọ́n ti ní rally ń bọ̀. Tabaranti, immediately after the London rally that also have a beautiful outing for Igboho in London, in Manchester, and in Belfast. Many of you remember all these events. So, ẹni tó bá ṣe wá ń sọ nísìn ní last minute pé àwọn ò gbọ́ nípa rally. The reason why the rally was a little bit set back was because we lost Baba Akintoye's wife in December 2024. Rally yóò bá ti jáde tipẹ́, kò ń ṣe pé Koiki Media ló ní rally ń bọ̀. No, Baba Akintoye àti Chief Sunday Adeyemo ló fún wa ní that go ahead to go and announce it on our platform that there will be a mega rally that will be coming up, and every sons and daughters of Yoruba should get involved. Láti lọ máa gbáradì. But like I said, a lot of development took place that is under our control. What are the development? Mrs. Akintoye died in December 2024. And that means you cannot go ahead with any rally when the wife of the leader have just passed on. So when people are now saying that Koiki won also rally in ball, no, I am not the one saying that there's a rally coming. It is the leader of the movement, Professor Adebanji Akintoye, that instructed us that we should go out with Oloye Igboho in October last year. But because they know that is a platform that speaks and many people listen to, now that our young platform to cool, we have taken it then as our own to walk around the clock and prepare us for the rally. But as usual, it continued oríṣiríṣi máa wáyé. And when it was April 26, we were told from London during the summit that we should all go and gear up in the next 1 month. April 26 was the London summit, the Yoruba London summit. Nínú summit yẹn ni wọ́n ti make announcement pé kí gbogbo ọmọ Yorùbá kó ká lọ múra sílẹ̀ within 1 month from that day. 1 month has just come to be today. Taba play back from yesterday, day before yesterday, 30 days ago was April 26, and in May 26. Mumbai for a few seconds. Koiki Media bringing the world closer to your doorsteps. Today remains the 26th day of May 2025, 15 minutes past 5 a.m. Lórí ìkànnì wa náà ni àtútù bọ́ sí nípa ìrìnàjò Odùduwà Republic, Yoruba Nation. Ẹ má wá confused with the name. Whether you call it Yoruba Nation, whether you call it Odùduwà Republic, Odùduwà Nation, whether you call it whatever you want to call it, it is still the same. State kan will not overshadow a whole 60 million people. Many of us continue to be confused. Fẹ́ máa jẹ́ ọmọ Yoruba Nation mọ́, ọmọ Odùduwà Nation mọ́ fẹ́ máa jẹ́. I am not in that confusion state. I remain extremely focused to the task, and the task is how to dissolve the contraction known as Nigeria. Oyo State will not be able to overshadow the whole of Yoruba land, neither will Ile-Ife. So gbogbo confusion here is part of another gimmick láti jẹ́ kí mind yín kúrò ní nǹkan tí wọ́n ti sọ jáde ní October last year after the London rally, that there will be a non-stop
Yoruba Nation Rally kó tó di pé Aláàfin dé and people started saying kì í ṣe ọmọ Yorùbá mọ́ ọmọ Odùduwà ni wá and all this confusion. But like I said, all that is a bypass. The most important part tá a gbọ́dọ̀ focus lé lórí òun ni pé a gbọ́dọ̀ lose guard wa lórí àwọn olóṣèlú tó ń parọ́ fún gbogbo ọmọ Yorùbá pé àwọn tó fẹ́ lọ fún 2027 àwọn máa fún wa ní future. Now, after that, let me come back to when many people say, I am the platform. Táwọn tí ń gbọ́ rally nìkan. No. Let me take us back to October last year. We started announcing this Yoruba Nation mega rally as far back as October. But nítorí pé àwọn tó jẹ́ ọ̀dàlẹ̀, àwọn tó jẹ́ wọ́n fẹ́ way forward, àwọn tó jẹ́ pé wọ́n kàn fẹ́ yẹ ká jókòó ká máa pariwo Yoruba Nation lórí social media, and they are not following the instruction of Baba Akintoye, there have become confusion in this movement. Babawa Igboho especially had a meeting with almost all the media. Mo ma àwọn media tó sí níbẹ̀, but I will not mention the names. I will leave that to the side. But when we talk about the Yoruba world media, my media and many own media, gbogbo wọn pátá ló wà nínú meeting tí olóyè sọ fún wa pé ká jáde ká lọ sọ fún gbogbo ọmọ Yorùbá. This was in October 2024. I want us to take note of this message. Because everybody is now saying that àwọn ọ̀tẹ̀ ẹ̀gbọ́n kankan rárá, àwọn ọ̀tẹ̀ mọ̀ pé rally ń bọ̀. That is bullshit. That is a lie. That is a bullshit, like I said again. Gbogbo ẹni tó bá follow Yoruba Nation under Baba Akintoye kò gbọdọ̀ sọ pé wọn ò gbọ́ nípa rally pọ̀ ń bọ̀. Rally yóò ń ṣe tó ṣe announce ní 10 days ago. Rally yóò ń ṣe tó ṣe announce ní 3 days ago or 3 months ago. This rally was announced officially from October last year. Immediately tí a parí London rally láti BBC tí olóyè fi lọ represent Baba Akintoye ní London, ta fi deliver letter sí number 10 Downing Street. And from there, Oloye moved to Manchester. From Manchester, he moved to Wales. Láti Wales would travel with him down to Belfast. Everybody saw that. And that rally started coming out gradually in the announcement. That will be the final rally. This was in October last year. The announcement yẹn ti jáde. But as usual, Baba sì sọ pé ó jáde ní last 2 years àwọn kan máa náwọn ọ̀gbọ́n náà ni. So everybody tend to want to give a delay tactics fáwọn tí wọ́n serious. If we are serious and we are following Baba Akintoye words carefully and Igboho wọ́n kì í ṣe ọ̀rọ̀ sọ ntọ́ba sọ náà ni wọ́n sọ. Ọ̀rọ̀ wọn remain the same and it has never changed. Igboho ò ní sọ̀rọ̀ kó náà wọ́n sọ bẹ́ẹ̀. Baba Akintoye ò ní sọ̀rọ̀. YSDM ò ní sọ̀rọ̀ kó náà wọ́n sọ bẹ́ẹ̀. But one thing is that somebody wants to put a blame that has nothing to do with the movement on something. And we know the game of the politicians. This was exactly what was done in 2022. Kó tó di pé COVID dé gbogbo ẹ̀ ṣẹlẹ̀ and all this affected our outing, that we would not have been in this stage. But ohun Elédùmarè la ṣe wà ní stage that way. And we should not give up. And we should not be able to, we should be able to understand that we are still in a movement that has never been done before to challenge the status quo of Britain ní ilẹ̀ Yorùbá. Àwọn olóṣèlú tí ń lùlù nísìn, we are all saying it, gbogbo àlà ń gbọ́ news across, but mo ń bọ̀ lọ́dọ̀ tí wọ́n. Going back to October, we took a fantastic outing. It has never been done. Kò sí Nigeria kankan to organize something like that. Cut me anywhere. I have lived in the UK for the last 2 decades. And I've never heard pé àwọn Nigerians o wọ́n ṣe rally wọ́n patiti rẹ̀ fún wọn láti BBC all the way to number 10 Downing Street. I am not talking about a Nigerian that is involved in a rally where people have come out. I am talking about Nigeria as a community in the United Kingdom. Tó jáde tó sọ pé àwọn fẹ́ ṣe ìwọ́de o, wọ́n dẹ̀ gbàyè lọ́wọ́ ọlọ́pàá o. Even most people doesn't want to get to that stage because they are always scared. I don't know why. We took the bold step. I was behind the scene.
I was the one in charge to look at how we will communicate with London Metropolitan Police in the United Kingdom. I did all the communication. Also the letter that was taken to number 10 Street, Koshenyimi. But one thing I want to take out of it this morning is that I want to put it back on record that the mega rally is not something that Babakito Eshe announced lana or Oloye Gbowoni Kaloma announced Nijeta. This has been coming as far back as October last year, 2024, after the London rally, that everybody witnessed. Igboho came to London. Igboho held his birthday party on a Friday. I remember vividly well the date and the time. And after Friday, everybody started waking up on a Saturday morning in October, and we decided that we would all assemble together from the London BBC headquarters. While we were waiting for Igboho, there was a lot of security threats on his life, but we make sure that Igboho would be free. Even though Tinubu was in London, Tinubu ran out of London on a Friday because Igboho is much more important than Tinubu. I'm not sure what the London or the UK government told Tinubu, but I'll leave that for now. But what I know is that Tinubu had no choice to leave London prior before the London rally. Like I said, these are history that can never repeat itself. Nítorí pé àtìgbà country wa àdèdè sí nínú Nigeria mọ́. Yes, this event unfolded very, very fast. And we will never forget the impact of every one of us, monetary-wise, and the support that everybody gave to make sure that that event, committees were working around the clock. But YSDM still remains the head of any organization or groups under Yoruba Nation. They work along with many groups to make it a successful outing. We saw how the rally all took place in London. And as I said, Igboho himself was present to represent Babakitoye and millions of Yoruba people to deliver a letter that was unique, a letter that many today are still asking, what is in that letter? Kí ló wà nínú letter yẹn? Many people still wants to know. But we will leave that for Babakitoye that knows the content of that letter. Let me give you how it was reported prior before the London rally. Most importantly, as that rally no build up pé kò tún ní sí rally mímọ́ after the London rally, we would then have the home-based rally. Even if tá fẹ́ ṣe London rally, many of you at home ẹ ń béèrè pé kí ni important tá fẹ́ waste owó. I remember how many of you were always coming out there attacking that event in London. Pé kí ni event in London ní ṣe? Ilẹ̀ Yorùbá dẹ̀ ká ti ṣe rally, ilẹ̀ Yorùbá dẹ̀ ká ti jáde. Maybe some of you forgot some of your voice notes and your messages attacking the importance of what some of you don't know. UK still remain the reason why Yoruba is still in Nigeria. But rather, nígbà tẹ́ pé a fún yín ní gbogbo jókà yẹn tán délẹ̀. Tó bá yẹ ká sọ fún yín pé a máa gbé lẹ́tà lọ sí Downing Street. Many of you will probably have kept quiet. Many of you will probably will not have said what you said. Just like Beshe saw the same thing nísìn. Beshe rally ló kàn. Mo pé rally ń bọ̀. I am addressing this issue so that it will be on record that kò ń ṣe Koiki Media ló ní rally ń bọ̀. Babakitoye àti Igboho in October ló sọ fún wa pé ká lọ máa prepare for the final rally in our homeland
And that would then lead us to our own independent country. How is the question that many of you wants to know, and that is still another secret that remains in the hands of Baba Akintoye. Because tẹ́ bá mọ̀ yẹn nísìn, ẹ tún lọ dọdẹ sílẹ̀. Nítorí pé àfún yín akọ̀sọ́ fún yín pé rally ń bọ̀ ní London, bá a sọ fún yín pé a máa gbé lẹ́tà lọ sí Downing Street. Bóyá ẹ ti ní kó pe UK government kó má jẹ́ kó lóye wọlé o. Pé tó lóye bá gbé lẹ́tà yẹn débẹ̀ o, á dá wàhálà sílẹ̀. And exactly what happened after tó lóye gbé lẹ́tà yẹn dé number 10, which is the Prime Minister's office and his resident address. Even some say that you cannot take a letter lower Igboho. But as I speak to you, your President Tinubu has not been given an official visit to that same building. To the Mafi Wonule, tell Igboho te wanita, Tinubu te ti denu gate, they be pé ó máa smell the number 10 Downing Street. You can see the difference of what Baba Akintoye and his team are working around the clock. Because fún yín ní gbogbo nǹkan tán. Torí a ti realize pé gbogbo ọmọ Yorùbá tó bá fún yín ní nǹkan tán, ẹ̀yin kan náà lè máa lọ bá àwọn olóṣèlú tí wọ́n ti fìyà jẹ ayé yín, tó ti nà yín pa, tó ti fi yín sábẹ́gùn láti lọ sọ fún wọn pé ìgbésẹ̀ báyìí ló máa gbé o tó gbé Yorùbá dé London. Like I said, I was behind Gbogbo Metropolitan Police. I will not give you all the details of what we told them. But I know that Tinubu left London, Kigbo to land, near airport. The rally went ahead without a glitch. And we don't expect the same thing in Yoruba land, to je homeland. But we know that it will not be as easy as I say it all the time. In Tobalemu, UK, go for this outing with multiple security, with an helicopter that will stand by all throughout the rally, and many other that I might not be able to tell you because in Tofin protect around the UK here. But I was the brief. Even most of those that are in the committee never knew most of the things I was briefed because I remember at London Metropolitan Police to protect Igboho and protect you and me during that rally. Because we know what people can do. We had all the evidence. And chemical and all this. But I was given that assurance that rally by the UK. Even there was 2 rallies simultaneously on that day. We were going out, and there was another Christian association in the United Kingdom that were also coming out for their rally or whatever protest that they were doing. We were even advised, Biaka was changing route. I insisted that that route will not be changed because that instruction from Baba Akintoye òní pé a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ẹni tó ń gbé ní UK ó fojú rí wa láti BBC títí tí a máa fi dé Downing Street. It's the long walk. The about distance here. I don't know what the distance is, but I know it's a long walk. From the BBC head office all the way down, the BBC headquarters to Downing Street. It is important that we put things in record, especially for those that are saying, rally in bo ironi kò sẹ́ni tó mọ̀ rally in bo, because October last year was when we were told to go and prepare for the rally. And that's exactly what this platform has done without debating. Rally here, like I said, in the UK, and we end up to deliver that rally to a letter, a special letter. President Tinubu does not have or have an idea what is in the content of the letter till date, because it is between the Yoruba leader and the British government, and they dare not reveal what was in that letter to Tinubu government.
But Tinubu government was very, very surprised. They were shocked. Just like we are going to shock them again. Ìdí táwọn èèyàn ṣe ń fẹ́ mọ̀ kúlẹ̀kúlẹ̀ gbogbo nǹkan nìyẹn, because the shock part of this movement is what people don't understand. We are giving them the shock. Sarah reporter reported like this last year. Yoruba Nation Now agitators set a date for London protest over Igboho's arrest. I believe this is the right one. So that I'm not giving us, no, this is not the right one. It might be no. I'll give us that in a minute. The Yoruba Nation rally in London was in October. Láti October yẹn ni wọ́n ti ní ká lọ máa múra sílẹ̀ pé there is another rally, and this rally will be the final straw to break the camel. And that means many Nigerians could not understand báwo làwọn Igboho àti Babakitoye àti YSDM, how have they been able to do it when we end up in the number 10 Downing Street? The same thing they want to know as the rally is getting closer and closer and closer. Nígbà wo ló fi ṣẹlẹ̀ Koiki? Nígbà wo ló ń bọ̀? Kí ló máa ṣẹlẹ̀ nínú rally? Ṣá ti ṣetán? Ṣá ti ní gbogbo nǹkan sílẹ̀? All these are questions that some of the politicians and the kings wants to know. Just as we did not give them all the details of the rally in London. A kò sọ pé rally ń bọ̀ ní London. But for now, the final, even some of you don't know some of the other things that took place that have been kept between the leaders of the movement. Even those things happened while Igboho was in the UK. But he really can look camera and the panic of the government. The Nigerian government was panicked, according to the African report. Quote, as it says, October 18, 2024, Nigeria, their country, ìlú tẹ́yìn rò pé ìlú kan tó ní kìmí nínú. Britain mọ̀ pé Nigeria, Yorùbá ló ń pè ní Nigeria. Nígbà tí Yorùbá lè ti dìde pé a ṣe Nigeria mọ́, bó bá àwọn Yorùbá tó kù tó náà fẹ́ ṣe 2027, we will see how that is going to happen. A ṣe bẹ́ẹ̀ ti sọ bẹ́ẹ̀ rí ní 2023, kí ló wá ṣẹlẹ̀? Tí election went ahead. Irọ́ náà lẹ tún pa. We are hearing almost the same lyrics as we heard it in 2023. What to bear? It took us many years to campaign before election 2023. Àwọn kan tẹ̀ ní ṣe bí ẹni ọlọ́kọ̀tù oríṣiríṣi, all different people are saying different things. But something shocked the 200 million people that were put together by Britain. Wọ́n gbọ́rú ẹ̀rí, wọ́n rírú ẹ̀rí. Lóòótọ́ wá ní kò sọ̀rọ̀ kan tó ń bọ̀, àbí kò sí tó ń bọ̀ tílé ọgbà. But what we did in UK is still a landmark that Nigeria will never forget. And this is why what we are going to do again this time around will not just be a landmark, will be historic. Because it will lead and give us our independent country. It's either you are in or out. Economy méjèèjì o lè wà in pẹ̀lẹ́sẹ̀ kan kó tó máa ṣe níta pẹ̀lú àwọn tó jẹ́ British entity tó ń pè ní Nigerian politicians and our kings. You have your right láti sọ pé o fẹ́. You have the right to attack it, but we also have the right to come out and address some of the issues that some of you probably are concerned about, even though these concerns have been addressed almost on a daily basis
monthly basis, year in, year out. And not call the Yoruba Nation movement too. Even though some say they started before us, nobody have disputed it. But what address issue to my legacy country? I won't come there. If kill the country, all they want is just the flimsy kajoko sórí social media. Kama pariwo. No retreat, no surrender, no going back. That is not a country. So, about a country, when do you want to start the country that you're talking about? Do you just want to sit on the social media and be talking about Yoruba Nation for life? Diplomacy is a great thing. We've visited many places. I visited an elderly man in UK that said to me, war is better than Jojo is better than war. Kill me by Jojo. Kama sọ̀rọ̀. Well, maybe because he lives in the UK. But when we are in Africa, it's a different thing entirely. Because anytime I say pé Jojo nìkan lè máa fi gba country o. Because òyìnbó tó wá kó yín lẹ́rú kò fi Jojo gbà. Tó bá yẹ pé Jojo nìkan ni òyìnbó fi gba independent tí a gbà gan lọ́wọ́ wọn. Àbí amalgamation. Then we might probably just stick to Jojo. So when people say kákọ̀ máa lọ sọ̀rọ̀ títí gbogbo 60 million máa fi gbọ́n tá à ń sọ ká tó gbóra nílẹ̀ pé à ń wá unity gbogbo ara wa, then we are going nowhere. And I'm very sorry, many of you will be disappointed that we will forge ahead with our leaders, with you or without you. But one thing many of you need to understand is that panic ó máa mú Nigerian government láìpẹ́. But if mo join tó máa mú wọn, that's another thing you're asking me. You're asking everybody. Ẹlòmíì àfi kọ́ni way àfi fi bèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. We've seen that on the live show. We've seen that on the attack. Because wọ́n mọ̀ pé panic kan tí ó wà lọ́wọ́ àwọn people yìí wọ́n reveal it. What is the panic? I don't know myself. But I'm giving you the debrief of the one in the UK. Ṣé UK la lọ tí Nigerian government wà panic? Imagine now that we are in our homeland, they are going to get heart attack. Àárín gbogbo ìgbésẹ̀ táwọn olóṣèlú ń gbé, ẹ̀yin kan wá ní ká relax, ká tún jókòó, even though we have the ample time. Àwọn ní 2 years windows, wọ́n ti ń prepare. Olóṣèlú ò sọ pé ó sì di 2027 kí election tó dé, wọ́n ti ń ṣe merger, àti rí Tinubu ó ti ń collapse gbogbo state. Especially in the southwest, because the APC, even though nígbà tó máa jáde ní summit ọ̀ṣẹ́ ní Abuja, ó ní one party system ò lè work ní Nigeria. Ṣé Nigeria work tẹ́lẹ̀ láti ilẹ̀? Ẹ jẹ́ kó o máa deceive rẹ̀ at his age kó máa parọ́. Grandpa de Tinubu ó dẹ̀ mọ̀ dájúdájú pé Nigeria ò lè work because Tinubu fúnra rẹ̀ sọ while he was in exile pé wọ́n believe in one Nigeria. So kí ló change? At what point ni wọ́n Nigeria wá di interested? That I don't know because I'm not speaking for him. I'm not his PA, neither I'm his media advisor. But bí wọ́n Nigeria bá wá favour ẹ̀, ó lè favour òun, but ìran Yorùbá ti exist for thousands of years. That is what we are proving to Bola Tinubu. We are proving to him that the Yoruba or Oduduwa people have been in existence for thousands of years, and we will challenge him. Panic is in for Tinubu. Panic and nothing more same, and nobody's going to give you that details. Kule. We will speak in parables. Some of them might not even mean anything to you. Some of you just want to know. Àwọn kan tẹ̀ ní tó bá ti ṣẹlẹ̀ àwọn ò ṣe mọ́. Then ta ló bẹ̀yìn pé kẹ́ má ṣe. Stick to one Nigeria, because one Nigeria only work. Rather than us to wait patiently for the directives. Because ẹ̀yin ò mọ panic attack tó ń bọ̀. We gave them the panic attack from the UK, which is about 3,000 miles from Nigeria. Tó bá máa gbéra láti Nigeria on Virgin Airline tó fẹ́ gbéra lálẹ́ wá dé UK within 6 hours 30 minutes. We will give them the biggest shock that they've ever seen in the history of mankind. Because shock yẹn náà UK fáwa náà tá fi ń pera wa ní Nigeria lédè. UK gave all the Oduduwa children, because that feels comfortable to some of you. But it doesn't matter. Bàbá tó kọ̀wé tó pé wa ní
the Yoruba people, bàbá yóò stupid, ó mọ̀ pé ibì kan wà tán pè lọ́yọ̀ empire, gbogbo Ọ̀yọ́ ò lè jẹ gàba lórí wa, gbogbo ẹni mo fi sọ. Bó bá wù wọ́n come and think in their mindset like that, pé tá bá gba country, Ọ̀yọ́ kan ó máa wá jẹ gàba lórí Èkìtì, Ondo state, ayé àpárá wa tán dé lẹ́ni. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹni tó bá máa kú ló máa kú as at that time, but Ọ̀yọ́ ò tó bẹ́ẹ̀ láti náà wọ́n máa ṣe gbogbo ẹni mo tó fi sọ, not that we are disrespecting them, but bàbá tó kọ history wa, ẹ má distort ẹ, ẹ má dilute ẹ. Ẹ̀yin ò dàgbà tó bàbá Akíntóyè, ẹ lè mọ̀ tó bàbá Akíntóyè. This is not the time to be telling him, ká lọ à ń ṣe Yorùbá nation mọ́, tí kúrò ní Nàìjíríà, ẹ sọ pé kì í ṣe Yorùbá nation mọ́. Ebe máa tẹ̀ kọ́kọ́ kúrò ní Nàìjíríà náà. A wà nínú country táì tí kúrò nínú ẹ sọ pé tí ẹ ṣe Yorùbá nation mọ́, Odùduwà ni wá nísìn. Àwọn alálẹ̀ tá à ń torí ẹ̀ jà, wọ́n mọ̀ tá à ń jà fún, wọ́n mọ̀ pé wọ́n ti fìyà jẹ wá, ó ti wà nínú pain wa, láti inú ló ti ń jáde. Àwọn ọ̀rọ̀ míì wà tá ti sọ, ẹlòmíràn ní Obama sọ̀rọ̀ báyìí, but bẹ́ẹ̀ kọ́ là ń lọ. What I am still focusing on is the rally. I don't want to deviate. The rally that we announced in October, òun náà la ṣe ń announce títí di wákàtí, so kí ló wá change? Kí ni nǹkan tó change pé wọ́n ti announce rally láti last year October pé rally ń bọ̀, but in tó pa rally yẹn tí kò jẹ́ kó dìde, ọ̀ kí má ní tó pa in tó dìlé ẹ̀, òun ni kú màmá wa. She died because nobody knew she was going to die. Lóòótọ́ kò sẹ́ni tó mọ̀ gbà tó yàn lè sùn kó má jí, ẹni tó bá jí sáyé ló mọ̀ pé òun wà láyé. Kò mú ìyá yẹn kó kú in exile. Òun ìyá yẹn kó kú in exile. Ìyá yẹn wá kú, ṣé ìyá tó kú yẹn nísìn rálì la máa gbé síwájú? Mo ń béèrè lọ́wọ́ gbogbo wa ni o, ṣé ìgbà tí màmá yẹn kú ní December tí wọ́n lẹ̀ ti announce pé ká lọ máa múra sílẹ̀, bí rálì yóò bá ti jáde láti last year, àtẹ̀ní dé stage táwa yìí, débi pàṣẹ màmá ṣàlàyé báyìí. But because we are humans that doesn't want to know and understand things, we are very difficult people. I know that already. Mo dẹ̀ mọ̀ pé Nigerian pain won't affect gbogbo wa, either good or bad. But one thing is, the task ahead is still ongoing, and nobody should have any doubt. And nobody any doubt, they're not doing politician now. You think we're gonna beg you? One mama on begging you pé kò wá gbàrún ẹ sílẹ̀. Ìwọ ló fẹ́ gbà sílẹ̀, o rò pọ́n fún ọ̀ràn ọ̀n pín àkàrà ní bíbá ẹni. O rò pọ́n pín kúlíkúlí ni, àbí wọ́n pín obì. You are the one that would have to stand up for your right. Nobody will stand up for your right. Ìgbòho ń ṣe wọ̀nba tó lè ṣe, ó lè ṣe kò dẹ̀ tí dẹnu dúró. Ẹ̀fún lówó ni. Èèyàn wà ní exile for 3 years. Gbogbo businesses ẹ̀ wọ́n ti destroy ẹ̀. Kò lè pàgìrì wọ Nàìjíríà. Púpọ̀ ọ̀nà yìí lọ Nàìjíríà náà. Ẹ̀yin tẹ́ wà nú Lagos ẹ̀fẹ́ wà nú Nàìjíríà. Ìgbòho lè pàgìrì wọlé. Yet, arákùnrin sọ pé no going back náà ni. Tábà wá ní no going back. Àwọn ọmọ Yorùbá ló ń bá sọ̀rọ̀. Kí ni kàn wá pẹ̀lú àwọn ọmọ Ìgbò? Kí ni kàn wá pẹ̀lú ọmọ Haúsá? No going back yẹn mi pé no going back náà ni. Àwa la máa wá sọ pé no going back yẹn sẹ́ ẹnu ẹ̀ náà làwa wà. But ẹlòmíì nísìn ó sì ń wá kọ́ṣì kọ́kọ́ wá fún òun lówó kó tó wá sọ pé òun máa go back o. Tó bá fẹ́ go back, fuck off and go back. Who cares about you? Gbogbo ẹni mo fi sọ. It doesn't matter whoever you are. Lọ di olóṣèlú náà. Tó bá fún ẹ ní mọ́tò, tó bá fún ilé, tó bá rí iná connect inú ilé yẹn, à ń sọ̀rọ̀ identity wa, ẹ̀ ń sọ̀rọ̀ táàbà ṣe nǹkan báyìí, ẹ̀ ní ṣe mọ́. Ta ló wá bẹ̀yìn pé kẹ́ ṣe tẹ́lẹ̀? Kò ń ṣe torí ńlá ṣe ń ṣe. Torí olúkálukú ń ṣe torí ara ẹ̀ ni. À ń ṣe torí ara wa, torí ọjọ́ ọ̀la wa, torí ayé wa ti bàjẹ́ nínú Nàìjíríà òfò, Nàìjíríà burúkú, Nàìjíríà tí táyẹ̀ ti rún jẹ́gẹ́jẹ́gẹ́ tó lè dìde mọ́. Táwọn olóṣèlú lòṣè olórí burúkú tó ń sọ fún yín pé àwọn máa ṣe nǹkan tí gbogbo wọn ẹ̀rọ òṣì tó ń ṣe. Wọ́n pa 42 innocent Nigerians ní Taraba State níjọ́ Saturday. Àwọn yóò sunkún fún ẹ̀dá ènìyàn. 42 ẹ̀mí ló pa ní Taraba State. Àwọn olórí burúkú wọn jókòó wọn nínú Àbújá, ẹ̀rí gbogbo òṣì tó ń ṣe bí ẹran aṣẹ́wó. Àwọn tó yẹ kó ju bọ́ǹbù síbẹ̀ kó pa gbogbo wọn dànù sínú bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, bọ́ǹbù lè kó ju kó pa gbogbo wọn dànù, kó kú dànù, kó máa bá ayé wọn lọ. Bọ̀ mo padà bọ̀ níbẹ̀ yẹn. Mo sọ̀rọ̀ nípa rally. Kí mídíà kan jáde kó wá sọ pé òun ò gbọ́ lẹ́nu olóyè Ìgbòho. Either
in this present or in kọ̀rọ̀ pé wọ́n ní rally máa jáde ní October tó ń bọ̀ ní homeland. Irọ́ ló ń pa. They are all liars, bloody liars. Media tó bá náà wọ́n mọ̀ pé rally ń bọ̀ ẹ sọ fún wọn pé irọ́ ló pa. I will challenge them. Kí media yẹn jáde fún mi. I will challenge them and tell them you are a fucking liar. Gbogbo apáta la gbọ́ pé rally ń bọ̀. But because they are not interested, either media àti Nigeria gan mọ̀ pé rally ń bọ̀ láìpẹ́ gbogbo wọn lọ́mọ̀. In tó bá mú media Nigeria mọ̀ pa lọ sí Downing Street. Àwa tá a bá ṣe media Yoruba Nation máa sọ pé àmọ́ kankan wà àgbọ̀n kankan is all lies. I want us to be very careful. We are at the very crossroad right now. Ẹni tó bá dán fẹ́ ṣe kó ṣe, ó lè a lè máa ṣe ṣekúṣẹyẹ. Kò ṣe pé torí pàwọ́ fẹ́ jẹ́ kan nínú ẹ̀ kí lẹ́ fi fún wa tẹ́ fi máa jẹ nínú ẹ̀. Ẹ lè bọ́ mi ni. Ṣèbẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́ ni. Ẹ̀yin lè ràn mí lọ́wọ́ tẹ́lẹ̀ ni for 15, 20 years that I've lived in the UK. Ìyà ò jẹ mí, I always say it. I am very proud from my background and I'm still remain very proud. But we are talking about àwa tí ìyà ti jẹ, including you and me. I have my family on the ground. Ṣé gbogbo wọn ní UK fún ní visa ni? UK lórí burúkú tí kò lè issue visa fún aráàlú tó issue visa fáwọn olè ọmọ politicians táyé wọn ti bàjẹ́. This was the message from the Africa report last year. Nigeria panic. Do you know the meaning of panic? Was sáré kábàkàbà. Nigeria wa panic. Pé Koiki committee yín YSDM Baba Kitoye nẹ́túmọdé Downing Street náà bá ti sọ yìí fún wa ká ti lọ gbáradì sílẹ̀ fún yín bóyá Tinubu ọba máa kúrò London. If he was having that information, àwa tá mọ̀ pé Ìgbòho máa dé Downing Street àjù mẹ́fà lọ, and it was kept within us. Pé Ìgbòho máa kọ́kọ́ lọ Downing Street, it was just between Baba Kitoye, myself, and Ìgbòho before it was expanded. And I will not give you any more details more than that. Anybody could darapọ̀ mọ́ wa, tá bá darapọ̀ is for our own benefit. Tẹ́ bá lè darapọ̀, tẹ́ má darapọ̀, ìyẹn stop àwa tá ń ṣe lọ. We will forge ahead, like I always say, with you or without you. Tá bá ti gba country wa, then you can come and join it and be part of it. Because ẹni tó máa lé ẹ kúrò ní ilé bàbá ẹ̀ náà. Ṣé o fi pé tá bá gba country, a máa ní kó kúrò on exile, kó máa lọ on exile. No, Ìgbòho ló wà on exile. Torí pé kò tí gba country. Tí Yorùbá land bá dé, ṣe máa lé Ìgbòho kúrò nílùú lónìí. Aláwọn ọba tó dúró lóòótọ́, but majority wọn ò dúró fún olóyè Ìgbòho. Àmọ́ ẹ̀ṣẹ̀ tó lóyè ṣe fáwọn ọba, àwọn ọba ló yẹ kó gbèjẹ lóyè pé máa bọ̀ nílé. Lóòótọ́ adúró, wọ́n dúró fún nígbà tó wá sin òkú yẹ, kò ń ṣe gbogbo wọn, but most of them. But tí ó dàbí Ìgbòho ṣe ń gbé ní exile, wọ́n rẹ̀ ní Tinubu ọmọ Yorùbá ní, ẹ ṣọ́ pé Tinubu ọmọ Yorùbá ní àbí kò ń ṣe Fúlàní? Because kí ni Ìgbòho ṣe? Ṣó pààyàn ni? Ṣó fàdíyà ni? Ṣó jalè ni? Ṣé terrorist ni? But because Ìgbòho fẹ́ kí ìran ọmọ Yorùbá kó free from the bondage and the shackles, wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n fi sílẹ̀. Kódà àwọn kan ṣì wà shock pé wọ́n release olóyè Ìgbòho. Ìyẹn lọ́ṣẹ́ ní kí ló dé tó ń káàkiri tí Nnamdi Kanu wà nínú prison. Àwọn Fúlàní wà shock. Àwọn ọmọ Yorùbá wọ́n àwọn kan tẹ̀ fẹ́ kí Ìgbòho kó jáde títí Tinubu máa fi ṣetán. Ẹ̀yin tí mo ti bí Tinubu máa ráyè ṣetán àbí kò ní ṣetán. Do you know what is coming for Tinubu himself? Nobody knows. Everybody is now just speculating. Ó máa rí bẹ́ẹ̀ kò ní rí bẹ́ẹ̀. But why I am here this morning is just to put it back on record. Pé wọ́n ní rally ń bọ̀ kò ń ṣe rally tó sọ pé ó ṣẹ̀ máa dé lánàá àbí jẹta last year. But ikú màmá wa ni ó slow rally yẹn down completely. Ẹ lè máa sọ̀rọ̀ rally nígbà tí ìyàwó ìyànṣẹ́ kú náà. Kí ni a fi kí rally wọlé fẹ́ máa sọ? Ìyàwó leader wa kú ẹni a fẹ́ máa ṣe rally. Ó kì í gba ọlẹ́fẹ́ ṣe. Ṣé kọ́ tó sìnkú yẹn lẹ́fẹ́ ṣe ni? Àbí nígbà wo? That is the reason why the rally was put on hold. Now, this is where confusion started coming to some that doesn't want to, because we see confusion anywhere.
kò sí confusion ní anywhere. Everybody knows the truth. We have a strong media that are walking around the clock from the Yoruba world media that stand for Yoruba people. Announcement oríṣiríṣi ti lọ lórí ẹ̀. Gbogbo wa náà láti gbọ́. Bàbá tẹ̀ wá gbọ́. The fact that kò sẹ́ tó máa náà ò gbọ́ pé ìyàwó bàbá Akíntóyè kú ní December 24. Ó take time káwọn kan tó gbọ́ lóòótọ́. But kò sẹ́ tó bá náà ò mọ̀ pé wọ́n ṣe ìyàwó bàbá Akíntóyè ní February. Right? So tó bá ṣe ìyàwó wọn ní February. Tí bàbá yẹn dẹ̀ padà sí Benin Republic ní March. Fídíò yẹn ṣì wà ó. Tí bàbá ní ẹ lọ ready, kẹ lọ get ready. March 5. I have the video and you also can watch the video on the Yoruba World Media. So, our ní March 5, bàbá ní ká lọ get ready fún rally. Bàbá yẹn dẹ̀ sọ fún wa pé rally yẹn ló máa jẹ́ the final rally. Àtúnṣe mímọ́. So what more do you want from this old man? Kí lẹ tún fẹ́ kí bàbá yìí tún wá sọ fún wa ju in tó ti sọ yẹn lọ. Ó ti sọ̀rọ̀ síta. Tiwa ni pé kí gbogbo wa kọ́ ká bẹ̀rẹ̀ sí wa lọ ṣe mobilization, ká lọ máa gbáradì, ká lọ máa múra sílẹ̀ towards that final rally tó máa lead to the exit. But what àwọn èèyàn fẹ́ mọ̀ nípa rally yẹn, báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀, exit yẹn gangan ló fẹ́ mọ̀. And they cannot tell you that because ọ̀dàlẹ̀ ti pọ̀ jù. Politicians wa ọ̀dàlẹ̀ ní gbogbo wọn látòkè délẹ̀, àwọn ní number 1 ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ta ni politician nílò oníṣẹ́ ìyàn lọ́lọ́ ni wọ́n rí mi lò wọ́n dẹ̀ ní rí mi lò bó ṣe wọ́n rí wọ́n lò ṣé olóṣèlú rí ẹ lò in your capacity. You will have to say I don't have to represent you, but fọwọ́ kan rẹ̀ kó sọ pé èmi Ọláyọmí Ọlákúnlé Kóìkì tí mo nífẹ̀ẹ́ àwọn ọmọ Odùduwà, tí mo nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá, tí mo dẹ̀ ń jàjàǹgbara pé kílẹ̀ Yorùbá kó dá dúró kúrò nínú Nàìjíríà, mo ò ní ta àṣírí kan fún olóṣèlú. Ṣé wọn náà lè sọ bẹ́ẹ̀? Kò dẹ̀ fògùn búra àti ìṣù. Most of you cannot. And that is the reason why they ṣe fẹ́ mọ̀ what is the next move. Ọ̀nà wo ló fẹ́ gbà kọjá? Ṣé bàbá máa declare ni? Kí ló máa ṣẹlẹ̀ tá bá jáde? These are the things that many of you are asking all the time. But unfortunately, panic àti heart attack ló máa pa púpọ̀ nù yín. Ẹlòmínú yín kọ́ máa sleep. Wà á kọ́ sọ pé ẹni yẹn ti lọ. Wà á kọ́ sọ pé okay. Òun lọ nìyẹn, àwọn lọ nìyẹn. Life continue. The wife of Baba Akíntóyè was only buried in February ending. I was in Ekiti State. Ṣẹlẹ̀ máa sọ fún mi pé mo wá sí Ekiti. Ní láti rí mi nínú venue. I came to Ekiti State for that burial, just like ẹ̀yin náà lọ. Àtẹni tó ráyè lọ, ó wò lórí Koiki Media. Our team were working round the clock. Láti tó ti lọ gbé bọ́dì gbogbo yín lẹ rí. Títí dénú venue. We did what we can do and everybody now relocate back. Kódà wọ́n fẹ́ distort burial yẹn. DSS ti dé o. Hey, Baba Akíntóyè kí lẹ wá ṣe léyìí fún? All kind of different messages were flying around. Bàbá dẹ̀ padà dé. Bàbá ní kò sí bá ṣe lè ṣerú kan báyìí tí kò ní ní ọwọ́ oríṣiríṣi nínú. Ẹ fi ṣoṣù, ẹ fi para, ẹ gbà pé gbogbo tí ó bá pè níyín nínú burial yẹn, ẹ̀yin tẹ́ fẹ́ wá, ẹ̀yin tẹ́ lè wá, ẹ̀yin tẹ́ ti dé ọ̀nà tẹ́ padà, ẹ̀yin tẹ́ bínú. Bàbá ní kí gbogbo wa má bínú. Kí lẹ tún fẹ́ kí bàbá yìí ṣe torí Elédùmarè? Bàbá yìí ní ká má bínú, pé ká gbà bẹ́ẹ̀, ká accept bẹ́ẹ̀, but ká ṣì máa forge ahead. Bàbá wa jáde ní that same month of March lórí Yoruba World Media. Ó sì wà lórí website wọn, ẹ lọ wò. Ó sì wà lórí website Yoruba World Media. Bàbá wa jáde wá sọ fún gbogbo ọmọ Yorùbá pé wọ́n ti sìnkú ìyàwó wọn
òun dẹ̀ ti padà sẹ́nu iṣẹ́ kíákíá torí pé àìtí gba kọ́ńtírì yìí ìyàwó rẹ̀ dẹ̀ sọ fún pé ó gbọ́dọ̀ gbà wá sílẹ̀ o nítorí pé àìmá gbà wá sílẹ̀ ó léwu gan o. Bàbá ló dá nígbà tí ìwọ ìyàwó mi ti ní mo gbọ́dọ̀ gba àwọn ọmọ ìran ọmọ aládé sílẹ̀ kó tó jáde láyé ó ti di dandan n tó sọ yẹn òun náà ní máa ṣe. And right there and there Baba Akintoye went back to work at 90 years old. Kò bàbá pé 90 ní February party ni wọ́n plan wọ́n máa ṣe, but because Baba wife died as well, a lot of plans change overnight. So what I am just trying to put on record is that Rally Yoruba Nation is still coming as Baba Akintoye has instructed. And don't ever point and say, oh, Koiki Media ló sọ pé rally in Maba. No, everybody was told rally is coming, but ẹni tó fẹ́ lọ sọ àtẹni tó fẹ́ lọ sọ ni. But the London April Summit told us that in 30 days ká lọ máa retí rally wa, and which we are still waiting. Tó bá dẹ̀ sọ pé ó ti sú ẹ o lè wait mọ́, then we can't help you. You have every right. Ìyẹn ṣe tán máa wá bẹ̀yàn pé o gbọ́dọ̀ ṣe ò ní ṣe. Nobody has come out to say there is no more rally. Ẹ má fi ọ̀rọ̀ sẹ́nu Baba Akintoye. Èyí tí Baba Akintoye ò tí ì sọ ẹ má lọ máa spread it across your groups and as individuals. The instruction is rally is coming, and it is still coming because ohun Baba Akintoye làwa ń tẹ̀lé. Èmi ò tẹ̀lé ohun burúkú mi torí púpọ̀ nù yín ohun oríṣiríṣi lẹ̀ ń gbọ́. Àwọn ohun kan dẹ̀ wà àǹjọ̀nú oríṣiríṣi ni wọ́n. Àwọn àǹjọ̀nú kan wà wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró. Wọ́n fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró. Àwọn àǹjọ̀nú burúkú làwọn yẹn. Nítorí wá tẹ̀wọ̀n ẹ̀dẹ̀ lè máa gbọ́ lórí social media. There are billions of videos uploaded on a daily basis. So ibi tí Yorùbá Nation dé tẹ́ bá rò pé gbogbo àgbáyé ni. No. But in tí country lè dé ó yàtọ̀ síbi tí a wà nísìn as a movement. Tá bá tètè gbéra lẹ̀, tá bá gbéra lẹ̀ bí ó ṣe jẹ́ ká gbéra lẹ̀ ní kíákíá, a máa tètè dé ibi tí àwọn èèyàn máa ti dá wa mọ̀ gẹ́gẹ́ bí ìran ọmọ aládé, ọmọ Odùduwà, ọmọ Yorùbá than where we are right now. So either we drag our feet or we accelerate and deliver the message. Koiki wọ ìtí gbọ́ tó bá gbọ́ then that's your problem. Ìwọ sọ fún wọn lábúlé ẹ̀ náà àwọn tó ní smartphone kí ni kàn wá pẹ̀lú pé wọ ìtí gbọ́. Ìwọ tó mọ̀ wọn lábúlé yẹn kí ló dé tó lọ sábúlé yẹn kó lọ sọ fún wọn pé rally ń bọ̀. Ẹ̀yin lẹ máa lọ discuss yẹn pẹ̀lú wọn. Ẹ̀yin lẹ máa lọ discuss yẹn pẹ̀lú wọn kò ń ṣe kẹ́ wá sit back kẹ́ máa sọ fún wọn pé àwọn ọ̀ ìtí gbọ́ pé rally ń bọ̀ o àìtí ready o. No, a máa wọnú ilé ẹlòmíì a máa lọ sọ fún yín pé rally ń bọ̀. A máa ṣèwọ́nú ilé yín gan a máa wá sọ fún yín pé rally ẹ̀ tí gbọ́ pé rally ń bọ̀ o. Bí ó bá dé bí olè lóru ìwọ̀nba wa tá bá ti jáde náà la jáde. Ìwọ tó bá dẹ̀ sọ pé o ò jáde kò stop àwọn tá máa jáde. But one thing I want us to know is that there are many obstacles that are still awaiting us. If you think the politician doesn't want 2027, hello to Twitter. I want to better campaign tí wọn. And that is why we were told in October, because àwọn tó mọ olóṣèlú dáadáa mọ̀ wọ́n pé tó bá ti ń di quarter of next year wọn ní sìn kankan mọ́, kò sí governors kankan mọ́ nísìn, ẹ̀rí gbogbo wọn move wọn nísìn. Àtíkù àti Peter Obi wọ́n wà ní Abuja lánàá, even though wọ́n pààyàn 42 ní Taraba, kò sí tó kàn án pẹ̀lú yẹn. Ẹ̀mí tó bá lọ nínú Nàìjíríà ìyẹn ti bá tiẹ̀ lọ nìyẹn. Wọ́n jíyàn gbé ní Kòròdú láàrin ilé kò ń bẹ̀ yẹn. Kí ni ṣé gọ́vnà máa náwó ò gbọ́ pé wọ́n jíyàn ní Kòròdú? Ó gbọ́ náà, kí ni kan gọ́vnà yín pẹ̀lú yẹn? Lóòótọ́ òun ti parí tẹ́nu ẹ̀, bí ó fi jẹ sínétọ̀ ni o, bí ó máa jẹ mínísítà lọ́ndà Tinubu ni o, èrè yẹn ló máa sáré sí. Àwọn tó yẹ kó deploy helicopter kó sáré lọ wá àwọn tí wọ́n kidnap ní Ìkòròdú níbi swamp area tẹ́ni yẹn sọ, gbogbo anáà rí fídíò yìí.
How can we stop all this is when we have our own independent country. Tẹ́bá dẹ̀ sọ pé fẹ́ independent country, nonsense and jagbajantis country táwa yìí la fẹ́, then it's okay. But that is not going to give us what we want. In tó lè fún wa ní kan tá a fẹ́, ó ní pé kí gbogbo wa kọ́. Once we start, we start. Òun lè gbọ́ tí bàbá sọ yẹn. Once we start, we start. This video was uploaded 2 months ago. No. Ṣé n tí bàbá yẹn sọ yẹn kò make sense? Gbọ́n tí bàbá yẹn sọ. That once we start, we start. And we will not stop until taba gba country wa. So that means pé a ti fẹ́ gba country yẹn ni, a ti dé state a ti fẹ́ gba country. But bàbá ò lè fún yín ní gbogbo game yẹn délẹ̀. Àtolóyè Ìgbòho àtàwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn, they are not going to give you all the details. Because tó bá fún wa ní details yẹn secretly, ó máa leak síta. Tó bá dẹ̀ ti leak síta, then kí ni purpose of the movement anymore? Kò sí movement mọ́ nìyẹn. And that is why a lot of people are asking multiple questions all the time. And I want us to listen to how this man told us again. Nígbà tí bàbá bá wa sọ̀rọ̀ ní March 5, which is still a record. Pé kò ń ṣe Koiki ló ní rally máa ó ń bọ̀ no. In tí bàbá sọ fún wa pé rally máa wá ní October, òun làwa ti ń sọ bọ̀. And they change ẹnu wa kúrò bẹ́ẹ̀. The rally will come, as Baba Akintoye have said it. You go and mobilize our people so that our people are aware that the rally is coming. Because once we start, we start. Rally tá ti ṣe tẹ́lẹ̀ rí, ìyẹn tí tó ní, I need the rally kankan mọ́. Because ẹ fẹ́ mọ the next move Baba Akintoye àti Igboho. Just like bá a ṣe fún yín the next move. Ṣèbá kò sọ fún yín pé rally ń bọ̀ ní London ni. Ìwọ mọ̀ pé a máa gbé lẹ́tà dé Downing Street. Ó mọ̀ náà. Níjọ́ yẹn ló kan ṣáà nípa inú ibo London wọ́n ní number 10 Downing Street. Àwọn kan tẹ̀ ní Igboho ìbẹ́nu ọ̀nà ló dúró sí tó gba lẹ́tà lọ́wọ́ ẹ̀ pé kò wọnú ilé. Èmi dẹ̀ tún sọ fún yín pé Igboho wọlé lóòótọ́ ẹnu ọ̀nà ló ti gba lẹ́tà lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́. Ọ̀rọ̀ ìgbìyànjú tí bàbá fún wa ní March 5, ẹlòmíì tún question bàbá yẹn. And that's why sometimes I try to wonder, what kind of humans are we? Ṣé a fẹ́ ṣì wà ní Nàìjíríà ni àbá fẹ́ lọ? Ẹ lè wà 100% ready. No matter what. I have said this 5 years ago. We are fighting a monster tó ń pè ní Britain. Britain ti ṣe 200 years empire. So a gbọ́dọ̀ dá wọn lágbónú from where they are not expecting, but they were 100% ready as Britain. Tó ti mọ̀ nípa ọgbọ́n oríṣiríṣi wà lọ́wọ́ Britain. Ó yá ẹ jẹ́ kí power switch over kúrò lọ́wọ́ North. Ẹ jẹ́ kó wà lọ́wọ́ àwọn Yorùbá náà. Ó dà pariwo Yorùbá yìí ti ń pọ̀ jù. Bàbá wọn ti dìde nísìn. Bàbá wọn ó lọ́wọ́ through Baba Akintoye. Ó ti gbéra lẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí mobilize àwọn ọmọ ẹ̀. Just like Awolowo was mobilizing àwọn ti generation tí wọ́n níjọ́ náà lọ́hùn. But lẹ́ni nísìn gbogbo àwọn tí Awolowo tó mobilize gbogbo wọn ló wá ń bá Yorùbá jà lẹ́ni. Gbogbo wọn ni mo list as governors lánàá. Ẹ lọ wo age gbogbo wọn pátá ọmọ 1960. Èyí tó jẹ́ ọmọ 1958 bí alẹ́yọ kan nù wọn gbogbo àwọn governor yìí títí dé Kwara àti Kogi state. That means pé kódà ìkan ọmọ 1982 governor Kogi state ọmọ 1982 ni, but ó ń lólẹ̀ Yorùbá ó fi ń ṣe tóun wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn ní okun
ọba tó gbé lọ àgbọn kan mọ́ báyìí bí wọ́n ti pa sọ̀hún bí wọ́n ti pa bí wọ́n ti rí ransom san. But because à ń fẹ́ perfection ó gbọ́dọ̀ perfect gbogbo ẹ gbọ́dọ̀ perfect dáadáa kó ìkí o ká tó débi tá à ń lọ ẹ gbọ́dọ̀ perfect dáadáa ẹni tó bá wá perfection ẹ nígbà country o tó bá yẹ pé perfection lè ń wá ẹ forget ẹ. Ẹ jẹ́ ká padà lọ gbọ́n tí bàbá Akíntóyè sọ. This audio tó jẹ́ fídíò ó wà lórí Yorùbá World Media 2 months ago. Àwọn lọ ṣe interview yẹn fún bàbá tí bàbá wa fẹ́ ṣe dúpẹ́ àwọn dúpẹ́ inú àwọn dùn bàbá kí gbogbo wa. Bàbá dẹ̀ sọ fún wa pé ibi tó kù sí nísìnyí ọ̀rọ̀ gbìyànjú ìyẹn la fi gbọ́ nísìn. Mo fẹ́ kó tó tẹ́tí o. Kò tí sẹ́ni kankan tó ní rálí òní dé ẹ̀yin lẹ́ ń confuse ara yín because bàbá yóò tí jáde pé kò ní sí rálí bẹ́ẹ̀ ni Ìgbòho ò tí jáde kò dẹ̀ sẹ́ni tó máa náà wọn ò gbọ́ sẹ́ mo tún fi gbogbo ẹnu sọ pé Ìgbòho ò pè wá ó pè wá bọ̀ mo mọ àwọn mídíà tó sí níbẹ̀ olóyè pé gbogbo wa mo mọ mídíà tó sí nínú mítìnì yẹn but I will leave that for now. Ó pè wá ní lórí kọ́ pé ẹ lọ máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé ibi tó kù sí o and I'm very sure tí bá tún lọ dig dáadáa olóyè padà náà jáde tó sọ fún wa pé rally ń bọ̀ o nílẹ̀ Yorùbá bàbá Akíntóyè sọ fún wa this was in October. So why then are we confusing ourselves? wọ́n bẹ̀yẹ̀ fún movement o kò sẹ́ni kankan tí wọ́n san sálárì fún ẹ̀ san sálárì fún olóyè Ìgbòho ẹ̀ dẹ̀ san sálárì fún bàbá Akíntóyè tẹ́ bá fún wọn ní support à ń ṣe fún ara wa ni o no matter what you have given us given him à ń ṣe fúnra wa we are all sacrificing ẹ̀yin gan sacrifice ẹ má jẹ́ kí sacrifice wa ẹ má jẹ́ kí àwọn atẹ́gùn oríṣiríṣi tó ti fẹ́ síta torí àwọn olóṣèlú nísìn accident máa pọ̀ nísìn àti mọ géèmù wọn ibi táwọn ti máa ẹ̀jẹ̀ èèyàn làwọn máa ń lò ó dẹ̀ lè lo ẹ̀jẹ̀ èèyàn tó bá jẹ́ babaláwo gidi o gbọ́dọ̀ gba ìbúkọ adìyẹ pẹ́pẹ́yẹ ewúrẹ́ tó bá dẹ̀ believe in that area wà lọ gbé ọsàn apple ọ̀gẹ̀dẹ̀ wà gbé lọ sí church wà tan àbẹ́là gbogbo àwọn kò sí white garment church tó kì í lo candle ara ìtùtù tẹ̀yìn náà ṣe yẹn ìwọ mùsùlùmí tó dẹ̀ ní pé wọ́n ń ṣẹbọ ebi wọn náà pẹran ẹran iléyá máa dé nísìn àbí gbogbo ilẹ̀ máa wọ́wọ́ ẹran kọ́lọ̀ ń jẹ́ kẹrẹ owó ẹran ra ọ ẹ máa pẹran náà ẹ̀yin ṣe pẹran ẹ̀ ń tẹ̀jẹ̀ sílẹ̀ but whatever we are doing ẹ máa rántí pé àwọn tá à ń bá délì pásítà ló wà lọ́wọ́ wọn pátápátá mò ń wo Délé Aláké lánàá ó ń give report fún Tinubu pé àwọn ti pa $800 million wọlé under mineral resources mo wá rẹ́rìn mo sọ fún ìyàwó mi mo ní wọ́n ti rí àwọn ògùngọ̀ sector tó lówó ju crude oil lọ mineral resources ni ibẹ̀ ni Fáyẹmí tó wà ó wà as a minister of mineral resources ó tún sá padà lọ ṣe governor Ekiti state ó lọ parí 4 term because they never satisfy human beings ó lè ní gbogbo wọn pátápátá they are criminals. So tẹ́ bá ń wo Délé Aláké lẹ́ni tó ń sọ pé a pa $800 million wọlé kódà nínú $800 million yẹn mo lè sọ fún yín pé Tinubu rẹ́dì láti kó $500 million àpò bó ṣe ń ṣe nìyẹn because òun náà mọ̀ pé àwọn northerners ti jalè gbogbo wọn náà ń fọwọ́ sínú kọfà wọ́n lè account so àwọn ò lè jókòó tiraka tí àyẹn torí ẹ lè bí towó wọn lówó àwọn olóṣèlú lọ́wọ́ so tá a bá ń dúró pé owó máa pé ká tó lọ a gbọ́dọ̀ ní gbogbo nǹkan a gbọ́dọ̀ ní this a gbọ́dọ̀ ní that we will just continue to drag it and pain yẹn bàbá yìí ló máa filẹ̀ èmi ò ní filẹ̀ o but ẹmọ tó máa feel pain yẹn bàbá Akíntóyè kò bàbá yìí is 90 kódà pope tó ṣẹ̀ jáde láyé kọ́dọ̀ fọ́ọ̀nù kẹ kó foríjì kó ṣiṣẹ́ rẹ̀ Pope is 88 years old. Bàbá Akíntóyè máa ju Pope lọ. Ẹ jẹ́ ká tẹ̀ bá ń ro ọjọ́ orí bàbá yìí. Kí yẹn máa jẹ́ inspiration fún wa pé whatever tó bá fẹ́ gbàṣẹ́ ká fún. Gbogbo nǹkan kí nǹkan tó bá gbà ká fún.
even with the little limited resources ta ní. Rédíò mélòó ló ń bá wa sọ̀rọ̀ Yorùbá nation nílẹ̀ Yorùbá lẹ́nu tó jẹ́ indigenous Yorùbá radio station tá a mọ̀ pé gbogbo ara mọ̀ pé ọmọ Yorùbá ló lélẹ̀ láti Kwara títí dé Lagos state wọ́n lè sọ because tó bá sọ number one NBC máa lé wọn mú but tá a bá jáde fún rally wọn ní ní choice because wọ́n máa sọ free advert nìyẹn fáwa because nígbà yẹn wọn ní ní any other choice than to say just like bó ṣe sọ fún wa nígbà tá a lọ sí London ìkan náà pépà kan níjọ́ náà lọ́hùn tó ń pè ní the Africa Report àsanwó fún tí bá lọ bá nísì pé a fẹ́ ṣe rally kò ní dá mi lóhùn ó lè ní kí wọ́n san advert ó lè ní àìmọye àwọn tá à ń fún ní press release wa tó ń gbaṣẹ́ ìgbẹ́tọ̀ ní sọ kódà àwọn tájọ́ ń ṣe Yorùbá nation tó lóye bá ní kí wọ́n mo ti sàn yẹn ti pẹ́ tó bá ní ká lọ release statement àwọn tájọ́ ń ṣe Yorùbá nation movement wọn ò ní jáde pé Koiki ní olóyè sọ fún òun pé ká lọ ṣe nǹkan báyìí fi ṣẹlẹ̀ báyìí kó sọ lórí platform wọn àwọn yẹn dẹ̀ lẹ́yìn sọ pé ẹjọ́ ṣe Yorùbá nation whereas àwọn tó ṣe Yorùbá nation tí bá ti ń tweet pé ntólóyè ní kí wọ́n sọ lélẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní àwọn media ti máa grab it they run with it títí dé BBC Yorùbá títí dé BBC Pidgin àdé sanwó fún wọn ọ̀fẹ́ ni. So we must know what we want. Either we want this country lóòótọ́ or àti wá sọ di eré like I always say because it seems that some of us have turned it to play and Baba Akintoye ò fi ṣeré Ìgbòho ò fi ṣeré Ìgbòho wà níta láti bí ọdún mẹ́ta nísìn ó jẹ́ kí n máa dùn á lọ́kàn ó nílé ó ní gbogbo ẹ̀ ó ní businesses ṣé ẹ̀mọ́ tó ń pè ní pé èèyàn ní business Dangote bó ṣe wà ní nísìn ó lọ monitor gbogbo business ẹ̀ nílẹ̀ Yorùbá Ìgbòho monitor business tóun dálẹ̀ sílẹ̀ bàbá ẹ̀ tó ń benefit ọmọ Yorùbá ṣé Ìgbòho lọ kọ́ àwọn èèyàn wá láti Katsina kọ́ wá máa báwọn roko níbi iṣẹ́ láwọn business tó ní nílé Dangote lọ ń kọ́ àwọn ọmọ ìlú ẹ̀ wá àwọn ajagunta ó kó wọn wá sí Lagos State gbogbo wa lárí whereas arákùnrin tó ní gbogbo businesses tiẹ̀ tó ń pè ní ọmọ Adéyẹmọ tí mo wáṣọ ẹ̀ ẹ bá like aṣọ tí mo wọ̀ yìí orí Ọmọlúàbí apparel lẹ́tì máa ríra ẹ̀yin tẹ́ wà ní abroad ẹ lọ sí Ọmọlúàbí apparel website àwọn ló ń dán wa lọ́lá àwọn ló ní Koiki máa báṣẹ́ lọ Ọmọlúàbí yẹn OMOLAUBI apparel yẹn is APPAREL ẹlẹ́yọkan ẹ lọ sí website wọn .com ẹ bá oríṣiríṣi níbẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ wọn èyí tí àwọn wọ̀ nínú Áfíríkà mo tẹ̀ rántí pé mo mélèé wá àárọ̀ yìí mo kọ̀ wípé kí wo tí mo tún máa wọ̀ láàárọ̀ ẹ̀ torí tá a bá fi ṣe program a máa wo kí la máa wọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọmọlúàbí apparel sanwó fún mi o lára iṣẹ́ táwọn ń ṣe fún ìrànlẹ̀ Yorùbá nìyẹn ìran Odùduwà àgbọ̀wó lọ́wọ́ wọn àmọ́ yes ọ̀fun láṣọ mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn èyí tí mò ń wọ̀ ní London àwọn pullover yẹn nínú òtútù àwọn náà lọ́wọ́ fún wa coming back again torí mo fẹ́ close audio tí à ń record lọ́wọ́lọ́wọ́ nísìn just under 1 hour ẹ jẹ́ ká gbọ́n tí Baba Akintoye sọ ọ̀rọ̀ gbìyànjú ní Baba Akintoye sọ ní March ọdún yìí ni mò ń sọ kò ń ṣe March last year after tí bàbá yìí padà dé látèkìtì àjọdé náà látèkìtì ni torí àjọ lọ sékìtì ni àdẹjọdé padà náà ni torí bàbá mi ni bàbá tiyín náà ni and we did not leave him alone mo dẹ̀ kí gbogbo àwọn tó ṣiṣẹ́ round the clock láì yọ ẹnì kankan sílẹ̀ kò dẹ̀ sẹ́gbẹ́ kan tó ju ẹgbẹ́ kan lọ ẹ má yẹ kẹ́ni kankan full yín out gbogbo ẹnu máa fi sọ gbogbo ẹgbẹ́ ló ṣiṣẹ́ ẹlòmíì wà náà àwọn group ṣẹ̀tẹ́ pé àkíndárúkọ akọ́ máa dárúkọ àwọn group kan whereas àwọn group yẹn iṣẹ́ oríṣiríṣi ni gbogbo wọn ṣe in their own capacity táàdẹ̀ fún wọn lówó ẹlòmíì ò gbọ́wọ́ lọ́wọ́ anybody rí láàrin ara wọn ló ti ń dáwó yẹn so àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa. But as we continue to mobilize towards the final stage, no matter what it is, whether it is the 26th of May, let us continue to mobilize and wait for Baba Akintoye to come and give us the last instruction. Because Baba sọ pé kí ni, when we start, we start. Orúkọ ṣèmi ṣe ní Ọláyọmí Koiki tí gbogbo yín mọ̀ sí Koiki Media. Ẹni tí ọ̀rọ̀ bá kó tún àárín yẹn ṣe. That's all. I am not here attacking anybody. Mo attack àwọn ọmọ Yorùbá.
mo kàn tún ṣí yín lọ́kàn padà pé ẹ má jẹ́ kí atẹ́gùn burúkú àwọn olóṣèlú ó ti wà níta bá atẹ́gùn burúkú tó ń fẹ́ káàkiri àwọn ti ní àwọn tó ń ṣògùn fún wọn ó lówó fi ṣògùn bí babaláwo gan bá fún wọn ní triple money pé kọ́ mú $1 million wá $1 million wá wọ́n ní lọ́wọ́ láti fi ṣògùn pé kọ́ atẹ́gùn máa fẹ́ sí wa lára atẹ́gùn burúkú ò dẹ̀ lè fẹ́ sí wa lára lórúkọ Jésù inshallah láṣẹ Èdùmàrè bàbá má jẹ́ ká atẹ́gùn burúkú fẹ́ sí ẹ lára. Remain adamant and focused. Remain firm and fixed. Wọ́n tó ń tán pera wọn. Ìtẹ́mi bá fi sọ fún pé wọ́n tó tán pera wọn yẹn bẹ́ẹ̀ ni mo sọ wọ́n tó tán pera wọn. Ẹ̀jẹ̀ tó ń ràn lára tiwọn ló ń ràn lára tèmi àti ẹ. But ìyàtọ̀ èmi àti ẹ ni pé àwọn tó nílẹ̀ yẹn gangan wọ́n ń bẹ lẹ́yìn tàwa. Ìyẹn ló ṣe máa ń dà pé báwo lẹ ṣe ní ìgboyà tó tó yìí gbogbo èèyàn ọmọ Yorùbá nation. Ṣé olóyè Ìgbòho ṣe ti gbé kúkú mímì ni? Wọ́n ti gbàgbé pé kò ń ṣe ọlọ́run olóyè jẹ́ ọmọ akọni ẹ̀dá kan tó yẹ pé orúkọ ẹ̀ tí táyé ayé ò rẹ̀ ní parẹ́ ẹ̀ orúkọ ẹ̀ á lọ́ máa stọ́dì orúkọ yẹn pé ẹ̀dá kan tó lọ́n dá ni àwọn onílẹ̀ ló dúró tì lè ṣe rí pa ní July 1st 2021 tẹ́ bá l'opportunity wá pa èèyàn mélòó ni ọlọ́pàá máa wọlé lọ bá tó nípa in that capacity ẹ̀ lè rí pa o. Ikú yóò dẹ̀ sí lọ́wọ́ lóyè ikú yóò dẹ̀ sí lọ́wọ́ gbogbo ọmọ Oòduà àwọn ọmọ ìrànmọ́ aládé ṣe má bẹ̀rù àwọn olóṣèlú yẹn mo sọ fún yín kò ń ṣe pé a ní kankan ẹ má bẹ̀rù wọn tí bàbá bá ti ní ká bọ́ síta a máa bọ́ síta ni and we shut it down bẹ́ẹ̀ ni mo sọ fún yín bọ̀ ẹ gbọ́rọ̀ gbìyànjú tí bàbá Akíntóyè sọ ní March àtọmọ̀ tẹ̀síwájú. Kẹ́lẹ́ àwọn ọ̀dọ́ wa àti gbogbo ẹ̀ lọ́wọ́ Yorùbá tó lọ. The day of the Lord in the land of the Yoruba nation is about to pass. The day of the Lord, God's day, the life of the Yoruba nation is about to pass. It can go radio. And I get what you're doing, Yoruba radio. Àwọn gbàgbé Jésù Kristi Olúwa wa ló ń sọ̀rọ̀ tó wà ṣùgbọ́n tó ìjọba máa dé ìjọba wọn máa wá sọ̀rọ̀. Àwọn disciples yẹ wọ́n bẹ̀rẹ̀ pé ìjọ wo ni nǹkan tẹ́ ẹ̀ sọ yìí? Olúwa wa ìjọ wo ni nǹkan tẹ́ ẹ̀ sọ yìí máa dé? Ó ní ìgbà tó bá máa dé is like a thief in the night. Things in the night only lọ́gbọ̀n lọ́wọ́ kò sẹ́ni tó ń prepare fún preparation náà lè ní láti ṣe fún náà ló ń bẹ̀rẹ̀ and get ready once we start and we do not suffer to our country this time around we gats be na who say all of that ká má bàa máa gbé gbogbo plan wọlé wá àwọn mìíràn tí wọ́n fi sára wa tí wọ́n lè fẹ́ràn Yorùbá nation kúrò. But we are going to come. We are going to be leading Nigeria very soon by the grace of God. I repeat, by the grace of God, we shall lead Nigeria very soon. Thank you very much. Kí lẹ ti fẹ́ kí bàbá yìí tún sọ? Ó ti within 3 minutes bàbá yìí ṣe gbogbo analysis yẹn. All we have been doing since then is expand it using different events, different activities, connecting situation, and using it to say, Kaloma, prepare. Once we start, we are not going back. Inti bàbá yìí sọ nìyẹn. So tí wọ́n bá wá ní o fẹ́ go back, pé torí ara ń pọ́n ẹ́, ara ń ta ẹ́, then go back and go and sit. Torí àwọn ò go back o. Àdẹ̀dẹ̀ ìlẹ́yìn bàbá Akíntóyè, and we will stand firm with him and Igboho. And like I've said many times, ibi táwọn méjèèjì bá ń lọ ló yẹ kí gbogbo àjọ lọ torí Tinubu on prepare o Tinubu fẹ́ di president in 2027 and we must either go and mobilize and prepare to stop that, but we cannot stop it if we don't come out when we are told to do so. But lè mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ torí ẹ̀yin tẹ́ fẹ́ mọ the end back of things. Ń ṣe committee
and ṣe planning committee. It is when the job is completed, the message will be delivered to us via all the medias that are loyal and still believe in the movement, from the world media all the way to independent media and quickie media. But the fact remains is that every more, what is going to happen, I will leave that for you to continue to wonder this morning. So that recording is already out now, and I want us to share it. It's just 1 hour 6 minutes. It's very, very important. It's very unique. What I'm just going to be doing now is just go back to a little bit more and see where we can push it for probably, it's coming up to 6:22 a.m. So we started an hour ago. Moki, brother me, Sumbo Koiki, thank you so much for the love and always being there. Ben Moki, Timo, because the recording, I don't want any names, and that Akinyi Kumawano audio, it will become something that will be too much. Mori, brother Watoni, Mr. Emmanuel Ojo, but when now? At a confusing state, she was on here. When you're asking, but when now? So, Bubuntimo Solata Roy. Èwo ni kò ṣe ẹ ní network ṣe network yẹn o kò clear dáadáa lẹ ṣe gbọ́ mi tẹ́ bá tún ní when now mo ní bàbá ló máa wá bí ọ̀gànjọ́ òru ṣé kí n sọ fún ẹ nísìn kó lè lọ sọ fún olóṣèlú ṣé olóṣèlú ló ń bá ṣiṣẹ́, and I know you are not, but mo kàn ń béèrè ni o. Mr. Ojo, ọ̀la láti bẹ̀rẹ̀, ọ̀la yẹn ọ̀la àbánu àbíjẹta ṣé ti bá sọ date fún ẹ nísìn ṣé tó bá fún ẹ ní $1,000 ṣé wà lọ sọ date yẹn fún wọn? You see where the problem is? A kì í gbọ́ kankan rárá, etí wa àṣàkẹ́ ni àgbá kankan. I sat here for 1 hour. The last audio tá a gbọ́ yìí ó yẹ kí a ti mọ̀ pé when now yẹn ṣé mi ni máa fún ẹ ní when now àbí bàbá Akíntóyè? Bàbá ò tí sọ fún yín pé kò sí rally now. We have told you the rally is coming. Bàbá máa fún wa ní date. So why are you in a haste? And I hope the message is clear. Find any the same doubting mind. Mokia, brother, me enjoying Mr. Samuel Tayo, Mokia, and well done, my brother. Yoruba land must be free. And to bafe pe wole, my studio number is open. That is the only number that if you buy me so. I love you to ask questions. Could I question to stupid, just like Entobiri and when now? But if you know that if one answer to stupid, totally monk on Tobiri. Mokia Anjori Noah, Mokia Good Day Taiwo, Ekaro, Moki Babami, Babatunde Ni, Ifagbe, Famagbubuanio, or both the Christians and the Muslims and Esia Balaye, let us unite and leave religion aside and support each other, or else Fulani will finish us automatically. Ẹni tó gbé ẹ̀gbọ́n ẹ̀ ní Kòròdú nísìn ó ṣe mọ̀ pé kò sí àṣẹ ọlọ́pàá ọ̀tẹ̀ ní Lagos State. Mo kí Ọláníwájú Táíwò Ògúnníyì Michael mo kí yẹn káàárọ̀ sà. Àṣẹ kò sí ọlọ́pàá kí ọlọ́pàá wà kó má lè wọnú swamp. Àwọn tó wọnú swamp yẹn kí làwọn fi wọnú swamp? So when we say it is getting closer, kó má ìpá àwọn tí Dangote kó dé àwọn yẹn ti operate already. Kò tí pé 1 month táwọn yẹn dé. I think we kidnap. Ikorodu has always been a very, very bad area. And the matter link Yoruba ló ń jalè níbẹ̀ ló ń ṣe this and that. They are Fulanis that are the one operating. Ní kò sí olè láàrin wa o. But pé wọ́n jíyàn gbé ajínigbé yẹn àwọn Fulani ni. So kí la tún fi sọ jù bẹ́ẹ̀ lọ? Mo kí àwọn staff wa. Mo kí Mr. Ige Tunde, Moki Mr. Badamosi Tayo Ismaila, Moki Mr. David Rotimi Lenkon Sekaro, Akwojumo. Then there are messages. Some of you always say, to jẹ́ pé more the implication of it, especially within your group. Ẹ máa ń gbàgbé pé group tẹ́ wà yẹn, each of your group, Moki Abiodun George. Inú group tẹ́ wà yẹn kò ń ṣe ẹnìkan lẹ wà nú ẹ o
Anybody can just find themselves in that group. Ẹlòmíì kọ́ tẹ̀lé láàrin sínú group yẹn because link máa jáde káàkiri all over the world. But pé àwọn tí wọ́n jẹ́ politicians ò sí láàrin yín irọ́ lẹ pa. But it's unfortunate that àwọn ọmọ Yorùbá tí ẹ láǹfààní máa fi kóòdì sọ̀rọ̀ yìí ni, tí ẹ láǹfààní pé nígbà kan you have been given something táwọn kan tí ní àǹfààní ẹ̀, àwọn tí mo bá sọ̀rọ̀ ó yé wọn. Or let me put it this way, it's nothing wrong to even put it out so that kó lè yá àwọn èèyàn wa kẹ́ lè mọ̀ pé ẹ ṣe àǹfààní fẹ́ni kankan. All you are doing is you're just dishing out information that should be kept to yourself, and that's all. But mo understand orientation wa really ó wà very difficult gan. Kí ni kan tí mo fẹ́ sọ? Israel, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi ká lọ. From what I will say is exactly what some of you might not understand. The importance of what you have already gained. Ẹni tó bá ti gain nǹkan kan, ẹni tó gain yẹn, ó sì máa wúlò fún ẹ. But òun wò pé torí pé wọ́n ti fún ẹ ní gbogbo nǹkan tán, torí pé gbogbo tí wọ́n ní wọ́n máa fún yín, but ó ti gain kinní kan tí millions of people láǹfààní àti lọ gain. Torí tí wọ́n gain yẹn, ìwọ tó ń gbọ́ mi tó wà ní group tó máa ń release audio ranù, audio fò káàkiri. Bí kí ló dé? A ti lọ gain kankan, a ti lọ ṣe kankan, ẹ̀ẹ́dẹ̀ wá ṣe kí ni? Ṣe kankan lé lórí mọ́. Wọ́n pa àwọn kan ní reservist. Simon Ekpa was one of them in Finland. Wọ́n ti train wọn. Kò sẹ́ni tó ń gbé ní Israel tó ń ṣe reservist tí kò ní training. Let me just leave it like that. Kò sẹ́ni tó ń gbé ní Israel lẹ́ni o tí wọ́n ti train. Ṣé wàá mọ̀ pé kò ṣe gbogbo wọn ló máa ń lò? Or let me also use this way. Ṣé mọ̀ pé ní football there's about 24 teams. Ní club kankan máa ń ní at least 24. Ọmọ orílẹ̀ èdè ṣiṣẹ́ mọ̀ pé 24 ni. Nígbà tí Tottenham ṣe parade wọn after to win the European Cup, gbogbo yín náà lè rí fídíò yẹn tí mo post díẹ̀ nú ẹ̀. Nígbà tí journalist yẹn sọ̀rọ̀ lórí coach yẹn, only all the 24 staff, all the 24 players, they're excited. Ṣé mọ̀ pé lò nínú wọn láti jọ tó ti ń gbá Europa yẹn àti tó ti ń gbá Premier League wọ̀ ever lórí? How many people knows that? Kí ni wọ́n wá ń train ẹ̀ fún? Bí àyàn tẹ̀ máa yé yín because gbogbo ala like football, even though pé mi máa wà confused pẹ̀lú ọ̀rọ̀ football, even though I live in the UK for many years. Interest me is not in football. Kí ni wọ́n rò pé àwọn tí wọ́n jọ jẹ́ colleagues wọn tí wọ́n kì í lò yẹn, kí ni wọ́n ń train wọn fún? Ṣé wọ́n kàn ń train wọn pé kọ́kọ́ máa train wọn, àbí wọ́n ń train wọn pé ijó kan lè lọ wà kí another player kó ní injury? Èyí tí wọ́n wá train yìí ṣóun lọ́ máa gbé wá sórí. Ṣé ẹni tí kò train tí kò build rẹ̀ tó lè sa 90 minutes or 30 minutes or 15 minutes, ẹlòmíì 10 minutes ló máa play nínú game, but tí strength ò bá wà train, tí body ò bá wà train, tó bá gbé wá sórí stadium pé ó kù 10 minutes kó wá bá wọn defend it, kó wá bá wọn strike, kó wá bá wọn change game yẹn, kódà after 2 minutes ó máa collapse. Ó mọ̀ wá torí wọn train ẹ̀. Each time tó bá lọ sí training tí wọ́n gbá ball tó wà ní training ground wọn, ṣe lòun máa ń jókòó, wọn á ní kó jókòó, ó yá máa mọmi tútù, máa wo àwọn tó kù. Ṣé bẹ́ẹ̀ ló ṣe máa ń rí ni? So if you have been given something, àwọn tí mo pass message sí ó ti yé yín. Mo mọ̀ pé ẹ lè má ní làákàyè bẹ́ẹ̀, but mo kàn sọ fún yín pé you have to keep your mouth. Torí gbogbo nǹkan kọ́ níyàn máa sọ nínú group. Ẹ mọ àwọn tó jẹ́ wà nínú group yìí. Ẹ kọ́ lánú gbàgàlà gbòlògbòlà. Ara ń kan wá. Yes, ara ọ̀kan anybody to anybody. Ṣé fi para ọ̀kan Ìgbòho kó wà níta fún 3 years
Do you know the impact of that to him on a daily basis? Nígbà míì ó lè jẹ́ gbà tó bá jí ó jẹ́ kó lọ wo ilé ẹ̀kan tí wọ́n ní ó ń jò àbí kankan ṣe lé ẹ̀ àbí kankan, but ó wà nínú Benin àbí kó wà ní Germany lọ́dọ̀ àwọn family ẹ̀ àbí kó wà ní Europe níbí kan, kò lè láǹfààní àwọn aráyàn lọ. Ṣé ó lè dàbí pé kó lóye lọ fún rẹ̀? Lóòótọ́ kò sẹ́ni tó lóye máa ránṣẹ́ tán ní jíṣẹ́, bó ṣó lè dàbí. So kí ni ara wa ṣe ń kàn wọ́? Ìwọ ti lọ opportunity táwọn millions of people ní. I am not joking. In tí wọ́n ní lọ́wọ́ yẹn tó kíní yẹn millions of people ní. So why then tó jẹ́ pé inú group ló ti máa lament pé rí lò kíní kan ṣé tó bá tẹ̀ ní kó wá lògùn sef ṣé o sì lè rí lò? Because your lamentation is not meant to be on the group. You have had it, you keep it until it will be useful. I'm sure you know what I'm talking about. Ẹ̀yin tí mo bá sọ̀rọ̀, or ẹ̀yin tí ẹ ti gbọ́ àwọn oríṣiríṣi audio ránù bẹ́ẹ̀ nínú group, wọ́n send nìkan sí mi. I just say, my shit. That's the reason why tí bàbá yìí bàbá Akíntóyè ẹnu ẹ̀ gbọ́dọ̀ sípò báyìí àti gbowó. Kódà wọ́n gbọ́dọ̀ sọ kankan fẹ́mi náà, wọ́n gbọ́dọ̀ sípò ẹnu wọn. Ọmọ pẹ́ẹ́nu tèmi náà máa ń wa rough. Wọ́n gbọ́dọ̀ sípò ẹnu wọn. Torí ìwọ tó ń làmẹ́ǹtì yẹn tó bá sọ nínú gúrùpù pé ẹ máa jáde lẹ́nìí o, ìwọ ló máa gbé vn yẹn ló máa lọ dọ́ǹpẹ̀ sínú ọ̀dọ̀ àwọn olóṣèlú pé ó ti ṣẹlẹ̀ o, mo sọ fún yín náà. Even though pé wọ́n sì sọ pé ẹlòmíì wá ní gúrùpù yìí o, ẹ má gbé vn síta o, ìgbà yẹn lẹ́nu. But tí mo fẹ́ fàyọ ni pé nínú gúrùpù tẹ́ wá ní ká má gbé vn síta yẹn, gbogbo àwọn gúrùpù yẹn ṣe lè verify gbogbo nọ́mbà tó wà ńbẹ̀. Ṣáwọn admin ni ṣe rí, I don't think some of us know the capacity of what we are doing. Gbogbo groups pátá tó wà lórí WhatsApp lè verify gbogbo nọ́mbà àwọn olówà behind ẹ̀. Fi ṣiṣẹ́ ṣe. Mo fún yín ní 48 hours gbogbo WhatsApp group pátápátá àwọn tó bá jẹ́ admin ẹ lọ verify gbogbo. Ìyí táwọn àgbọn ní tó jẹ́ ti Koiki Media mo lè verify gbogbo wọn. How do you want to verify them? Báwo mo ṣe fẹ́ mọ̀ tó jẹ́ DSS ẹni tó jẹ́ olóṣèlú? Ṣèbí kọ́kọ́ ra sim card ní kó dẹ̀ fi sínú fóònù kan kó dẹ̀ add gbogbo gúrùpù kó dẹ̀ máa gbọ́n tẹ́ ẹ̀ sọ́n bẹ̀. Àwọn ní time wàá wá àwọn èèyàn bóyá inú gúrùpù yìí o ẹ máa follow nǹkan tó ń sọ. They can know. So let us be very very careful with some of the things that we say in the group. Kó má jẹ́ pé látọwọ́ tiẹ̀ ló ti máa compromise movement. Ẹlòmíràn rò pé bí àwa media la máa compromise púpọ̀ àwọn yìí tẹ̀ wà ní WhatsApp group kan lẹ́ ń compromise movement. Ẹ̀yin gan lẹ́ ń gbé information síta fáwọn tí kò jẹ́ kó mọ̀. Torí pé n tí wọ́n ti fún yín àbí n tẹ́ ti gbọ́ ẹ̀ tún máa sọ síta. Kátà wá sọ pé group yín wà secure for whatever reason. Why should you be the one to want to change the narrative? So mo kàn fẹ́ fún yẹn sí record so that kí a lè túbẹ̀ ṣe ni. So kò ṣe pé láti fi bá ẹnìkankan wé. Nobody is perfect. We're trying all our best to continue to protect the integrity of this movement until to fi the country tí gbogbo wa máa jubilate, tá máa celebrate, tí inú wa máa dùn, tá máa yọ̀. But má fi gbogbo in tí o ti níyẹn kíní yẹn ó ti yé wọn. Àwọn tí mò ń bá sọ̀rọ̀ wọ́n mọra wọn báyìí nísìnyí, wọ́n wò mí báyìí àbí àwọn tó mọ̀ wọ́n ẹ sọ fún wọn pé let them keep their mouth shut. Ẹ tẹ̀ shut ẹni yín díẹ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ṣe sọ báwa náà pé ká shut ẹnu wa nígbà míì ẹ̀yin náà shut ẹnu yín. Ẹ shut ẹnu yín yẹn díẹ̀. Wọ́n ti kó wa lọ sí o àti rìnrìn àjò lọ báyìí o gbìrì gbàrà kí ló dé kí nǹkan tó ṣẹlẹ̀ kí nǹkan tó ṣẹlẹ̀. Ìyí ni Saheed Bọ̀tá ṣe títí ẹ wo the end result ẹ̀ kọ́nà fọ́run kẹ́. Àwọn tó mọ̀ dáadáa ẹ̀rọ kẹ́mi lè mọ̀ tún mọ̀ àwọn tó tún mọ̀ dáadáa ó sì níyàn kan tó sì pè mí mo ní dárúkọ state yẹn pé kò bá má jẹ ọmọ Bọ̀tá rárá kí ló ní ìdẹ̀ yẹn fún kò ní ìdẹ̀ náà tí situation bá da lọ́rùn á padà bọ̀ nílé náà ta lé ẹ kúrò lé ta ló lé ọmọ Bàtà kúrò nínú Yorùbá Nation movement. Ṣé Ìgbòho náà ń lé àbí Bàbá Akíntóyè àbí Koiki Media ẹ̀yin mọ̀ tẹ́lẹ̀ ni ṣe kàkà ló mọ ọmọ Bọ̀tá tẹ́lẹ̀ tìbí platform ló ti dìde
tèmi platform Koiki Media lọ́mọ bọ̀ tá ti dìde, òun kan náà ni warrior, òun kan náà ni journalist, òun kan náà ló fẹ́ lọ di ajagunta àbí, and the same thing lòun náà ṣe tó confuse àwọn kan níjọ́ náà lọ́nà bó ṣe ní kọ́ lọ ṣe kinní yẹn tóun náà ṣe tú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  yìí náà ni tó confuse ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, and I'm just trying to be coded. Ó fẹ́ kí n là mọ́lẹ̀ mọ́ ń bọ̀ má bẹ̀ là mọ́lẹ̀, okay, tó bá ti yé ẹ bẹ́ẹ̀ yẹn kò lè yẹ for life yẹn. Now let me quickly just now bring us back to some awareness that I want us to look into. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ Ọmọlúàbí Apparel, lóòótọ́ mo kí n dárúkọ wọn ní gbogbo gbà, which I should be doing because iṣẹ́ tó ń ṣe ní background kọ́lọ̀ kó san gbogbo alẹ́ san re fún iṣẹ́ tá à ń ṣe. Mo lọ bẹ́ẹ̀ mo ṣe kẹ́yìn tẹ́ wà lórí channels wa kọ̀ọ̀kan tẹ́ ń gbọ́ wa from the YouTube all the way down to our other platforms across the network. I'm gonna release audio yẹn, like I said, I'm just sending it out. So n tó bá ti bá pàdé ẹ bá wa ṣe kíni, ẹ bá wa share káàkiri. Orúkọ mi náà ni Ọláyọmí Koiki. I have probably maybe an hour left. Àti ṣe 1 hour 40 minutes. We see how far more we can do before we go further. So before then, mo dúpẹ́ lọ́wọ́ Abiodun George, Ayinde Usman, Mukiyi, Muki Shafiu. I am not using politician, I swear, okay? Àárín ara yín lẹ máa mọ̀ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Assalamu alaikum náà ṣe ti kí àsùbá, Ọlọ́run bá ń dúró tì yín. Gbogbo tí gbogbo wa lọ kọ́ ní polytechnic, ní university, ní alọ́kọ́ṣẹ́, táàrí kankan fi ṣe. Nàìjíríà ni o. Nàìjíríà ni o. Ẹ rí funding kankan pé mo sọ fún yín, èmi kò wọnú bank ní UK wọ́n ní kí n gba loan látara pé mo wọ́n rí income mi tó ń wọlé. Ẹlòmíì ò tí ì rí proper income nínú Nàìjíríà, ẹmọ tó ń pè ní income pé stable owó wọlé fún ẹ continuously in the last 4 years, in the last 10 years of this APC government, kò ń ṣe pé ẹlòmíì ò tí ì rí stable income in the last 10 years of this shit old government tó ń pè ní APC. Irọ́ parọ́ fún irọ́ òní gbogbo wọn. Mo kí Mr. Sunday Kayode, so mo kí bàbá mi Ashimi Wakilu, mo lọ bẹ́ẹ̀ mo kí Mr. Abdulfatai. Yoruba nation ò tako Islam, kò dẹ̀ ní pé as a Muslim I was born into Islam. Kò ní kó má kírun wákàtí márùn, kò sọ fún ẹ pé dandan ni o gbọ́dọ̀ gbé ìṣẹ̀ṣe sínú yàrá ẹ, kó máa tẹ́po sí, kó máa tálá sí, kó máa lọ bògùn. Ó tàbá ní ká lọ bògùn mọ̀ bẹ́yìn Muslim tẹ́ ẹ̀ fi lọ ṣe ògùn àbí ẹbọ o. But èyí náà náwọn kankan nínú Quran kúnkúṣì lọ máa ń pè mọ́ mọ́nì, especially tó bá ń ṣe wúrìdì. I have done it before. Wàá máa pe àwọn wòlíì ńláńlá tí ó jẹ́ pé àwọn ti connect ẹ̀mí wọn pẹ̀lú Elédùmarè tiwọn àbọ̀lọ́run tiwọn. Òmò wúrìdì wọ́n máa ń táṣọ funfun báyìí. Wọ́n ń ṣe ní London náà, wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá. So ètò ìwọ mọ̀ yẹn ni wọ́n máa pè. Wàá máa pè wọ́n pé bá ṣe ń gbéra pa fẹ́ dìde yìí, gbogbo ẹni tó bá gbọ́wọ́ sókè fún ọmọ Yorùbá kan kí báyìí kó ṣẹlẹ̀ sí wọn, ẹ máa bá wa sọ bẹ́ẹ̀. Ní kẹ́ lọ bògún o as a Muslim, mo fọ́sẹ̀ pé kó lọ bògún o nígbà tó believe in it. Wàá máa bẹ́ẹ̀ ni àwọn tó ń lo àǹjọ̀nú against wa, àwọn náà máa pa àǹjọ̀nú fún wọn ni. Ẹ máa pè wọ́n lóríṣiríṣi. Ìwọ tó bá dẹ̀ jẹ́ Christian nìyẹn, o gbọ́dọ̀ ní nǹkan tí wọ́n náà máa pe. Tí wọ́n wá lè pe tàbátí àdá, wá tó wà ní Bible kò fi gégùn fún gbogbo àwọn olóṣèlú. Àwọn olóṣèlú bá ń ṣeré o. They are gearing up. Gbogbo àlárin tán rápa arágbádá òfò, ẹ̀rí gbogbo wọn. Ẹ̀rí Arẹ́gbẹ́ṣọlá, Arẹ́gbẹ́mu gbogbo wọn pátápátá. So mo lọ bẹ́ẹ̀ mo kí ẹ̀yin Muslim o. Mo kí bàbá mi Fatai Ṣówẹ̀mí mọ́. Ọlọ́run àdúró tiwa, Gani Olóyèdé mo kí ẹ. Mo kí grandma o, ìyàwó Esther Adéọlá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárò. Mo kí Mr. Ọláyínká. Ìtawà kan sọ ni pé
Our tradition has been bastardized. Ẹ̀jẹ̀ ni wọ́n, oṣó ni wọ́n, èmèrè ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, olóògùn ni wọ́n. Mo jọbẹ̀ yọ̀ lánàá, mo ń ṣe olóògùn. That is who we are. Ntí Britain ṣe fún wa nìyẹn, ìbàjẹ́ tí Britain gbé sí wa lọ́wọ́ nìyẹn, but Britain kan ló máa sọ who we are. Bàbá Akíntóyè ti sọ fún wa. Mo kí Mr. Spark, mo kí Mr. Bank. Koiki, it's not possible to ignore the nonsense of political people who pretend to do Yoruba nation. Yoruba land is bleeding. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni mo kí ẹ káàárọ̀. Dr. Adéwálé, kò easy láti jẹ́ doctor, èèyàn máa kàwé débẹ̀ ni. But Nàìjíríà wá kàwé, gbogbo doctor ti yá dànù. Bẹ́ẹ̀ni, àtẹ̀fí máa gbàdúrà pé kí wọ́n Nàìjíríà ṣẹ̀ sí wọn, because ó bá ṣẹlẹ̀ sí wọn lè lọ jẹ́ kan náà family wa. Sometimes you want to think like that. Sometimes you try to say, lóòótọ́ ó máa ń ṣẹlẹ̀ sáwọn èèyàn. Mo kíyàn Oyèrónkẹ́ Ọláníyàn, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, orúkọ là ń pọ̀ bá. We love Yoruba people, we love Odùduwà. Mo kí ẹ Clement, ó dà kí mo rí Clement lẹ́ǹkan, mo kí Àṣàbẹ̀, mo kí Adébọ́lá Lucas, mo kí Mr. Michael. Let's forge ahead quickly. Mr. Koiki, please, my regard to Bishop Adesina. Bishop busy. I'm sure he might probably be waking up. Àwọn èèyàn ṣe ń jí ni. Ẹni tó bá dẹ̀ jí sáyé ni ó máa ní mo ṣe wà láyé. Ẹni tó bá sùn tó bá ti jí another realms ló tún máa rí rẹ̀. Á kàn pé àdúgbò wọn ẹ ti dé bí bàbá a ní a ti dé bo. Ẹ̀yin ti kúrò láyé. Mo ti parí iṣẹ́. Àwọn lọ nìyẹn o. Mo kí Ẹ̀tùnú Bánkì Grammar. Mo kí Yẹmí Fátókí, gbogbo island, gbogbo ẹ̀yà lọ́jà, ẹ̀yìn bàbá lọ́jà. Nigeria is a destiny ó ti waste lives too much, kò ṣe máa sọ, kò ṣe rectify. Ó ní mo ṣe pé àkọlé tàárọ̀ yìí, Yorùbá independent country, ìyẹn mo kọ́kọ́ fi ṣàlàyé rálì. Mo dẹ̀ ti ṣàlàyé ọ́díò tí ń jáde díẹ̀díẹ̀, gbogbo ẹni tó bá ti ń bá ọ́díò yẹn pàdé. Ẹni tó bá fẹ́ pè wọlé studio number, ẹ lè pè wọlé. Mo kẹ́yìn tẹ́ wà ní South Africa, mo kẹ́yìn tẹ́ wà ní Libya. Ẹni tó wà ní Libya lè kọ́ at least bungalow sílé, ẹni tó wà ní Nàìjíríà ò lè kọ́ bungalow. Mo ṣeré Libya láti ìgbà tí wọ́n ti pa Gaddafi kò níjọba, ìjọba méjì ló ń ràn nínú Libya yẹn o, but ayé wọn sì dájú millions of Yoruba people lọ, kò ń ṣèpè. +44 74 044 059 17. Obì yìí mo ní kọ́ bá mi rà lájọ́ yìí, mo tẹ̀ mọ́ reason tí mo ṣe fẹ́, mo ṣàkọ́ ní ẹ̀mọ́, mo kàn fẹ́ tí o bá dẹ̀ jẹ́ púpọ̀ ó máa bẹ yín èèyàn jẹ, but ẹ mọ iye owó ta lè máa make pé a fi máa gbin obì ká máa export ẹ̀. Kò sí traditional wedding kan tó fi ṣe tó jẹ́ ti káàárọ̀ òjíire o lágbàáyé ọgọ́rọ̀ nídìí obì. Tí mo parọ́ ìyá wa, obì wà lára nǹkan tó máa request fún. Kí ló dé táwa lè gbin obì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ká máa tà ká máa fi ṣọrọ̀ ajé kó jẹ́ income wa. Nǹkan pàtàkì lè fi ṣe ọrọ̀ ajé. Ànídìí málà kó ṣe máa ta obì fún wa. Àwa fúnra wa gan okòwò kan nìyẹn fún wa. China ní sí àwọn náà bẹ̀rẹ̀ sí ń gbé obì ní sí àwọn máa ta àwọn máa market gbogbo nǹkan ni. Technology a máa enhance ẹ̀. Ẹ má ẹ̀ka máa rò pé ta bá gba country, the one thing tí máa tún gbọ́ continuously mo gbọ́ VN kan náà. Àwọn diaspora wọn ò mọrú ìyà tó ń jẹ wá. Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni wàláì bẹ́ẹ̀ yìí bá ń gbin obì yẹn, àwa mídíà máa bá yín mákẹ́tẹ̀, a máa ṣe exhibition of obì ní gbogbo ilẹ̀ Yorùbá. Ó dàbí àwọn èèyàn mọ the important of àfi dájú àfi gba country là ń pè. A máa gbé obì wá sínú stock market. Ṣé mọ̀ pé àwa kọ́ là ń determine gbogbo kan. Àwọn òyìnbó ló ń determine èyí tẹ́ ń ta gáàsì yín nínú Nàìjíríà ní international market.
àwọn ló ń determine crude oil, àwọn ló ń determine this, ló ń determine that. Ṣé wọ́n lórí méjì ni? Now coming back to ṣé APC máa fix Nigeria? APC ta ló sọ fún mi pé APC máa fix Nigeria? Ó ní fídíò kan tí mo fi play, fóònù náà ni màá lò since tí mo record mi nísìn, but mo ṣe ń send audio síta, mo máa play audio yẹn fún yín nísìn. Ẹ jẹ́ kí n get jáde níbí báyìí. Ẹni tó bá ní ìbéèrè ẹ béèrè, bọ̀ ẹ jẹ́ ká wà careful pẹ̀lú àwọn ìbéèrè kan tá a máa ń béèrè. Mo kí Ọpẹ́, Ọlọ́run bá ń dúró tiẹ̀, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. Mo kí Mr. Adéwálé Abdulwasil, mo kí Mr. Ibrahim. Ṣé gbọ́ Mr. Gbàdámọ́sí, no stable income for 6 months top. Mo bá bàbá kan sọ̀rọ̀, wọ́n náà wọ̀n sí níbi iṣẹ́. Yes, that Obi, we Ìjẹ̀ṣà have it. Ẹ wá mọ̀ pé reason mo kọ̀ wá inclusive even though pé mọ́mí wa kan l'Amẹ́ríkà ló ń sọ̀rọ̀ Obi, mo á ní kọ́ lọ́ bá ń rọ Obi wa. Eléyìí nísìn wọn ní olójú mélòó lélẹ̀ 1 2 3 4 5 olójú márùn-ún, olójú mélòó lélẹ̀ 1 2 3 olójú mẹ́ta. Èmi ò tó mọ̀ pé bó ṣe máa ń wò nìyẹn. Ẹ mọ̀ báyà òun kìíní àmọ̀ má fọwọ́ kan Obi kìíní kan wọ́n ti ṣẹtẹ̀ láwọn Nollywood yẹn bá wèrè ni wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́ gan pẹ̀lú àwọn fíìmù òfò kan tó ti ṣe. Ojú mélòó lè ní sí 1 2 3 4 ojú mẹ́rin, ojú mélòó lè ní sí 1 2 3 4 ojú mẹ́rin náà lè ní. All these things ọ̀rẹ́ ní látòkè báyìí ló ti máa wò, àfi mọ iye ojú tó ní. APC ẹgbẹ́ wèrè, ẹgbẹ́ janwe, ẹgbẹ́ criminal. Mo látàrí náà, àtàrí wà ní yàrá. Nísìnyí mo ṣe ní gbogbo àwọn kan bẹ́yẹn tẹ́lẹ̀ Obi. But now because we understand the importance of it, Obi àtàtàrí àti orógbó àti oyin àti àdùn àwọn kan tó lè fún wa lówó. But àkọ́kọ́ gbọ́dọ̀ kúrò nínú system tó ṣiṣẹ́. Mo rí àwọn APC, Yẹmí Fátókè kò ní tán bẹ̀ fún láíláí. Ẹ má wá gbàgbé kí gbogbo wa ká túbọ̀ jẹ́ kí ìgbìyànjú wa yẹn. Mo mọ̀ pé ojú kan wa, ojú kan gbogbo wa, ojú kan èmi náà. Bàbá ò ní pẹ́ dá wa lóhùn. That is the fact. Bàbá ò ní pẹ́ dá wa lóhùn. But why tí bàbá kó tó dá wa lóhùn yẹn ká ṣe máa mobilize. Ṣé rí a lè mobilize tán, a máa mobilize ni. Mo bá wọn kan sọ̀rọ̀ ní state kan lánàá. Kódà ẹni tó pè mí pẹ̀lú wọ́n kọ́kọ́ ń doubt. Ẹ mọ̀ pé just like wọ́n ti lóríṣiríṣi. Mr. John Boko mo kí yín, gbogbo ẹ̀yin South Africa mo kí yín o, mo kí Yorùbá freedom. Nígbà tẹ́ni ẹ connect mi pẹ̀lú wọn tí mo ní èmi lágbẹnusọ Ìgbòho tá à ń sàrọ̀ pé Yorùbá nation ọ̀nà àbáyọ kankan. Ẹ mọ̀ pé mi ò sí pẹ̀lú wọn, later lẹ́ni yẹn sọ fún mi pé body language wọn pé kò rí lè orógbó bẹ́ẹ̀ ni orógbó. But eventually, because I don't want to be going into all the details, come and look like ṣe tó ló opportunity. But eventually we came back to be like that. Pẹ̀lú èmi àtàwọn àjọ ṣe meeting yẹn nílẹ̀ Yorùbá nípínlẹ̀ kan, mo kí ẹ Johnson and Johnson. Báwo ni iṣẹ́ wẹ́dà púpọ̀ ti da nísìn, gbogbo yín náà lè yan kí ara ní UK. Mr. Thompson mo kí yẹn káàárọ̀, gbogbo yín ṣe ń jẹ́ àbí nígbà táwa ti ṣe 1 hour níbí báyìí. Ẹ máa sanwó 3 hours mi láàárọ̀ yìí o, £33 ni máa gbà lọ́wọ́ yín. Mo dẹ̀ ní ìdòwò yẹn láàárọ̀ yìí, £33. Mo bá dẹ̀ pé náírà lè fẹ́ fún mi, ṣe bá lọ síbi iṣẹ́ náà, ìyẹn á dẹ̀ wá mi iṣẹ́ báyìí, wá máa wo aago ni, òyìnbó pẹ̀lú aago. Tó bá ti gbé 3 hours báyìí, irú ìtẹ́ àwọn máa ń ṣe jára Johnson and Johnson nísìn tó bá ti ṣe tán níbi iṣẹ́, òun dúró ṣe jára yẹn mi pé wọ́n máa san overtime. Bá dúpẹ́ fọ́lọ́run, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan. Sẹ́ni tó bá fẹ́ pè wọlé, like I said, the line is open. Kákọ̀ túbọ̀ máa ṣe gbìyànjú. Mo kí Mr. Olayinka, my brother, if I want to buy orógbó here, I must have like 10k. Ìlú wo lẹ́wà? Tẹ́ bá fẹ́ orógbó mélòó ni yẹn máa jẹ́? Ṣé mẹ́ta àbí mẹ́rin? People are really hungry, no lie. Kò lè sí gbogbo yẹn, inflation pọ̀ gan-an Nàìjíríà, ìyà ń jà àwọn èèyàn gan-an. Ẹni kan ló mọ̀ ni.
a lè máa ra data fún gbogbo yín, a lè fún gbogbo yín lówó. Èèyàn kan fẹ́ bígbà tẹ́ kó fẹ́ fọwọ́ gún mi lójú lánàá yìí kò ní. Ẹ má rò pé bí a bá ṣe jókòó sí bíbá pé mo kó ìṣe máa náà lówó lọ́wọ́ irọ́ ló ń pajà rẹ̀. Yes, àṣírí ń bò, àṣírí mi ò rẹ̀ tú rí. Mo kàn ń ṣe pa ní bí àwọn èbí fẹ́ kọ́ńtì tó lè fún wa ní gbogbo tá à ń béèrè fún yìí. Ẹlòmíì nísìn, òkè bọ̀bọ̀ kan nísìn lára àwọn tájọ́ ń ṣe Yorùbá nation, ó fọmọ Ìgbò kan lówó l'Amẹ́ríkà $10,000. Ó fẹ́ ra mọ́tò àtowó àti mọ́tò ẹ̀wà sílé. Wọ́n wá ní Mr. Koiki, mo kíyà mi, mo folúkẹ́ bí báwo mo ṣe lè help àwọn Ìdòwú máa ń tì mo kí ẹ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, mo kí gbogbo yín o. Ẹ tí bá kí ẹ má fi ṣèbínú rárá. Mo kí Mr. owó ṣe ní wá ní ẹ̀ àkókò wà mí bá ò kí wa, àwọn tó mọ̀ náà ló máa ń kí. Tokyo 778 mo kí ẹ Mr. Taiwo Beauty àmọ̀ pé màmá dáadáa, màmá lálùbáríkà. Mo ti sọ ti Kòròdú yẹn kan Lagos State ni tèmi Sanwó-Olú ti ní kí n keep quiet pé Lagos State wà safe kí n máa pariwo mọ́ Lagos State. Bàbá jókòó sí bíbà mo sọ pé wọ́n máa wá àtàkì Èkìtì àti Kogi, èèyàn kan bí mi pé mo ti gbọ́ yẹn ṣé màá ti kidnapper jọ ń ṣiṣẹ́ ni. Ẹlòmíì ò mọ̀ pé mídíà ni wá, tó bá wá sórí péjì wa tá bá tún post nǹkan míì wọ́n á ní èèyàn kan tí mo post nǹkan kan bí àwọn football Tottenham ó ní yìí sí ó ní kò ṣe Yorùbá nation mọ́, kò yé wọn, orientation wọn lò gan, IQ wọn ó ṣábàlá. Ṣẹ́yìn tẹ́ ń lo data pé mo wà ní Africa, internet méjì ni mo ń lò simultaneously. Ìkan wà níbẹ̀, ìkan wà ní yàrá simultaneously. Pé mo wà nínú Africa ni mo sọ, ìkan ló ń blink níwájú mi nígbà tí mo kọ́kọ́ ẹ rí pé internet ẹ̀yin náà complain mọ́ náà owó ni tó bá di ìparí oṣù yìí nísìnyí a máa san owó yẹn tó ń ṣe ọ̀rọ̀ owó kékeré. So tá bá ní kẹ́ fún wa lówó ká fi ń ṣẹ̀fẹ̀ àwọn nǹkan tá máa fi san náà nìyẹn. Ta ló complain mọ́ nísìnyí pé YouTube mi kò clear mọ́, complain náà bọ́ owó ni. So wọ́n ti fìyà íńtánẹ́ẹ̀tì jẹ àwọn èèyàn wa nílé. Mo kí àwa Táíwò Kíkẹ́ Fásọmí ẹ̀ káàárọ̀. Wọ́n ti suffer àwọn èèyàn wa gan, and the consequence of that is ká kúrò ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mad people all over the place. Hello mad people yẹn mọ́lẹ́ ẹjọ́ mẹ́ta ẹ̀. Mo kí bàbá mi Adébánjọ. Àwọn olóṣèlú wọ́n gbé gbogbo step towards 2027. Ọlọ́run ní fún wọn ṣe, àwọn alálẹ̀ ò ní fún wọn ṣe, but ṣé àwa máa fún wọn ṣe? Àfi fún wọn ṣe àbí? That means pé ká lọ máa mobilize. Kò sí bá ṣe lè mobilize tí kò tún ní kù díẹ̀ síbì kan. Mobilization yẹn mi pé kò máa fi tó àwọn tiẹ̀ létí nílùú bó ṣe wà ní Lagos State pé ìyá mi ó ṣeéṣe láìpẹ́ o láì jìnà kí bàbá wa Professor Akintoye tó bá níta ló ń jẹ́ bẹ́ẹ̀ bàbá dáadáa, bàbá tó nífẹ̀ẹ́ àwọn ìran ẹ̀, wọ́n máa kéde pé ká jáde láìpẹ́ ọ̀kọ́ jẹ́ pé wọ́n ti wà wẹ́ tẹ́lẹ̀ látara pé wọ́n mọ̀ pé ń ṣe Yorùbá nation. Mo ti pass message lánàá síta, àwọn kan ti ní ká pass message sáwọn ọba wa náà. Mo ní ẹ jẹ́ ká sì jẹ́ káwọn ọba wa kọ́ wà bọ́ ṣe wà. Ṣe ráwọn governors gangan èèyàn kan dẹ̀ wá sọ fún mi nínú message tó send padà sí mi pé 3 months ago ní Dàpọ̀ Abíọ́dún ti sọ fún wọn ní state pé tó bá gbé rally kan dé state kọ́ ṣe báyìí kọ́ ṣe tọ̀hún. Dàpọ̀ Abíọ́dún mo ti sọ iye ẹ̀tọ́ bí kò dàgbà tó ilẹ̀ Yorùbá. Òkè tó ń pè wá mo bẹ́ jẹ́ sáré post àwọn tí kí wọ́n gbé kọ́ọ̀lì ní. Mo ní lẹ́ẹ̀kan sí Dàpọ̀ Abíọ́dún àmọ̀dún tó bí ẹ, so o lè stop Yorùbá nation rally nínú Ogun State irọ́ ló ń pa. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyá wa tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ ká tó sì máa tẹ̀síwájú. Orúkọ mi náà ni Ọláyọmí Kóìkì, lẹ́ẹ̀kan sí láti ilé iṣẹ́ wa ìkànnì wa tẹ́ ń pè ní Koiki Media. Tí bá sọ fún ẹ má bínú ìyá mi kẹ́kẹ́ tẹ́ ó ṣòkòtò tí mo wọ̀ yìí ṣe ń rí. Tí bá sọ fún yín pé ẹni tó ń ran ilẹ̀ Yorùbá ló ti ran ẹ ní believe ẹ̀ wallahi tallahi sọ́mọ́ bí láìláì sílá hùwà Muslim tó bá sọ bẹ́ẹ̀ kó parọ́. Ilẹ̀ Yorùbá ló ti ran ṣòkòtò yìí, ẹ máa rò pé ready made wá láti Italy àbí Spain ni. Ẹ wo bó ṣe rí lára mi, ṣé wọn náà rí ìdí mi lòún wò lẹ́yìn yẹn ìdí papò àti ṣiṣẹ́ lórí ìjókòó. Ẹ̀yin náà wo ṣòkòtò yìí tá bá export ẹ̀
ní millions of it. Ẹ̀wù tó máa mú wọlé fẹ́ nìyẹn. Iṣẹ́ pọ̀ bọ̀ àkọ́kọ́ gbọ́dọ̀ dádúró náà. Ẹgbọ́n sókè ìyá wa ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ma. Àwa nìyẹn. Ẹ máa padà sẹ́ni tó ra mọ́tò 10,000 yẹn ẹ jẹ́ kí ìyá wa ẹ̀ láàánì tán. Ẹni tó ra mọ́tò yẹn ọwọ́ ọmọ Yorùbá lẹ́yìn kó ti rà á, ó ti lọ sanwó fún ọmọ Yíbò tán, ọmọ Yíbò owó ti hang sí Amẹ́ríkà, mọ́tò rèé kò wálé, owó rèé kò dá padà, wọ́n wá ń pè mí, mo ní tèmi gbé dání pọ̀ jù yẹn lọ, mo rẹ̀ gbé l'Amẹ́ríkà, ẹ má bínú ìyá mi pé mo tún interrupt yẹn, mo bẹ̀yìn torí Elédùmarè jọ. Now kí mo fẹ́ fàyàn bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé country tó ń ṣiṣẹ́ dáadáa, ó máa ní procedure tí irú àwọn kan bẹ́ẹ̀ yẹn ta fi lè handle ẹ̀, but right now ó ti di pé báwo la ṣe fẹ́ ṣe. I don't know how that person will return that $10,000. Kò dẹ́ ṣe pa fẹ́ pé ọmọ Yíbò jẹ́ ọmọ Yíbò lọ́pẹ́ wọ́n ti send orúkọ mọ́tò yẹn gbogbo ẹ̀ sí mi details ẹ̀, but I don't live in America. Mo dẹ̀ sọ fún wọn pé I don't know how. Mo wá sọ fẹ́ nìyẹn pé kí ló dé tí wọ́n rà lọ́wọ́ ẹ̀yìn nígbà tẹ̀yìn ta mọ́tò, ara problem náà nìyẹn. Wọ́n fẹ́ yẹ kẹ́ nìyẹn jèrè àfi báwọn Yorùbá ṣe kọ́nà kó wà pẹ̀lú wa. Mo ní interrupt mọ́lẹ̀ kan sí ẹgbọ́n sókè mẹ́yà mi. Ẹ káàárọ̀ kwento. Àwa ni ẹ mọ̀. Àdìmọ́júmọ́ ni mo ní fún ibi iṣẹ́ tí mo wá nígbà wà lórí program. Mo sẹ́ẹ̀dì ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ ní àná. Mo sẹ́ẹ̀dì ẹ̀ ní ọ̀pọ̀ program yẹn mo fi ẹ̀ nìyẹn. So mo wá sẹ́ẹ̀dì ẹ̀ sí gbogbo àwọn tó wà ní ilé. So nínú àwọn tó wà ní tó jẹ́ lọ́ọ̀yà. Ṣé ti ẹ̀yìn ló wá ní ló wá fún pàtó mo máa dé láàárọ̀ mo wá rí mẹ́sẹ̀jì ẹ̀. Ló wá ní kí ni má dáhùn ọyàn ló kò sí kankan tó jẹ́ Yorùbá nation lọ́ọ̀yà ni o. Ó wá ní kò sí ọ̀kan tó jẹ́ Yorùbá nation níbi kankan kí má jẹ́ káwọn èèyàn máa dísìpù mi kò sí Yorùbá nation níbi kankan. Wọ́n fi kówó jẹ ni wọ́n fi ṣe kíní kan ní àwìn but mi ò reply yẹ. Ṣé ti ẹni mi ò reply yẹ? Mi ò reply to anything. Most àwọn tí mo sẹ́ni bí ẹni yẹn wọ́n wà lé wọ́n ní ẹ má lè jókòó síbí kan Yorùbá nation kò dẹ́ ń pariwo látijọ́ ẹ̀. Èmi máa ń sọ wọn ní àjẹ́ ìbí ni ṣùgbọ́n ọmọ Yorùbá ni yín. Ọmọ Yorùbá ni yín náà ẹ̀jẹ̀ wà nínú Nàìjíríà yẹn náà ní bí ìkọ̀tẹ́lẹ̀ nínú Nàìjíríà. Ṣé bó ṣe yẹ kí ìlú ṣe rí nìyẹn? Àníyàn kan sọ fún mi mo sẹ́ni bí ẹnìkan sí bí aláṣùwọ̀n. Sẹ́ni ẹ sọ fún mi pé ṣé àjà la fẹ́ gbé sí Nàìjíríà tàbí fi pín Nàìjíríà ni. Mo ní wẹ́ẹ́ kò sí wàhálà nípa oní ìṣẹ̀lẹ̀ kò ní tẹ̀lẹ̀ nígbà tó bá dé tán ẹ kó jẹ́ pọ̀ ní mákẹ́. Àwọn politician ẹ̀jẹ̀ kò sẹ́ni tí wọ́n lè ṣe. Àkọ́dé kan tẹ sọ lánàá tó wà ní VN pé kẹ́mi wọ́n ti lọ múra káwọn kí náà ti ń gbogbo ẹ̀. Mo dẹ̀ lọ́lọ́pàá fún lórí fóònù mi mo sẹ́ni ẹni yẹn kọ́tẹ́ni yẹn tó Nàìjíríà ti sọ ẹni yẹn ṣé ti ẹni bẹ́yẹn. Mo sẹ́ni bí ẹni yẹn ẹni ẹ sábà ti pé gbà wo ni gbogbo ìgbà tí kò ní ojú kò ní tìrì wá da ìrìn àjò yẹn rú nígbà yẹn ló fi gbígbà ẹ̀kú ni ẹ má wọ̀rí mo tún tún bẹ́ẹ̀ ti ẹ̀dí ẹ̀ tí mo náà pé ó kúrò mo bá ẹ̀kọ́ tẹ́ fèrè lọ́wọ́ mi ẹ̀ bá yìí àti fẹ́ bẹ̀rẹ̀ so nǹkan tí mo ní pé kí n bá ti nìyẹn. tí wọ́n ẹ̀ pé ètò ni ẹ ṣe gan ni. àwọn bàbá wọn Nàìjíríà ẹ bá wa tẹ́ lórí prógámù yìí kí Nàìjíríà sọ gbogbo àwọn tó ń ṣẹ́ ní ẹ̀fọ́ sí o ẹni tí mo sọ yìí tó ti ẹ̀yìn àti láti ẹ̀ nígbà tí mo lọ lé ó yẹ ó yóò kí fóun ló gbogbo tí mo bá ti lé fún wa tòbá tí mo tún dé náà láti vacation ó tún gba owó tún yáwó lọ́wọ́ tí bá ti wá ìrówó mi lọ́wọ́ ẹ̀ àwọn máa sọ fún mi pé Nàìjíríà ẹ̀ bá ti pé kò sanwó fóun. Àbọ̀ ti sanwó kàn parọ́ wọ́n lè ti sanwó yẹn. Mo kàn ń sọ ní ẹmọ kókò yẹn bá ń dífẹ́ Nàìjíríà mo kàn ń sọ pé orí ẹ̀kọ́ lè ti san kóun náà má ṣe dáhùn yẹn padà. Wọ́n lè ti sanwó fún ìjàre kókò máa gbé wọ́n lè ti sanwó kókò máa fi gbowó lọ́wọ́ ẹ̀yin ni.
Okay. Tinubu ló máa ṣe Tinubu ló máa ṣe mo ní ṣe mo ní wálẹ̀ ẹ wá kọ̀ǹpléènì pé wọ́n sọ sálárì. Kódà bí wọ́n ti sanwó tó fẹ́ yẹ kẹ́ mọ̀ kódà ẹ ṣe gan ni mà bí wọ́n ti sanwó ìyẹn ló ṣe ká gbé ọ̀rọ̀ yẹn wá sórí kan tó bá máa gbé wá sórí social media àṣà sọ pé orúkọ ẹni báyìí o ọ̀bọ̀ báyìí o ṣe má wọ́ọ́rì nípa ẹni yẹn Ọlọ́run á jẹ́ kí owó tẹ ya Ọlọ́run á jẹ́ kó lè dá padà bí a gbà tó rí pé alójú àánú ojú àánú yẹn náà la fi ya ní owó ojú àánú yẹn náà la ṣe sílẹ̀ Yorùbá fi débi tó dé kọ́lọ́n kó ṣàánú wa kó wà pẹ̀lú wa ẹ̀yáṣẹ́ Olódùmarè àdúró tì wá kò ní fi wá sílẹ̀ mo kí ìyàwó tí wọ́n bá wa dá sí ètò náà ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ brọ́dà mi mo ní mo máa gbé débẹ̀ wọ́n ń pẹ̀lú kan ní Eritrea kó tó di pé brọ́dà mi wọlé àjọ máa ṣètò yìí náà ni wọ́n ń pẹ̀lú kan ní Eritrea ta ló mọ tán pè ní ìlú tán pè ní Eritrea mo wo fídíò òyìnbó kan ọmọ England ó lọ sí Eritrea fún 3 days mo wá lọ béèrè lọ́wọ́ Google pé how did Eritrea gain independence ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí mo fẹ́ ká farabalẹ̀ ká jọ gbọ́. Eritrea is the same situation tí wọ́n kó wọn papọ̀ àwọn olóko wọn papọ̀ Britain pẹ̀lú Ethiopia. Eritrea now gained independence from Ethiopia. Eshegoni, all times beautiful. God be with you, Mr. Kolawole, as you join the broadcast. Ẹ jẹ́ kí n ṣe dúró díbẹ̀, brother mi Yorùbá freedom, ẹgbọ́n sókè, máì tí lọ, freedom ń ṣe tán fún yàn for life. Kò ń ṣe mọ́ínmọ́ín, kò ń ṣe ọ̀lẹ, tí ọ̀lẹ ní ẹ̀kọ́ àbí. Kò wá ní ẹ bá mi wá àkàrà elépo nígbà tó bá ń lọ sọ́nà ìlú òkè. Èèyàn máa ń determine life ẹ̀ kò fi gba freedom bó kò ń ṣe gbogbo èèyàn ló lè determine life ẹ̀ bí olóyè Ìgbòho kò wo billions of naira tó ń lose mo kí ẹ Ṣakiru kò wo pé gbogbo ohun tí ẹ̀yin tí ẹ ń sọ̀rọ̀ against ẹ̀ ó sì ń sọ fún mi èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ lánàá we in communication every day privilege ni bí bá pè tó bá busy pẹ̀lú ìyàwó àtọmọ á pè mí padà ẹ má fi ikú dẹ́rù bá anybody ikú kan pa wá nísìn àlẹ́ ní kú ẹ̀yin olóṣèlú là ń sọ fún pé ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó di iṣu atayanyan àwọn èèyàn ń para ju èmi gan lọ pọ̀ sí lórí ẹlòmíì ò tẹ̀ ní smartphone mo pe bàbá kan lánàá no àwọn ọlọ́pẹ̀ ní fóònù ìyàwó wọn lọ́ fi ń pè mo náà ní fóònù mọ́ ní wọn náà wọ́n ní fóònù nígbà táwọn lọ síbi iṣẹ́ fóònù àwọn dẹ̀ ti bàjẹ́ staff mi lásán gan tó lọ repair fóònù ẹ̀ ní ìjẹta ó ní 55 mo fún ní gbogbo 55 yẹn àwọn náà gbọ́dọ̀ lówó tó ń tà fún wọn ní gbogbo àti gbọ́dọ̀ máa save but mo fún ní díẹ̀ nínú owó yẹn mo fún ní 30,000 30,000 is a lot of money in Nigeria today but èmi nídẹ̀ kó bá mi fiṣẹ́ pẹ̀lú staff mi ó gbọ́dọ̀ ṣiṣẹ́ bó ṣe gbogbo yín lè repair fóònù yín tó bá tẹ̀ damage a ní ìlú yìí ò lè work bí Tinubu bá sọ mo ní ṣe yìí Tinubu àti Davido àti chief priest àwọn yẹn máa gbádùn bẹ́ẹ̀ náà ni bó sórí èmi àti ẹ bí ká múra àfáà mi malam Musa èèyàn máa ń dé okùn ṣòkòtò ẹ̀ dáadáa fún ọ̀rọ̀ ilé ayé yìí ni ọ̀rọ̀ Yorùbá nation a máa dé dáadáa kó má bàa túmọ̀ èmi àti ẹ lọ́wọ́ ok kò ń sọ̀rọ̀ Ìgbòho kò ń sọ̀rọ̀ Koiki Media it's about me you and the generation now and the generation to come ẹgbọ́n sókè freedom now mo kí ẹ tìmúlẹ̀ kan sí báńkì girama àkódàjẹ́. ẹ ṣe gan ni very good.
báyìí láti wà ní fíjì láti rìn lọ fíjì la wà báyìí láti bí àtàlà ẹni tí kàlà kálọ̀ bára ẹ̀ tàbá jáde síta ní àwọn tí ò di tá à ń sọ fún tí wọ́n ti wọ́n á jọ ìwà lọ́nà wọ́n bá ti lóye ẹnu à ẹlòmíì pátá ló máa gbé jáde ẹlòmíì kan bọ́ọ̀sà nìkan ló máa wọ̀ jáde freedom là ń sọ pa yìí àwọn tó ń wọlé nínú ìsìnkú tí wọ́n fún ọ̀pọ̀ wọ́n ti ra iye wọn lọ ọ̀tí kí ní ìbáṣẹ̀lẹ̀ iye wọn máa padà wá iye wọn máa sọ́jì àwọn adìgbà kọ́ jáde we have to rise up kò sí ọ̀tọ̀ fẹ́ máa bà wá lẹ́rù kí ló fẹ́ máa bà wá lẹ́rù kí ló fẹ́ ṣẹlẹ̀ tó ìṣẹ̀lẹ̀ ní ló fẹ́ pa wá wọn ò lè pa wá. ṣé ní táìmù yìí ó yà sí táìmù tẹ́lẹ̀ ní táìmù tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ they have to be very careful ó lójú kan láwọn náà lè ṣe ó lójú kan tí wọ́n lè ṣe because they know they will be held responsible for it kò sí tó bá ṣe lè pẹ́ tó. sábà yìí mo láti message tẹ̀mí ọ̀ṣẹ́ lánàá I hear it everywhere ó dẹ́ rìn jìnnà àwọn náà mọ̀ this is not about threat it's a threat this is the reality and they know we can do it. So ọmọ Yorùbá ẹ má yẹ ká rúbà wá we have to be ready. Freedom yìí kò sẹ́ni mo tó lè gbà fún wa àwọn àrà lè gbà fún wa ẹ ṣàrí wọn ambition tí wọn náà làwọn náà tún lé jọjọ iṣẹ́ kò tí ì súnmọ́ ààrẹ tí mo ṣe 2026 ẹ wò pé tí wọ́n lé so àwọn náà nìkan tó ń lé wa ẹ jẹ́ ká ìgbìmọ̀ àdìbá it's time for it kì í ṣe ìgbà tó bá tó sún this is the time lábọ̀lẹ̀ jáde síta àbọ̀lẹ̀ fílẹ̀ fẹ́ tó àwọn náà la máa ṣe. mo kí gbogbo wa mò ń play fídíò kan tí mò ń fẹ́ mọ bí tí bọ̀bọ̀ yẹn ọmọ òyìnbó ní England ọmọ British ní Britain bó máa ń káàkiri orúkọ ẹ̀ Harry 2.4 million subscriber ló ní ọlọ́lọ́mọ ẹ̀ tó ń wọlé fún ní every month lórí YouTube fídíò tó ṣe ní 8 days ago ó ti wà ní 835,000 views. Tourists don't visit the secretive African dictatorship Eritrea ló lọ ọjọ́ mẹ́ta péré ló lọ níbẹ̀ 50 minutes ní fídíò yìí gbogbo nǹkan tẹ́mi fẹ́ máa ṣe tẹ́lẹ̀ lélẹ́yìí kó tó di pé mo get stuck pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation kí èmi náà máa káàkiri kí n lọ sí African kìbí tí bá ń káàkiri kò ní sẹ́ni tó máa lé mi mú kò ní sẹ́ni tí mo níwọ̀n tí bá ti bú Nigerian government tí mo gbọ́ anybody I won't be under any threat màmá wọ Nàìjíríà màmá jáde èmi dẹ̀ ní access because passport tẹ́mi máa fi travel pẹ̀lú document mi ó yàtọ̀ sí just ordinary Nigerian passport. Kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé many of us ò mọ̀ pé sacrifice tí gbogbo àjọ ń ṣe yìí kò ń ṣe mí nìkan gbogbo wa. Arákùnrin tí mò ń sọ yìí nísìn òmò ń wò lọ́wọ́ báyìí nísìn bọ̀ ó níbìkan tó ti sọ̀rọ̀ nípa ìlú ẹ̀ bó ṣe colonize Eritrea àti Ethiopia tó join wọn papọ̀. Because ọ̀rọ̀ Eritrea yẹn mo fẹ́ sọ nísìn kí o lè bá mọ̀ the importance of how when Britain join us together pẹ̀lú Nigeria is a very very nonsense thing to have been done rather kí yẹn má tàbọ̀. Sometimes àwọn comment yín wọ́n ní just one can mortar here is 6,000 okay one can of mortar okay mortar lẹ́wà mortar tí brother mi wà nísìn mo rẹ̀ fi mísì ibi tí bọ̀bọ̀ yìí máa ti sọ̀rọ̀ mortar yẹn nísìn Greece kan nìyẹn àbí no mortars in Europe gbogbo population wọn kò pé 1 million 552,000 níbi tí brother mi yẹn wà obì gbọ́dọ̀ wọn níbẹ̀ lóòótọ́ orógbó gbọ́dọ̀ wọn níbẹ̀ àtàrí gbọ́dọ̀ wọn níbẹ̀ wọ́n dẹ̀ ní gbogbo kìnìyàn níbẹ̀ because even whether Yorùbá or no Yorùbá àwọn kan náà wọ́n ti ń lo culture wa so tí bá bẹ̀rẹ̀ sí ń gbé obì tí mo dẹ̀ lè gbé dáadáa tí mo dẹ̀ rẹ̀ tó máa bá mi lọ mákẹ́tẹ̀
bẹ́ẹ̀ni Europe is a small island rather ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi tó ní ages. So what I'm trying to say is that mo wọ ọmọ yìí nísìn 27 years old ó dùn mí pé ok ẹ jẹ́ kí n gbé ojú ẹ̀ wá báyìí nísìn dó ibi tí mo fẹ́ lò gangan mo ì tí ì rí. mo ń ka comment ẹ̀ because mo fẹ́ release audio yẹn so mo ń ka description ẹ̀ ó níbi kan tó ti sọ̀rọ̀ nípa pé nígbà tó bí pé kí n wo bí Britain ṣe join gbogbo papọ̀ òkèdè àpótí fẹ́ débẹ̀ màá ṣojú ẹ̀ fún yín láìpẹ́ yìí. Oh, Bahrain lẹ́wà okay Bahrain okay but Malta is a very small island kò tó 1 million in population ayé wọn dẹ̀ bẹ́tà Bahrain tẹ́wọ̀n ayé gágàn gbádùn níwà kò wá síbi táwọn Chinese yẹn ò kì í sí ó pàdé àwọn Chinese kan níbẹ̀ ó ní kí ló wá ṣe níbẹ̀ àwọn yẹn náà ń ṣiṣẹ́ níbẹ̀ ni ìbá ti get ibi tí mo fẹ́ lò but mo fẹ́ move ojú mi kúrò nínú so yẹn mo ṣe lè mọ owó ẹ̀yìn báyìí mo fẹ́ máa ka kọ́mẹ́ǹtì kí n lè fi mọ ibi tó ti máa sọ̀rọ̀ àwọn ilé wa láti òun náà ti lọ sí Shanghai but báyìí ti travel káàkiri he had 2.3 million followers ọmọ 27 years old eléyìí ò lè gbé ní ìjókòó kan ní 3 days nínú UK tó bá wá kókò kí àwọn ará ilé kó jáde padà ní bó ṣe jẹ́ káwa náà máa gbádùn nìyẹn advantage tó ń lò lẹ́sìn yàtọ̀ sí pé ó jẹ́ ibi tí mo fẹ́ lò gangan lélẹ̀. Why is Eritrea so secretive? Because historically ibi tí mo fẹ́ lò gangan lélẹ̀ mo ti débẹ̀ màá wá padà sẹ́yìn mo ti rí ibi tí mo ti máa gbé ó lọ wá oúnjẹ. Now ìwọ tó jẹ́ ọmọ Yorùbá tó ń àtàkì bí lọ́ọ̀yà tó sọ pé kò sí kankan tó ń jẹ́ Nàìjíríà pé kò sí kankan tó ń jẹ́ Yorùbá nation kò ní lọ́ọ̀yà yẹn ò ní làákàyè okay because n tó ń jẹ́ Odùduwà àwọn ọmọ Yorùbá people ó ti exist for thousands of years but àwọn charger àwọn lọ́ọ̀yà tó máa gba yín ní ẹ̀yin diaspora nìyẹn ẹ were very careful with them. Now ẹ jẹ́ kí n lọ mú fídíò bọ̀bọ̀ yìí wá fún yín kẹ́ wò mo ti mú wá ní ìbàdàn nísìn ilẹ̀ ti mọ́ díẹ̀ nísìn láfíríkà so mo lè tan speaker mi because I still operate as if I am in Europe. I gbọ́dọ̀ respect àwọn neighbors wa àtàwọn community wa tá à ń gbé. Now ẹ jẹ́ kí n lọ mú fídíò bọ̀bọ̀ yẹn wá lákọ̀ọ́kọ́ ń bọ̀ ẹ jẹ́ kí fún yín fẹ́ kẹ́ rí ojú ẹ̀ lélẹ̀ ẹ rí pé ojú ẹ̀ nìyẹn bọ̀bọ̀ náà 27 years old a máa rójú ẹ̀ dáadáa láìpẹ́ 3 days péré ló lọ ṣe ní Eritrea ọjọ́ mẹ́ta péré that is the guy òun lélẹ̀ òun lẹ́wọ̀ yìí ọmọ 27 years old ó ń káàkiri ó ti lọ different countries around the globe ṣé mo advantage tó ní yàtọ̀ sí mi àti ẹ passport tó gbé dání yẹn ó ń fún ní the first advantage mo kí mi Bọ́sẹ̀dé Òjó self-determination matters a lot freedom is not by mouth bẹ́ẹ̀ ni and that is why I am not apologetic to some of the words I've said on this platform because a lè máa sugarcoat ẹ̀ tí bá wá fẹ́ sugarcoat ẹ̀ máa kúkú lọ máa ṣe tí bọ̀bọ̀ yìí ṣe èmi ti lá advantage tóun náà ní díẹ̀ ọmọ wa mo ti gbé láàrin wọn but nítorí pé n tí mo ti ń ṣe nísìn risk ti high díẹ̀ mo kàn lè máa káàkiri bí ẹṣin oníwò lè mọ̀ because there are many enemies out there but tó bá yẹ pé àṣẹ Yorùbá nation no pé mo kàn rán bá rìn àjò ayé mi lọ kò sílùú tí mo ti ní dé ìlú tí mo bẹ̀rẹ̀ adé lọ ma ti take a risk ẹ̀ pé tí bá lọ tí kankan bá ṣẹlẹ̀ níbẹ̀ ṣé gòbe bó mo fẹ́ ká gbọ́rọ̀ tí bọ̀bọ̀ yìí máa sọ nísìn when it comes to Eritrea mo kí Erugi Giant ẹ̀gbọ́n mi dáadáa Ọlọ́run àforíjì gbogbo àwọn òkú wa mo kí bàbá mi Fatai Ṣọwọ́ ẹ̀mí mọ́ mo kí gbogbo ẹ̀yin dáàdì wa gbogbo wa la ní spirit of akọni ọkùnrin akọni obìnrin but à ń try láti protect ẹ̀ nítorí pé a fẹ́ wúwà tó máa dàbí pé but àwọn olóṣèlú ò ní báyìí mú ṣeré o they have what it takes to destroy themselves kò ń ṣàwà but àwa gbọ́dọ̀ wà strategically be able to take them out pé Yorùbá nation la fẹ́ bẹ́ẹ̀ bá lọ sí gbogbo ìpínlẹ̀ wa nísìn
wọ́n á máa confuse àwọn èèyàn pé ẹ má dá wọn lọ́wọ́ àwọn tó fẹ́ dà lúrú ni o. Wọ́n mọ̀ dájú pé when we are independent, Britain gangan mo máa ń sọ màá tún sọ a máa gbọ́rọ̀ tí bọ̀bọ̀ ìsọ ọmọ òyìnbó ni o, ẹ gbọ́ bó ṣe water down Britain ìlú ẹ̀. Tẹ́yìn kan máa ń bẹ̀rù pé Koiki lọ́ra máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ o. Ọmọ tó jẹ́ British gan mọ̀ pé àwọn generation bàbá ńlá wọn wọ́n ti ṣe jàǹbá ní gbogbo àgbáyé. Eritrea mo fẹ́ kà yẹn síta ká tó play video yìí. Mo dẹ̀ máa bá fáànì yìí tí mo fi rọra ń cool body mi. Mo kí ẹ bàbá lẹ́kìtì kò ní bàjẹ́ fún ẹ láíláí. Ẹ kú gbìyànjú ká túbọ̀ intensify torí ẹ̀yin gbọ́ ẹ̀nà dáadáa èmi ò gbọ́ Yorùbá dáadáa. I like him, we all have our faults. Bàbá lẹ́kìtì I like him so much but kò sẹ́ni tó ní orí fault tiẹ̀ láàrin gbogbo wa. Is a very strong man. Kódà ọ̀rọ̀ bàbá Èkìtì ló mú ọ̀rọ̀ pé máa jó Nigerian embassy ní UK. Bàbá Èkìtì kódà ọ̀nkú mi kan wọ́n ti kú nísìn ọ̀gá ní MTN òun ò tẹ̀ mọ́ ẹni tó jẹ́ ọkọ̀ ju fídíò mi sínú WhatsApp group wọn ni ó wá pẹ́ ẹni tó mọ̀ mi mọ́ because nígbà tí máa wálé mo máa lọ sí MTN. I could have done a lot of things in Nigeria. Ìrìn àjò yìí ohun Ọlọ́run ló gbé wa wá sínú ẹ̀ ni. MTN office ní headquarters ní head office wọn ní fífa lọmọdún wa tí bá débẹ̀ ọ̀gá lẹ́ni yẹn òkè pátápátá la máa ń lọ ó ti kú nísìn kọ́lọ̀ fún ọ̀rùn kẹwọn àwọn lọ́wọ́ rí fídíò yẹn pé ilé náà máa gbé ẹ́mbásì ọ wá sáré pé ẹni tó mọ̀ mí mọ́ wọn pé ta ni bàbá Èkìtì but the last statement ẹ̀gbọ́n yẹn sọ kó tó kú later tó wá understand ká ń ṣe pé ó ní kó sọ fún mi pé mo gbọ́dọ̀ fi tí mo ṣe sílẹ̀ o pé lóòtítọ́ lódodo kódà àwọn fámìlì ẹ̀ nǹkan bẹ nílẹ̀ Yorùbá wọ́n fẹ́ rú òkú yẹn because wọ́n ń ṣèkàlàyé inú ọ́fíìsì ẹ̀ lọ ti take it out ó padà jáde sí wọn pé no kó fóun sílẹ̀ àsìkò tí tó ni kóun máa lọ mọ̀ ní àwọn nǹkan bẹ àwọn fámìlì ẹ̀ dìde wọ́n rú òkú yẹn ó jáde padà sí wọn pé no kò ṣe pé lè film trick o ó sọ fún wọn pé kó fóun sílẹ̀ kó jẹ́ kóun máa sùn kó má disturb ohun ẹni yẹn bẹ́ẹ̀ ni Ọlọ́run dájọ́ fún Ọlọ́run máa ṣe ìdájọ́ fún gbogbo èèyàn olóṣèlú so mo kí bàbá lẹ́kìtì àkúṣe àkìtìyàn mò ń sọ̀rọ̀ nípa ìlú kan tó ń pè ní Eritrea mo ní international platform ṣẹ́ni bàbá Èkìtì àwọn mọ̀ nípa gbogbo tó ń lọ ní gbogbo àyíká wọn náà ẹ̀bọ̀ ní international wọ́n pẹ̀lú kan ní Eritrea òyìnbó tẹ̀ ń rí ọmọ yìí 27 years old torí bó ṣe ń dán lójú ìwọ tó jẹ́ 27 láàárọ̀ ẹ̀ ò tí mo tó fi jẹ owó tó wà lọ́wọ́ ẹ̀ bó ṣe rọra wà ẹ̀ wò jẹ́ login sórí YouTube mi ilé ìtẹ́fí wò mí ẹ̀yin WD76 màá sọ ìtọ́ máa san fún mi ní wọ́n tẹ̀ ti san màá sọ ìfún mi mo ti sọ níjọ́ òní ẹ má rò pé bí owó kan wà táwa ń gbà àwọn tó ń gbọ́ owó gangan lélẹ́yìí owó burúkú nínú program mo kàn máa play díẹ̀ fún yín náà nínú bọ̀bọ̀ tó bá nu bàtẹ́ nílùú yẹn Eritrea tó wà yẹn ó fún $100 kò tẹ̀ bójú wẹ̀yìn owó tó san fún mi lórí YouTube torí wọ́n tó máa ní owó YouTube là ń pa £130 kò sanwó lé mi ní London bẹ́ẹ̀ni kò sanwó lé mi bèrè lọ́wọ́ àwọn tó wà ní London lèmi gbé Máyégún ló gbé ní Scotland owó London owó lé wọn kò sanwó lé mi omi táwọn ọmọ mi mú lá ọ̀sẹ̀ méjì bí a mo ṣe láti fi díẹ̀ kún kò tó £200 bottle water táwọn ọmọ mi mú nínú ilé tó ń mú lọ sí school mo ná tó close to £150 kò ń ṣọ̀rọ̀ owó làwa ṣe ń ṣe movement à ń ṣe nítorí pé kí gbogbo wa lè gbádùn bí arákùnrin yìí tí mo fẹ́ fi wọ̀nyí láàárọ̀ yìí bọ̀bọ̀ tẹ̀ ń wo ìgbéyàwó owó ilẹ̀ rí bọ̀bọ̀ yìí tẹ̀ ń wo lórí fídíò tẹ̀ ń wo báyìí. bọ̀bọ̀ tẹ̀ ń wo yìí 27 years old ó ń travel láti Saudi Arabia ló ti gbéra wá sí Eritrea bó ṣe máa criss cross kí ló máa ń ṣe video blogging wá lọ káàkiri wá show this wá show that but Eritrea tó lọ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ wọ́n pẹ̀lú yẹn ní Eritrea Eritrea ìjà tó jà tó fi di independent lẹ́nìí mo fẹ́ fún yín ní gbogbo population wọn
gbogbo population wọn láàárọ̀ ẹ̀ as at 2023 is 3.4 million. 3.4 million. Taba pín Lagos State, taba divide Lagos State, a yọ ìlú mẹ́rin kúrò nínú ẹ̀ kan tó máa sound well. Ẹ máa ká àwọn olóṣèlú sọ fún pé 2027 nìyẹn òun ló máa resolve problem wa. Lagos State ò lè lọ rescue ẹni tó jí gbé ní Kòròdú ní period tó jí ẹnìyẹn gbé wọ́n sì lè rí wọn látòkè pẹ̀lú helicopter. Ṣebí gbogbo iná lẹ́ ń send message pé Koiki lẹ́nujọ́ mẹ́ta àárín helicopter àárín plane tó ń fly ní Lagos State. Níbo ni gbogbo plane yẹn wà? A ní deceiver ní Nàìjíríà tó bá ní ìlú tó ń deceive ayé àwọn èèyàn Nàìjíríà ni a máa deceive yín báyìí. Sórí wa máa rò pé ó máa work, ó máa ṣiṣẹ́, ó máa work, ó máa ṣiṣẹ́ títí tó máa fi darúgbó. Eléyìí nísìn kò ní di pension ìlú ẹ̀, owó tó ń pa lọ́wọ́lọ́wọ́ tó bá invested dáadáa pẹ̀lú revenue tó ń wọlé. Ṣé mi lè invest £130 tó rọ mi fún àwọn mi nínú London? But tá bá gba country bó bá jẹ́ obì ni wọ́n bá ń gbìn, èmi á máa bẹ́ẹ̀ wá bí ṣe máa market obì yẹn tó máa mú revenue wálé fún ẹ. Àjọ máa ṣe káràkátà, àjọ máa lówó lọ́wọ́. Èmi fẹ́ ká tètè gba country ká kúrò nídìí pé àwọn asórí social media ẹ fún wa lówó, ẹ fún wa ní bis. Èmi ò fẹ́ wà ní stage yẹn mọ́. Àwa náà fẹ́ establish properly nílẹ̀ Yorùbá. Gbogbo iná èmi ní media house, media mi pé èèyàn lè ṣe farming, mo lè ṣe farming, mo lè ṣe fish farm, mo lè ṣe poultry, but a lè ṣe gbogbo yẹn nínú Nàìjíríà nísìnyí. Tẹ́ bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò sí business tí mo fẹ́ ṣe nínú Nàìjíríà nísìnyí tó lè wà successful because economy Nàìjíríà bí àṣà bàbá tó ní galloping economy ni a máa gallop ni just to move forward quickly. Ẹ farabalẹ̀ kẹgbọ́n tarakùnrin sọ. Ó máa pàdé àwọn ọmọ ṣinkó kan nísìn kò sí àwọn yẹn máa ń káàkiri bí ẹṣọ oníwòlímọ̀ ní Chinese kò sínú tọ́ọ̀sì. Ó bi wọ́n pé kí lẹ́yìn ṣe ní bíbáyìí, àwọn wá ṣiṣẹ́ ni. Tó bá dábẹ́ kòtà láàárọ̀ yìí nísìn CCEC ìwọ tó jẹ́ engineer tí wọ́n fún ní contract Dàpọ̀ Abíọ́dún fún ní contract Dàpọ̀ Abíọ́dún wá ń sọ fáwọn pé àrígbérárì wọlé Ogun State. Ẹ sọ fún pé state mi ní Ogun State bàbá bẹ́ẹ̀ wọ́n ti bí dáa. Mo lè má sọ bẹ́ẹ̀ fáwọn state tó kú ọkọ máa ní Koiki state tèmi nìyẹn Ogun State. Wọ́n ti bí bàbá tó bí Dàpọ̀ Abíọ́dún da ó wà láyé ó ti kú wọ́n ti bí da kó ní pé kò ní sí rally nínú Ogun State. Ogun fẹ́ pa nìyẹn nínú Ogun State. Ṣé o mọ̀ pé fraud ló ṣe ní Ogun State ní Amẹ́ríkà Dàpọ̀ Abíọ́dún? O mọ̀ pé òun náà kéde ó lè ní gbogbo yín tẹ́lẹ̀, ó lè ní gbogbo yín politics ló jẹ́ kẹ́ẹ̀dẹ̀ yan. Ṣèbó nọ́ọ̀kì ni ó lè níyẹn nọ́ọ̀kì ní gbogbo yín. You are a fraudster. Ṣé irú yẹn lẹ́ẹ̀kọ́ yẹ gọ́vnà? Ìyá tún ṣe tán nísìn ìyá yìí náà wo ẹ ríran wò. I don't want to be hype or upset this morning about anything. But pé election yẹn ìyẹn làwa ṣe ń sọ fẹ́yìn tẹ wà ẹ lọ mobilize. Tó bá dé stage kan ọ̀rọ̀ yẹn á jù báyìí lọ. Ẹ jẹ́ kó ṣe rọra máa lọ báyìí. Kékeré mo ṣe rọra fún wọn lánàá àbí ó ti kàn wọ́n lára. Gbogbo àwọn governors yìí ó ti kàn wọ́n lára. Màmá náà wọ́n gbọ́ ó ti kàn wọ́n lára. Ẹ ti kàn wọ́n lára. Ok farabalẹ̀ ìwọ ọmọ 27 years old láàárọ̀ yìí ọmọ 27 ò jí láàárọ̀ yìí òun tó yẹ kó ṣe gbọ́n tí bọ́bọ́ ìsọ. Tamara, it's very keen, it's very nice. It's a little bit quiet, so we're going to see if we can get some interaction. But obviously, like I do not own the copyright to this video. It's for educational purpose only. You don't own the video. No data, no service, so we're kind of freeballing it. Oh, we got some China. We got some China here. Hello. Ni hao. Ni hao. What are you guys doing here? We found a restaurant. Are you tourists? Yeah. Or working? Working. Oh, nice. How is it? Only, are you tourist or working? Muki yami gbemileke ẹṣẹgani. Oníṣẹ́ tourist ni wọ́n àbí wọ́n ṣiṣẹ́ níbí. Àwọn ń ṣiṣẹ́ ní Eritrea because China
ó ń jalè káàkiri ni ajagunbalẹ̀ lòun náà. Gbogbo lẹ́yìn pátá ni Chinese ti gbà láti ìlú òkè wá sísàlẹ̀. Àwọn tó wá bàjẹ́ ṣèbá máa ń rí fídíò. Bẹ́ẹ̀ ni our destiny is in our hand. Ẹ ṣé gan ni bàbá mi. Our destiny, ẹ bá mi kọ́ ní Yorùbá. Our destiny, Mr. Abiodun Mokinye Karo, Prince Adebayo Shitu. Destiny wa is in our hand. Bishop Adesina wọ́n ti ń bèrè ilé nǹkan náà wọ́n gbúròó yín mo ní ẹwà àláfíà lẹ́wà. À ń sọ̀rọ̀ nípa Eritrea. À ń sọ̀rọ̀ nípa ọmọ òyìnbó kan, ọmọ Britain, British citizen, 2.4 million followers lóní lórí YouTube nìkan. Fídíò tí ẹ̀ ń wò yìí over 835,000 views. Àwọn tó ń sanwó ẹ̀ nìyẹn. I could have been doing this, but ìrìnàjò olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But ilé táwa náà ṣe àdúpẹ́ fọ́nà torí orúkọ wa náà máa wà established. Àyànmọ́ ẹ ṣé gan ni. Àyànmọ́ wa ó kù sọ́wọ́ wa. Kò sí lọ́wọ́ Tinubu, kò sí lọ́wọ́ Sanwó-Olú, kò sí lọ́wọ́ olóṣèlú. They are deceivers. Irọ́ parọ́ fún irọ́. Kí ni mo fẹ́ mú jáde lára arákùnrin tó bá débẹ̀ máa ṣàlàyé ẹ̀. Ó sọ pé ìlú òun ló ṣe jàǹbá fún Eritrea àti Ethiopia bó ṣe ṣe jàǹbá fún àwa tó pé wá sínú Nàìjíríà. Mo kí ẹ brọ́dà mi Olúbùnmi Oyèwọlé, mo fi tọ̀tọ̀ mo kí gbogbo yín darapọ̀ mọ́ wa káàkiri lórí ìkànnì yìí. Mo kí ìyá mi Mosúnmọ́lá Adégòkè tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ké yín o. Gbogbo ẹ̀yin yá wa, ẹ̀yin tó yẹ kẹ́ lówó lọ́wọ́, káràkátà ètò lé mọ́ sí mi kúrò Nàìjíríà nìyẹn. Ètò bá lé mọ́ sí mi kúrò Nàìjíríà ní 1990 mo má pìtẹ́ ẹ̀yin yá wa tẹ́ wà nínú Nàìjíríà nísìn tẹ́ ẹ̀ ṣe káràkátà, because I saw my mom running a very powerful business. Ìgbà tí mo wá dé London mo wá ṣe London, kí ló lé yín kúrò Nàìjíríà? Ẹ mọ̀ ọmọ tó ń rí ìyẹ́ tó ń travel tó ń dé tó ń lọ tó ń bọ̀, but ó rí foresight yẹn pé ìlú yìí àyànmọ́ òun àtàwọn ọmọ òun ó bẹ́tà kó wọn dànù. Ìtọ́ba ọ̀nà ṣiṣẹ́ láàbúrò ní kó wọn lọ ṣiṣẹ́. So gbogbo ìyá wa tẹ̀ ń struggle láti sanwó school àwọn ọmọ mi nísìn 7 okay wọ́n tẹ̀ lọ school lénìí. Ṣé ní Monday wọ́n ní bank holiday lénìí? Ó ṣe kọ́ máa sùn báyìí. Richard àbá mú kí ẹ̀gbọ́n mi dáadáa, àwọn ilé àgbéra látẹ̀kọ̀ wá lọ ṣe rálì fún nílùú wọn. Kò sẹ́ tó ń fún ọ lówó, àwọn ilé ìgbà owó anybody wọ́n tún ń dá síbẹ̀ ni. Àwọn olóṣèlú tútù bẹ̀rẹ̀ sí lùlù. Ìyẹn làwọn náà ṣe gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ dìde. Mo mọ̀ pá à ń dúró de bàbá lóòótọ́ bọ̀ ká máa mobilize ara wa sílẹ̀. Àwọn ọ̀rẹ́ yín máa sọ pé irọ́ ló ń pa, ìlú yóò ṣe pín. Eritrea jáde lára Ethiopia, ibi tí mo ṣe ń lọ gangan nìyẹn. Bẹ́ẹ̀ni bank holiday wà ní UK, bẹ́ẹ̀ ni àwọn ọmọ mi ò lọ sí school. Àtijọ́ Friday lọ́tí wà jubilated. Ìyàwó mi gan sọ pé kò sí iṣẹ́ níjẹ́ mọ́ ní ẹ̀. Òfìtẹ́ tó padà síbi iṣẹ́ ní tí ọjọ́ kejì lọ́la yìí. Ẹja continue video yẹn. Mo ń mọ̀ slow down torí èmi kan mo ní video yẹn ó yẹ yín nísìn. Ìkàwọn video báyìí èèyàn gbọ́dọ̀ wà very careful. Kó má lọ bring gbogbo page yẹn. Kò lè bring page yẹn down but wá ti rí pa ń lò fún analysis ni. Ó yá gbóhùn sókè. It's good. It's good? Good environment. Whereabouts in China are you from? 你们来自哪个？没说一样。黑龙江。黑龙江。 Oh, nice, awesome. Shanghai, I've been to Shanghai. 辽宁。Ó náà ti dé Shanghai. Tí wọ́n bá fẹ́ gba Chinese visa nísìn, wá fojú ẹ̀ wọn máa bò. Mo lẹ́ni tó ń ṣe Chinese visa nígbà kan ni o má pè mí o, mo máa ń pẹ̀ mọ́ nísìnyí o, nígbà kan. Try láti lọ apply for Chinese visa as a Nigerian. Chinese a máa sọ fún ẹ, China máa sọ fún ẹ pé kí ló fi wá ṣe lọ́dọ̀ àwọn. Àwọn dẹ̀ kọ́ àwọn tí wọ́n wọlé kọ́ wá ṣiṣẹ́ contractor. Wọ́n máa wá lo àwa Yorùbá, àwa Nigerians as truck driver, as máa gbálẹ̀ bẹ̀, máa ṣe àwọn tó yẹ kọ́ àwọn gangan ni main engineer. Àní Nàìjíríà ti pààyàn mọ́ wa, ẹ jẹ́ ká padà síbi tí orísun wa wà, ká gba country wa. Mo kí ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ bá ṣe ń jí ẹ̀yin lẹ máa sanwó tèmi torí a ti wà lórí ìjókòó nísìn in the last 2 hours 35 minutes
mo kí Mr. Abe, mo kí ti Ọlọ́run ní Paul. Mr. Koiki, kindly correct the headline, failed, not failed, okay? Ẹ jẹ́ sáré lọ change ẹ̀. Òyìnbó bombastad ni ẹ ṣe gan ni ṣẹ̀rí pé ẹnìkan lẹ correct àwọn tó kù bí àwọn náà gbé àtọ́tẹ̀ gbọ́ English no English ní gbogbo wa báyìí ń bọ̀ ẹ jẹ́ sáré change headline bó ṣe sọ yẹn failed ìlú òfò failed ń bọ̀ ẹ ṣe gan ni ti Ọlọ́run ní Paul, thanks for the correction. So mo ti edit eléyìí so ká wá lọ edit àwọn ibi tó kù sí náà. Ẹ jẹ́ ká padà sórí fídíò yìí. Awesome. The only Chinese I know is Yoruba. England. Now, Emma, what be? This is what many Yoruba people don't understand. Bá wà níta, tó bá ní where you from, àní Nàìjíríà, àmọ̀ tẹ́lẹ̀ ni. Tó bá jẹ́ pé a bá ti gba country wa, ìyẹn mo ṣe máa ń sọ fún ìtàn máa ní a ti gba country, àwọn ti dúpọ̀ ní tìrì, àwọn yẹn ṣeré ni o, kò sí àwọn tó ń jẹ́ country o. Tá bá ti gba independent country wa, whatever name we want to call it. Mo kí bàbá mi Ọláwálé, mo kí olórí ẹbí wa Wàlátà. We will automatically become a citizen of Oduduwa Republic, tó bá jẹ́ pé yẹn la máa lò, or Yoruba Nation, fáwọn tó ní àfẹ́jẹ́ bẹ́ẹ̀, or Oduduwa Republic, I don't know. Name can be decided among every one of us. For now, Yoruba Nation ni. Èmi ò wá síbà kan sọ pé èmi ò ṣe Yoruba Nation mọ́. Mo ráwọn tó ń pè mí bẹ́ẹ̀, I am not in that kind of game. Ó ti ní àwọn kankan tí wọ́n ti gbé káàkiri under Yoruba Nation. Àṣẹ ṣé ó wá pọ̀ àwọn tó lọ sọ fáwọn yẹn pé kì í ṣe Yoruba Nation mọ́ o. Odùduwà àti sọ dèrè nìyẹn. Àti sọ Yoruba Nation yìí dèrè nìyẹn. Yes, àwọn tó ń sọ in the upset of gbogbo tó ń lọ ní Aláàfin kankan yẹn ló ṣe ń sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ti sọ fún wa pé gbogbo yẹn ò lè work. Mo kẹ́ ní gbogbo White Hart Lane, ẹ̀yin Tottenham, ọ̀rẹ́ mi tímọ́tímọ́, mo ti bàjà nígbà kan rí tó ti bú mi dáadáa nínú movement náà ni mo rí comment ẹ̀ ní kò lè parọ́ ó dà kó ti padà wálé nísìn sẹ́yìn tẹ́tí bú wa náà ẹ bá padà wá no problem. Mo kí ẹ o, èmi náà follow gbogbo ohun tó ṣẹlẹ̀ ní White Hart Lane ní ìjọ Saturday kan jáde no Friday kí ló dé tó tẹ̀ ṣe ní Friday tó ṣe ní weekend because Friday yẹn wọn náà school tètè close ní gbogbo axis yẹn nítorí parade tó ṣe ní ìjọ Jímọ̀ Friday ni mo rántí báńkì àwọn aráalé báńkì àwọn family. Mo kí bàbá Cornelius Akíntúnlò wọn ní ẹkú iṣẹ́ takuntakun ìṣẹ́gun tiwa lágbára Elédùmarè. Now ẹ jẹ́ ká padà mọ́ ń ṣó ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé máa fi pé kí là ń ṣó lọ́wọ́lọ́wọ́ à ń ṣó arákùnrin tó lọ sí Eritrea. Ìlú wo ló ń pè ní Eritrea? Eritrea is a country tó gba rẹ̀ kúrò lọ́wọ́ Ethiopia látara pé Britain kan náà yìí wọ́n kó gbogbo wọn papọ̀ bẹ́ẹ̀ sọ níwò lémọ̀ ó wá fa ìjà yẹn lọ for 30 years civil war gidi ni o. Ẹ̀mí sùn lọ Ọlọ́run jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ la ṣe ń sọ pé tá bá jáde a lè hold Nàìjíríà ká pull out kó máa mú ìtàjẹ̀sílẹ̀ kọrí ìtàjẹ̀sílẹ̀ ti wà ní Nàìjíríà òun ni mò ń ṣàlàyé. So bí lọ́ọ̀yà kan bá wá sọ fún yín pé kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá Nation ẹ sọ fún lọ́ọ̀yà yẹn pé kí ló wá ń jẹ́ Nàìjíríà. Wọ́n á sọ fún yín pé Nigeria gained independence in 1960. Okay, where is Nigeria from? Wọ́n ní 1914. What was before 1914? Ẹnu wọn máa keep quiet wọn nílé sọ̀rọ̀ mọ́. Ẹni tó bá ti ń sọ fún yín pé kò sí Nàìjíríà pé kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá Nation ẹ mọ ọkọ ẹkọ máa fún ọ kí ni à ń jẹ́ ní 1913 kí ni wọ́n ń pè wá ní 1913 ẹ̀rí pé kábàkàbà lọ́mọ máa bá yín sọ. Anybody defending Nigeria is only protecting the fraudulent British amalgamation. Simple as that. And I always like to use that word. Mo mọ̀ pé mi ní kọ́kọ́ ni máa ń lò. We will destroy that last empire. Kò ní gbérí mọ́ ẹnu láwa yìí. Ọmọ 27 years old kò lórí méjì kó máa travel káàkiri kó lọ náà mọ àwọn ṣe video blogging kí ọmọ Yorùbá má lè ṣe the same thing kó restrict ayé wa nítorí pé kí ni tó o bá ní visa o lè má tẹ̀lé dé Eritrea à ń bọ̀ sí bọ̀ sí òfin lọ àwọn ìlú mi gbóhùn sókè arákùnrin ibi tí mo fẹ́ lọ. Nice to meet you guys. Have a good day. Have a good day. Why is Eritrea so secretive? Well, now
ibi tí mo fẹ́ ká fara rẹ̀ ká gbọ́ lélẹ́yìí àwọn òyìnbó wọn máa ń fast gan èmi á break it down fún ẹ màá ṣàlàyé fún ẹ màá ṣàlàyé ẹ fún ẹ dáadáa sórí ìgbà tèmi náà dọ̀hùn àwọn kankan wà mọ́ tètè gbọ́ torí bí imú lọ́ máa fi ń sọ̀rọ̀ bò nísìnyí àti gbé pẹ̀lú wọn àti mọ bó ṣe ń gbé tó o bá gbọ́n tó sọ èmi á wá ṣàlàyé fún ẹ ní èdè tiwantiwa ìwọ kò fẹ́ àtẹ́tí kó máa wọ ẹnu ẹ̀ ó yẹ nísìnyí gbóhùn sókè máa jẹ́ kó flow dáadáa èmi á wá ṣàlàyé nǹkan tó sọ fún yín màá ṣàlàyé fún gbogbo wa. Because of its history, Eritrea has been through a tough time historically. It is perfectly geographically located for trade. It's on the edge of Africa and it's near the Suez Canal and near Asia. So lots of powers have wanted to rule it, including the Italians. The Italians colonized during the scramble for Africa, like when all of the European colonizers were taking bits of Africa, because it was very geographically central for the Suez Canal. The Italians were here for at least 30 years. Finally, after World War II, guess who took over? The bloody British. Oh, we're back again. But apparently... ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ tó sọ last yẹn ẹ bá mi kọ sínú comment section. ẹni tó bá gbọ́ ẹni tó sọ yẹn ẹ bá mi kọ sínú comment section. ó lo èdè kan màá tún rewind ẹ̀ in case ẹ bá miss ibẹ̀ yẹn but mo monitor comment section ẹ bá mi kọ sínú comment section ẹ jẹ́ ká padà sẹ́yìn díẹ̀ sí ká gbọ́ bó ṣe ṣàlàyé nípa how tí ìlú ìfìdí ibi tó dé a padà sẹ́yìn just a little bit then we take it from there. ẹ jẹ́ ká tún gbé láti síbà. Of Asmara, it's very clean, it's very nice. It's a little bit quiet, so we're going to see if we can get some interaction. But obviously, like I said, no data, no service, so we're kind of freeballing it. Oh, we got some Chinamen. Right, let's go speak to the Chinamen. Hello, ni hao. What are you guys doing here? We find a restaurant. Are you tourists? Yeah. Or working? Working here. Oh, nice. How is it? Are you enjoying it? It's good. It's good? Good environment. Whereabouts in China are you from? 你们来自哪个？没说呀？黑龙江。ṣé ń gbọ́ èdè táwọn yẹn sọ̀rọ̀ ẹ pé èdè wọn làwọn kan sọ wọ́n gbọ́ English. 辽宁。 Okay, awesome. The only Chinese I know is Ni Shuro. Where are you from? England. England. Yeah. Okay, amazing. Nice to meet you guys. now ẹgbọ́ bíbá yìí. Why is Eritrea so secretive? Well, it's because of its history. Eritrea has been through a tough time historically. It is perfectly geographically located for trade. It's on the edge of Africa and it's near the Suez Canal and near Asia. So lots of powers have wanted to rule it, including the Italians. The Italians colonized during the scramble for Africa, like when all of the European colonizers were taking bits of Africa, because it was very geographically central for the Suez Canal. The Italians were here for at least 30 years. Finally, after World War II, guess who took over? The bloody British. Oh, we're back again. But apparently, not. Sherry, when I watch a lot of things mo kàn máa fẹ́ mú bó jẹ́ nǹkan yẹn kàn jáde nínú ẹ̀ so that màá lè wá fi báàkì ọ̀rọ̀ tèmi sọ ohun yẹn pọ̀ díẹ̀ ní nǹkan fáàní ẹlẹ́kan sí. Each time tí bá jókòó tí mò ń wo news tí mò ń only the bloody British kí ni wọ́n ń pè ní blood ẹ jẹ́ ká lọ wo mí ní bloody yẹn bloody mo kí ẹ̀yin tí ẹ ti answer ẹ̀ṣẹ̀gan ni Tony ages bàbá wa fan wọn ní bloody British Bishop Adesina náà gbà bloody kí ni meaning bloody tá a bá sọ pé bloody mo rí comment kan náà ní sí lọ́dọ̀ ìyá wa comfort Anúolúwapọ̀ ẹ̀ṣẹ̀gan ni ẹ túbọ̀ bá máa pín ètò yẹn I will run it for another maybe 1 hour kò ní ju 4 hours lọ ibi tí mo fẹ́ lò gangan nínú Eritrea yẹn la wà nísìn ẹ̀yin tẹ́ bá bá wa báwọn audio wa pàdé ẹni tó bá fẹ́ pè wọlé ẹ sì láǹfààní àti pè wọlé ẹni tó bá dẹ̀ fẹ́ bá wa ní ìtẹ́fẹ́ bá wa sọ ẹ má yẹ kẹ́nìkan sọ fún mi pé
kò lè bọ́ sí, kò ní ṣeé ṣe. The bloody British àwọn ló kó wa sínú ìdààmú báyìí o, and we need to stop it. Tàbá fẹ́ dá dúró, tàbá fẹ́ padà síbi tí ọba Elédùmarè tó fi wá sí láti ṣe dáadáa, kó tó di pé bloody British dé, bloody, and we must stop it before it is too late. Now, kí ni meaning bloody? Bloody. Tàbá sọ pé bloody, tí bá ní bloody, BLODY, covered, smeared or running with blood. Ẹ̀jẹ̀ ní Britain fi dá Nàìjíríà sílẹ̀. Am I right? Ọmọ wọn ló sọ náà. Ọmọ wọn ní the bloody British ló kó Eritrea sínú ìdánwò tó fi jà ogun 30 years. Tó bá jẹ́ pé nígbà tí wọ́n dé sọ́dọ̀ wọn náà níjọ́ náà lọ́hùn, wọ́n fi wọ́n sílẹ̀ bó ṣe wà. Ṣé mọ̀ pé kò ní sí civil war nínú Nàìjíríà náà? The reason why we have that civil war is because the bloody British decided to join Nigeria together in 1914 fraudulent amalgamation. And this is Eshigon Babami Tunde Pius Agumbiade. On thank you, Koiki, on Yoruba Nation we stand. We cannot Eshigon. The bloody British are now playing games with our mind. Ṣebí Yorùbá ló wà níbẹ̀ nísìnyí, ẹ̀yin ọmọ Yorùbá ẹ má tí lọ, ẹ jẹ́ ká túbọ̀ ṣe Nàìjíríà. David Lamy, ẹ rántí David Lamy, ẹ má tí lọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ̀yin ọmọ Yorùbá. But the bloody British, tó bá ní bloody yẹn mean in a slang used to express anger, ìbínú, or to emphasize what you are saying in a slightly rude way. So the bloody British ló fi wá sínú ìdánwò táwa yìí, kò ń ṣàjẹ́, kò ń ṣoṣo. Bloody British ló ní kí àwa níbi táwa yìí. Stone Cold mú kí ẹ bẹ, Prince Adébánjọ Israel mú kí ẹ táwa ní Jerusalem. The bloody British, and they are deceiving themselves. And tó bá sì wá accept the deceit pé gbogbo ohun tí à ń sọ yìí ó irọ́ là ń pa, ó ti gbọ́ lẹ́nu ọmọ wọn kan nísìn. Only the bloody British ló kó wọn papọ̀. Ó dárúkọ scramble for Africa. Scramble for Africa. Màá fún yín ní fídíò kan tó báàkì ọ̀rọ̀ tó sọ yẹn. Kọ́lọ̀ ń jẹ́ kí n rí lórí YouTube. Mo ti rí ní Britannica. What was the scramble for Africa? Kàtẹ́ kọ́kọ́ kàdí ẹ̀. What was the scramble for Africa? Kí n wò bí a lè mú fídíò yẹn wá láti bíbá ẹ̀. Ṣé rí taking away history, òun ló ń jẹ́ káwọn kan máa wà against pé Nàìjíríà òun gangan ni bàbá wa, a gbọ́dọ̀ secure ẹ̀, a gbọ́dọ̀ tọ́jú ẹ̀, kò gbọ́dọ̀ bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ mọ̀ pé òun náà ni àwọn Sunny Adé fi kọrin, Nàìjíríà yìí ti gbogbo wa ni, kò máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò síbòmíràn tí a lè lọ, àjèrè dàbí ilé. Mo kí ẹ too cool. Nothing anyone can tell me about Nigeria anymore, it is over. Ṣé mọ̀ pé àwọn tó bá ṣe ìrántí orin yẹn tó wá ń gbọ́ pa náà fẹ́ gba country adẹ̀fẹ́ kúrò ní Nàìjíríà, ṣé mọ̀ fún ọmọ bá ń yá? No way, Koiki, kò sí tó jọ. Ànígbà àwọn ló fẹ́ defend Nàìjíríà, ànígbà gidigbo Ìgbòho ó fẹ́ dá wàhálà lẹ̀ because ti gbọ́ orin Sunny Adé rí náà, èmi náà ti gbọ́ rí, gbogbo wa náà láti gbọ́, but a mọ̀ pé Nàìjíríà tí Sunny Adé fi ń kọrin pé Nàìjíríà yìí kò ti gbogbo wa ni, kò ń ṣe ti gbogbo wa o. Kò ní dá fún bloody British oyè. Ẹ wo bó ṣe distort mind gbogbo wa. So ẹni tẹ́ ń sọ fún nísìn àtọ̀ máa wò pé Nàìjíríà ti gbogbo wa ni, but okay, kí ni
kí ni background in Nigeria? What is the history of this Nigeria? Then sorry. Wọ́n ní answer kankan fún ẹ̀mí àti yín. Ìyẹn lárákùnrin kan ṣe sọ fún wa pé ṣé a ti agree pa fẹ́ wà together? Mo ń bọ̀ lọ́dọ̀ Scramble for Africa. So lọ́yà tó bá ń sọ fún yín pé a máa wà nínú Nàìjíríà. Nàìjíríà kò ń ṣe country bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that have been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria are not sat down to agree if they want to be Nigeria. But the average man tó wà educated, àwọn kọ́ya, àwọn bẹ́ẹ̀ lọ, mama mo kẹ́ Yoruba nation la fẹ́, brother mi. Now let's give you video tí mo fẹ́ play yẹn, mo ti mú jáde níbí báyìí. Bí fóònù ṣe kéré tó ó ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká gbọ́ video yẹn. Scramble for Africa kájọ gbọ́, kọ́lọ̀ ń jẹ́ kó play. If not, we will have to find another one. Okay, ó ti fẹ́ play. And just a Mo fẹ́ gbé wá sókè dáadáa. Now, ó rántí pé òyìnbó tó jẹ́ ọmọ Britain tó lọ sí Eritrea láti wá ìlú tó ń pè ní Eritrea, ó sọ̀rọ̀ nípa Scramble for Africa. Jàgbọ́n tẹ́lẹ̀ ẹni sọ ní Scramble for Africa. a handful of decades, European colonizers carved up almost the entire African continent. Carve out. Do you know what means that? They carve out the whole part of one continent. Wọ́n pè ní Africa. Wọ́n carve it out. I mean, àwọn kan wá sọ fún wa nísìnyí pé náà ẹ lè ṣe tẹ́ ẹ fẹ́ yẹn o, but nígbà táwọn ṣe yẹn ta ni wọ́n consult? Koiki kí ló mean by that? Ó jẹ́ lọ jókòó síbi kan wá kọ̀ páídà lónìí. Ìgbọ́n tí wọ́n rò nìyẹn. Tó bẹ̀ láti ṣe o, ṣe ti lọ consult Ọbásanjọ́. Tó bá tẹ̀ ń dárúkọ Ọbásanjọ́ yìí ṣe ni máa ń wonder pé who the hell is Ọbásanjọ́? Mo tún sọ lẹ́ẹ̀kan sí, èmi ti rí dáadáa, nìkan ṣe pé wọ́n ṣẹ̀ máa sọ fún mi pé mo ti rí Ọbásanjọ́ dáadáa, ó ti wá sí church Ìyá-àdúrà ní Clapham, mo ti pàdé ẹ̀ lẹ́ẹ̀mejì ní Ìbògùn, mo gùnkè wọnú penthouse Ọbásanjọ́, kò ṣe pé mo ń parọ́. Ìyàwó ẹ̀ ló invite wa sí Ìbògùn tó tún wá disgrace ààrẹ tó ń ṣe mí, àwọn DSS sọ kó fún níjọ́ náà lọ́n bẹ̀ mí, wọ́n ní bíyàwó yẹn ṣe sán lórí nìyẹn. Mr. Koiki o, ẹ má jẹ́ kó upset yín o, ṣẹ́yìn tí múra tẹ máa fi ṣe internet fi wá ṣe, èyí máa bá ṣe lọ, kò rántí mọ́ kò lóun sọ fún yín o. Àwọn wà ń bẹ̀ nígbà tó ní òun mọ bàbá ìyàwó Ọbásanjọ́ ni mo sọ, the current one, ẹ mọ̀ pé níyàwó oríṣiríṣi. Lára àwọn ìyàwó Ọbásanjọ́ kan tẹ̀lé wa lọ sí Àkókó ní Ondo State nígbà tí Dàpọ̀ William tó fi joyè pẹ̀lú Gani Adams. London ìyá yẹn wà, very very lovely woman. So tẹ́ bá wọn dárúkọ pé ká lọ sọ fún Ọbásanjọ́, máa ń wọ́n dà pé ṣe normal, ṣé ẹ normal? Because Ọbásanjọ́ fúnra rẹ̀ gan normal, kò tó bá normal ni a mọ̀ pé ilẹ̀ Yorùbá lòun fi gbéra nílẹ̀ tó fi di tó dì lẹ́nu. But ẹ̀ ń dúró àwọn Scramble for Africa, àwọn Europeans tó wá sọ fún wa bí ìrìn àjò wa ṣe fẹ́ rí, wọ́n dàrú mọ́ wa lọ́wọ́. Bàbá yìí wá ń sọ fún wa pé ìrìn àjò yẹn wọ́n ti dàrú mọ́ wa lọ́wọ́, but a lè padà sẹ́yìn o. Wọ́n tà ní fíyàn bá ń lọ ibì kan tó bá mọ ibi tó ń lọ, wá tà mọ ibi tó ti ń bọ̀. Àwọn kan máa sọ fún yín, ṣe ti sọ fún àwọn ọba yín, ok yes, àti consult àwọn ọba wa, kí ló tún kù? Ṣe ti sọ fún àwọn olóṣèlú, kò ní da fún àwọn olóṣèlú tẹ̀ ń sọ yẹn, wọ́n ní ṣoríire níbi tó bá wà. Bomb bastard, àwọn olóṣèlú wo la lọ sọ fún? Tó bá ní ká jáde fún rally, tó bá bí olóṣèlú kódà kó dí wa lọ́nà àbí kó block wa lọ́nà pẹ̀lú whoever tó fẹ́ block wa fún, ẹ̀rí wèrè wò. Ẹnu yẹn náà ni anything la máa fi defend ara wa, bó jẹ́ pọ́npọ́ lásán la máa fi defend ara wa, ó dìgbà yẹn náà. Bó jẹ́ pọ́npọ́ lásán yìí la máa fi defend ara wa, ó kù díẹ̀.
mo mọ̀ pé pọ́npọ́ yàtọ̀ sí ìbọn tẹ́yìn gbé dání ìbọn tó kù díẹ̀ ẹ fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ni ẹni sórí rẹ̀ ìbọn pásítà rẹ̀ yín kàbá yín jẹ́ ṣàti sọ fọ́ lóṣèlú ṣàti sọ fáwọn gómìnà yín ó jíyàn gbé ní Kòròdú Sanwó-Olú sùn ó ń báyàwó ẹ̀sùn sínú yàrá kò lè gbéra fún rẹ̀ á lọ ló máa tẹ́kì Sanwó-Olú dé Kòròdú kó sọ fáwọn ọlọ́pàá yẹn pé ó yá ọmọ Nàìjíríà tí ó bá ń tẹ̀sí ọmọ Yorùbá ọmọ Nàìjíríà lọ jí gbé ó ti jíyàn gbé lọ pẹ́ẹ́ ìyẹn ti ẹ sọ pé ó ti lọ. wọ́n ní sọ lè fún yín lórí Channels television TVC tí Tinubu tó fi owó ilẹ̀ Yorùbá ló fi build TVC ṣé owó ẹ̀ ló fi build TVC ẹni kókó wá búra níwájú Ògún àtòṣù tó bá jẹ́ pé owó tiẹ̀ ló ń fi build TVC tó ń ràn lọ́wọ́lọ́wọ́ nísìn ẹ̀yin olè ẹ̀yin jàgùdà olè Tinubu tẹ́ gbogbo ayé ẹ̀ náà tó kù nísìn kò pẹ́ mọ́ mélòó ló kù lára ẹ̀ ṣùgbọ́n lọ ń pọ́ǹpù rẹ̀ bọ́ ṣe pọ́ǹpù Buhari títí náà nìyẹn àmọ́ bí ẹ̀yẹn ti kú rí bí a sì dẹ̀wà láyé dead or alive ọtútù wa bẹ̀rẹ̀ àwọn olè fold up party wọ́n mú PDP ó yá ẹ wá darapọ̀ mọ́ APC o ẹ mọ̀ pé ó lè kan náà ní gbogbo wa màá tú àṣírí yín o àwọn yẹn náà ya sọ̀rẹ́ndà láti PDP wọ́n ti di APC wọ́n fold party fún Tinubu kò má gbé ń débẹ̀ ẹ jẹ́ ń sáré parí fídíò yìí wọ́n pe bàbá kan ní Okechukwu tẹ bá lọ gbọ́ analysis ẹ̀ èyí tẹ̀ ní 2027 bọ̀ ọ̀rọ̀ Yorùbá ní sọ̀kan lélẹ́yìí o àwọn Fúlàní apàṣégè tí Tinubu bá rí election yẹn tẹ bá jẹ́ kó lọ dé stage yẹn wọ́n apàṣégè sẹ́nìbọ̀dì lára ibi tí wo fídíò yẹn ẹ̀ẹ̀mejì ni mo wò lánàá twice 23 minutes I wonder ẹ̀rọ pọ́lọ̀ Yorùbá nation nìkan ló fẹ́ dájà sínú Nàìjíríà ni èyí tó fẹ́ dájà sínú Nàìjíríà pọ̀ olúkálukú rẹ̀kẹ̀ báyìí ni especially àwọn nọ́ọ̀tì yẹn wọ́n rẹ̀kẹ̀ Tinubu lóòótọ́ ti squeeze wọn òun náà gbọ́dọ̀ jí owó sọ́dọ̀ tiẹ̀ náà kò ń ṣe pé ó ń jí sápò gbogbo wa ó ń jí sápò ara ẹ̀ ni because àpò ara ẹ̀ nìkan ló ń jí sí fàdábàlẹ̀ kó gbọ́ scramble for Africa ìdílẹ̀ arákùnrin tó ń sọ̀rọ̀ ẹ̀ òyìnbó náà lè fẹ́ kó máa bá yín sọ̀rọ̀ òyìnbó pẹpẹ lúkúlùkù pẹpẹ eléyìí ní sẹ́ ó pè rẹ̀ ní associate professor of history ok kí lẹ́nu ìfẹ́ sọ nísìn tí bàbá kí tó yẹ wọ̀ tí sọ fún wa rí but nígbà tó yẹ pé òyìnbó la like òyìnbó pẹpẹ sọ̀rọ̀ bàbá kí tó yẹ bàbá 90 sọ fún wa pé ká dìde lẹ̀ òun question bàbá kí tó yẹ ṣé bàbá ẹ̀ káwé tó bàbá kí tó yẹ ọmọ àlè ṣé dádì ẹ̀ káwé tó bàbá kí tó yẹ mo bèrè ni o mo ti bu dádì ẹ̀ o mo kàn bèrè ni o pé ṣé dádì ẹ̀ káwé tó bàbá kí tó yẹ tó bá wá káwé tó bàbá kí tó yẹ kí ló dé táwọn ògbé ìgbésẹ̀ tí bàbá kí tó yẹ ń gbé. ẹjọ́ torí Ọlọ́run má bínú problem ti máa ń ní pẹ̀lú àwọn èèyàn wa náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. ẹ má bínú ẹjọ́ torí Ọlọ́run kò tí ì bá pẹ́ ni a kọ́ máa pè kọ́ọ̀lì ẹ̀ dẹ́ máa mo rẹ̀ lè block line yẹn because YouTube tí mo fẹ́ play. So kí ni mo fẹ́ fàyọ bẹ́ẹ̀ ni pé when some of you are now saying ṣé ti lọ sọ fún Ọbásanjọ́ ẹ̀yin rò pé èèyàn gidi lọ Ọbásanjọ́ lẹ ṣe ń sọ bẹ́ẹ̀ ni kò ń ṣèyàn gidi èèyàn ti sọ fún wa pé Nàìjíríà nẹ́ẹ̀sì òun bẹ́tà ju Yorùbá nẹ́ẹ̀sì lọ ẹsẹ̀ tí wàá ní ká lọ consult Ọbásanjọ́ ká lọ pè é ká lọ dọ̀bálẹ̀ fún ṣé mo jẹ́gẹ́ bí Délé Mọ̀mọ́dù ìbáwọn lọ́mọ tó ń jẹ lára wọn àwọn ṣe Délé Mọ̀mọ́dù níbí báyìí àdẹ́sọ̀fẹ́sọ̀n ìyẹn lọ́ọ́ ṣe ní oríṣiríṣi olúkálukú ló ní brand tiẹ̀ Kóìkì lélẹ́yìí brand tèmi ò lè bá Nàìjíríà ṣiṣẹ́ mọ́ láyé bọ̀ ó fẹ́ bálẹ̀ Yorùbá ṣiṣẹ́ ó fẹ́ bálẹ̀ Oòduà ṣiṣẹ́ la ṣe ń gbìyànjú gbogbo tá à ń ṣe èmi dẹ̀ fẹ́ kó tètè yá ní kíákíá sódà kí àwa náà lè rí tiwa ṣe kí wọn náà lè rí tiẹ̀ ṣe àwọn kan ní ẹ ṣẹ́yìn diaspora lẹ́ máa wá ṣe náà ìwọ tó wà ní ńkọ́ orí ẹ̀dọ́ta mò ń bèrè ní o mo bú ẹ o ayé Nàìjíríà kọ́ la fẹ́ lò nílẹ̀ Yorùbá nílẹ̀ Oòduà we are using a brand new system. Let's go back to Scramble for Africa. Ká gbọ́ ẹni professor. Kí ni professor ìfẹ́ sọ tí bàbá kí tó yẹ tí bàbá sọ rí? Bọ̀ ká kọ̀jọ̀ gbọ́. Gbóhùn sókè professor wa.
with Africa for a very long time. Ti yọ kúrò nínú speaker torí ẹni tó ń pè wá tó ń yọ wá lẹ́nu lẹ́ǹkan. 4 hours ní program yìí so mo ní láti tètè push ẹ̀ ó dẹ̀ lè má tó 4 hours gan bí a kò ṣe 30 minutes ẹ̀ ti lọ relax padà so 30 minutes more n ti ṣe 3 hours already so we push it for another 30 minutes. Gbóhùn sókè. Prior to the late 19th century, the specific moment we refer to as the scramble for Africa relates to an acceleration and intensification of European activity in and with Africa. Every present-day country except Ethiopia and Liberia was affected. These territories were then governed and exploited by foreigners. Why? A lot of reasons. 19th century exploration of Africa had made Europeans more aware of the continent. African economies and their vast resources caught the eye of Europeans. Tó o bá tẹ ẹ̀gbọ́n kankan kó o tẹ ẹ̀gbọ́n tó ń sọ látẹ̀kan o ṣáà gbọ́ the vast resources àwọn nǹkan mùdùmùdùn tó wà nílẹ̀ ló ń pè ní resources nǹkan míì wà lábẹ́ ilẹ̀ yẹn thousands of years làwọn bàbá ńlá wa lọ́ fi protected àwa wá tí wàá sùn báyìí kó kì í gbẹgbẹgbẹgbẹ ní sọ̀hún ó máa jẹ ló wá gbẹgbẹ ní sọ̀hún ìṣó ẹ̀fílẹ̀ kan máa jẹ lọ àbí ẹ̀yẹn làwọn gọ́fìnà yìí ṣe lówó wọ́n gun bulletproof car tán káàkiri MP ní UK ó ń lo train underground ó ń gun bus tó kò yes kò ṣe pé wọ́n kí ń àtàkì wọn ti pánú wọn náà díẹ̀díẹ̀ ta ti gbọ́ ta ti rí but because there is security in the land kí ni MP mi fi máa gun bulletproof car káàkiri fún tí mo ní question ẹ̀ average citizen nísìnyílé ó fi máa gun bulletproof car tó bá lówó yẹn kò lówó yẹn ó dẹ̀ fẹ́ jí wọ́n mọ̀ wọn Áfíríkà wọ́n kó sábẹ́ ṣòkòtò wọn àwa wá ní Áfíríkà tó wà lábẹ́ ṣòkòtò yìí ilẹ̀ Yorùbá wà láàrin ẹ̀ o ẹ jẹ́ ká yọ kúrò no kó ìkì filẹ̀ Yorùbá yẹn sílẹ̀ bẹ́ẹ̀ ẹ dè mọ́ bẹ́ẹ̀ kó ṣì àti òfò àtàdánù kó máa ṣe wọn kó máa ṣàwa. òṣì àtàdánù ni kó máa lọ bá àwọn àtàwà tó ń pè ní olóṣèlú number one enemy of Yorùbá land àwọn olóṣèlú yìí àwọn arúgbó àwọn máa ń lo veto power lé wa lórí as we are coming out and asking for our rights wọ́n ọ̀dẹ̀ tó ń tán pera wọn ẹ má dá ogun Eritrea sílẹ̀ sí Nàìjíríà 30 years ibẹ̀ mo fẹ́ focus the video yìí mo ti fún yín ní pointer tí mo fẹ́ lò ń bẹ̀ let's move swiftly to the time 30 minutes mo ní Eritrea again is 3.4 million as of 2023 but mo wá lọ bèrè pé báwo lọ ṣe gain independent wọn bólúkálukú ṣe gba independent ẹ̀kọ́ láwa ṣe máa gba tiwa a kò máa lo part of in tí wọ́n ṣe ká fi láì díà ká dẹ̀ fi prepare kò ṣe bí ti àwọn wèrè jagun àwọn janwé tó ń sọ fún yín pé àwọn ti gba country àwọn orílẹ̀-èdè ti dé IDP tó ń ṣòfò kiri bẹ́ẹ̀ ṣe oníwòlímọ̀ àwọn gba country wọlé dé ìfòbí wálé àlè máa sọ wọ́n ò lè pe èmi fúnra mi gan ti bá ní hey zọbúzọbú èèyàn 1000 máa jáde wàláhì tàláhì súnmọ́ bí láìláìsíláwọ̀ mo tó bẹ́ẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ ti bá jáde nísìnyí bá ní hey zọbúzọbú 1000 people sì máa tẹ̀lé mi lẹ́yìn wálé àlè gan sọ ó ní àwọn ò lè pè èèyàn 10 jáde ẹ̀wọ́n lè ti gba country àwọn lè fẹ́ govern àwọn nonsense stupid people àwọn ará àwọn tó wà lábroad máa tẹ̀ wọ́n dà báwo lè ṣe dá abroad wọ́n ló ti pè ìyá yẹn ti gba country fáwọn let's leave that but let's come back to Eritrea tá à ń sọ̀rọ̀ lé lọ́wọ́lọ́wọ́ Eritrea gained independence from Ethiopia agbọ́n ní fídíò tí mo play tán nísinsìnyí pé Ethiopia nìkan ló wà lára ìlú tí àwọn ọgbà fáwọn Europeans pé ayé àpáyín dànù ni kò bloody British wèrè ní Britain ni mo tán ṣe nígbà tó ń kó gbogbo àpapọ̀ wọ́n mọ̀ pé Haúsá ò gbọ́ra wọn yé tẹ́lẹ̀ because nínú Yorùbá ní sìgbàlẹ́kìtì àníjẹ̀bú àní Oǹdó àní oríṣiríṣi dialect even though we are still ọmọ Odùduwà bẹ́ẹ̀ náà ló ṣe wà lọ́dọ̀ Haúsá wọ́n ṣe wà tí wàá kó gbogbo àpapọ̀
pé ó yá ẹ lọ pera yín ní wọn Nàìjíríà, bówù yín kẹ́ para yín dànù, bówù yín kẹ́ ṣèjọba fúnra yín, but àwa wà lábẹ́lẹ̀ a máa ṣe kí ni, a máa jà yín lólè. Ntí Britain mọ̀ pa ènìyàn ìyẹn arákùnrin ṣe sọ fún wa. Ẹ gbọ́ fídíò yìí, ó ń sọ̀rọ̀ nípa ìwọ eléru, ó mọ ibi tó ń pè bẹ́ẹ̀, ó lè mọ̀ ìṣèwọ̀ tó ń gbọ́n kadà tó ń hustle bó ṣe fi jẹun, bó o bá jáde ọ̀kadà ò lè jẹun lójúmọ́, ṣáyé nìyẹn. Ẹ ní savings, gbogbo ilẹ̀ ní OP account, èmi náà ní àfi ń gba 3,000, bọ̀ èmi ò fi tèmi gba 3,000, mo máa fi ń gba bí i 50,000 100,000 lọ́wọ́ àwọn diaspora tó bá fẹ́ fún wa lówó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But ẹ̀yin nísìn OP yín tẹ ṣí yẹn nísìn sáré bá OP yẹn ló yẹ kí gọ́ọ̀mẹ̀ máa san welfare fún yín sí. Bóyá aláàárọ̀ yìí o wà á kọ́ jí wà bá 50,000 níbẹ̀, owó tiẹ̀ kọ́ owó àwọn ọmọ ẹ tó ń pè ní child benefit, báwọn ọmọ tèmi ṣe ń gbà ní London nìyẹn. Ẹ tó bá sọ fún ẹ pé family wọn kì í gba child benefit ní UK, ìyá ló wà ń bẹ, ẹ tó ní ìwé gan wọn fún. But many of you don't understand what we're calling a country. Nigeria ò kì í ṣe country, a lè máa tún máa sọ yẹn fún yín mọ́. By now you should know. But Bọ́lá Tinubu sọ fún yín pé country ní Nigeria, ó rọ ọmọ ẹ̀ lánàá pẹ̀lú Davido. Orí gbogbo bá ṣe ń sọ̀gọ́nù tí Ṣèyí Tinubu tó àbí ó fi wá di governor ní Lagos State. Ẹ̀yà pé àwa kan ní terrorist ni. Ẹ gbọ́, ẹ̀yà pè wá ní terrorist. Ṣé ojú tẹ̀ ṣe rí ẹ, ó lè dé sí èjì kan, terrorist ni bọ̀bọ̀ yẹn, Amẹ́ríkà náà ti pè yàn kan ní terrorist rí. Joe Biden dẹ̀ pa mo ní Joe Biden yẹn ti láìsàn lára báyìí nísìn, wọ́n tọ́ wọn náà sẹ̀ báyìí. Trump sì lọ ṣèkẹ̀ ní ìyẹn Syria terrorist tí Amẹ́ríkà náà wọ́n fẹ́ fún yàn ní $20 million ẹni tó bá bá wọn rí, ó ti wá di the good guy. So ẹ sọ fún àwọn tó wà ní Lagos State, gbóhùn ìkẹ́ náà ẹ̀fẹ́ Yorùbá nation, Ṣèyí ò ní di governor Lagos State, ayé à destroy gbogbo ẹ̀ pátápátá, kò ní sẹ́yìn kankan tó máa gbádùn ẹ̀mọ́ láàrin gbogbo wa, gbogbo ẹni mo fi sọ, ayé à destroy gbogbo ẹ̀ pátá, kò ní sẹ́yìn kankan, àárí sẹ́tì bọ́tì nìyẹn by force. Tó ń tẹ́ ẹ̀ pera yín gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé ní wèrè yẹn, wèrè tiwa náà à ń tọ́jú ẹ̀ pamọ́ ni, à ń tọ́jú ẹ̀, ó wà ní kúlà àdépamọ́ báyìí ni, wò ó tó máa bá gbèdé ní London mo ti gbèdé, àwọn tó bá wà London ló lè mọ̀, àwọn tó bá wà London àbáwọn tó bá wà nílé tó máa tán kù freezer bag mo fi kó àwọn bọ́tà tí mo gbé dé ó sì wà ní freezer, mo fẹ́ nọkàn lájọ tí mo ti dé bọ́tà àwọn kankan, kódà mo gbé chips wá láti UK, one bastard freezer bag ló ń pè. Wèrè tiwa náà wọ́n bá wa tọ́jú ẹ̀ ni, wọ́n máa ń sílẹ̀ pa, kò sẹ́ni tó ní monopoly to violence. Gbogbo àwọn tó máa ń pè láwọn ní àwọn ní monopoly to violence yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ kí olóṣèlú lè pè wọ́n mọ́ra. Ìyẹn lẹ ṣe máa ń castigate olóyè Ìgbòho bàbá dáadáa. Lè bó ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn olóṣèlú rí tọ́ọ̀gì lòun náà, ó dáná náà wò ṣe pẹ̀lú wọn mọ́. Bóun fẹ́ wà on the good side, ó fẹ́ wà on the good side, ó tún bí àwọn kan nínú. Nígbà tó yẹ pé wọ́n ti fìyà mú yín, wọ́n ti fòṣì mú yín, jàǹbá oríṣiríṣi àdánù, ẹni tó ń sunkún nísìn wọ́n ń sunkún yéé wọ́n ti gbé brọ́dà mi lọ o, gbogbo ọlọ́pàá ló wá o, wọ́n kọjá ibi tó bá ti dé báyìí ṣe lọ gbogbo ìbẹ́ ti rí fídíò yẹn. Ṣé wọ́n lè jíyàn gbé ní London nísìn kí wọ́n bí ọlọ́pàá, ta ló ti rí fídíò tó ọlọ́pàá bẹ́ sínú omi, ó ń lé olè ní Westminster, mo rí rẹ́ẹ̀rì ọlọ́pàá. How many of you have seen the video? Mo post ẹ̀ náà pé mo post ẹ̀ sórí Twitter, bí àwọn ilẹ̀ tí post ẹ̀ ni máa post ẹ̀ lẹ́nu. Ọlọ́pàá ń lé olè whatever the person has done, olè náà ni, tó bá wá dé kóòtù wọ́n lè wà ní kò ń ṣe olè o, ó bẹ́ sínú omi, ọlọ́pàá yẹn tẹ̀lé wọnú omi. Èyí tó ń pè ní system tó ń ṣiṣẹ́ nìyẹn. Ní London ni mo sọ yo, fídíò yẹn ṣe circulate láìpẹ́ yìí. How many people have seen the video? Wọ́n ní wọ́n jíyàn gbé ní Kòròdú, wọ́n ní tactical àwọn òyìnbó fò tactical team ẹ ṣe gan bàbá àwọn tó wà l'Amẹ́ríkà ọ̀nà àwọn ti rí bàbá mi sún odò, ọlọ́pàá ó bẹ́ sínú omi, ó tẹ̀lé ẹni yẹn padà escape o, bò wá padà mú ọmọ bọ́ ṣe máa mú facial recognition, ó ń tan rẹ̀, wọ́n lè ti mọ̀ tẹ́lẹ̀ gọ́sẹ̀ bẹ́ẹ̀ lára àwọn tó máa ń ṣe pickpocket, àwọn tó máa ń yọ pickpocket ní London, olè pọ̀ ní London bí wèdè wọ́n ṣe ń jí fún lọ́njí chain, gbogbo olówó tẹ̀ náà wọ́n wá mọ́ báyìí, kò ń ṣe olówó Nàìjíríà, àwọn olówó tata ọ̀nà ní London
ọmọ tó máa ń ṣe nísìn ní London tó bá ti ra nǹkan ní Selfridges wá gbé sínú báàgì Primark yẹn bí cheap product ni but ó máa ń wà pa èmi náà máa ń rà gbogbo ṣòkòtò tí máa fi ń lọ ṣe iṣẹ́ waiter pump bastard idiot all over the place. àníyàn ń jẹ gbogbo wa ká kúrò nínú ìlú òfòtí ìlú àdánù farabalẹ̀ kó gbọ́n tarákùnrin sọ ìwé eléwu. This is a replica of a skull from Nigeria. Okay. And it was dug up in 1965 by Thurston Shaw and his archaeologist. It is about 13,000 years old. And my... ṣe anọ́mà èyí tẹ̀ ń sọ pé Nàìjíríà ṣe onọ́mà ò lè nọ́mà bàbá Akíntóyè nígbà tí mò ń sọ̀rọ̀ orí olókun àwọn níbo ni mo ti gbórí olókun wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ orí olókun bàbá yẹn wá pè mí onímọ̀kọ sí bíbá bàbá yẹn ní orí aládé ló ń pè 12, 13, 14 sórí nǹkan tí mo kọ síbẹ̀ yẹn century kò lè yí ẹ arákùnrin wa sọ nísìn pé wọ́n dig score kan ní 1965 ní Ondo state yín bẹ́ẹ̀ yẹn wọ́n wá rí i pé ọmọ tó ń pè ní score agbárí èèyàn náà ń pè bẹ́ẹ̀ ọ̀dẹ̀ wọ́n bastard mo ṣe máa ṣàlàyé gbogbo kan fún ẹ after 5 years lórí platform yìí ọmọ tó ń pè ní agbárí wọ́n bá agbárí èèyàn ní ilẹ̀ẹ́lẹ̀ wọ́n dìgẹ̀ wọ́n wá rí agbárí pé agbárí wò lélẹ́yìí agbárí yẹn lọ́wọ́ ń ṣò ní bíbá ní 1965 arákùnrin wa sọ fún wa pé agbárí yìí o àwọn ọmọ Yorùbá kan tó ti wà ní 13th century ìwọ wá ní ká save Nàìjíríà torí Tinubu orí ò pé Tinubu kọ́ Tinubu ní tábà jáde kí Tinubu àtàkì wa àwọn náà máa àtàkì padà ní. èmi ò pọ́nrọ̀ sọ mí bíbá yọ àwọn tó bá fẹ́ máa pọ́nrọ̀ sọ tó bá ti àtàkì wọn we attack back sójà tó bá àtàkì wa will attack them back torí ilẹ̀ wa láwà orílẹ̀ wa láwà sí lórílẹ̀ Britain bloody British idiot all over the place they defend Nigeria dádì ẹ kú látara pé mosquito ló jẹ wọ́n gbé wọn lọ hospital wọ̀ rí oògùn tọ́jú ẹ̀ Nigeria náà nìyẹn gbóhùn sókè jàre òyìnbó pẹpẹ kí ló sọ. This is a replica from Nigeria and it was dug up in 1960. tí mo fọ́ nìyí tí bá ń ṣe skit màmá mú wọlé archaeologist. And my colleague Catherine Havati used a new technique of digitizing the surface of the skull in 1972. And she found, as I did, that it does not look like recent African material. Okay. So here we've got a recent African skull, and here's the skull from Iwo Eleru in Nigeria. You can see that this skull is much longer, it's much lower. And onígbà tí bá túmọ̀ èmi náà gbọ́ tẹ́lẹ̀ nígbà tí mo kọ́ dé London after 20 years láti ẹ̀sìn sọ ìní. Let's go back to Ethiopia because mo fẹ́ wrap up I need 15 minutes. Bọ̀ kí tó wrap up yẹn mo fẹ́ fún wa ní fídíò arákùnrin tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo ní Okechukwu òṣèjàre bùrọ̀ mi dáadáa wọ́n ní one Nigeria is not sustainable. Tenders all over the place. Àwọn kan wà London ní America yín bẹ̀yẹn bàbá mi wọ́n ní wọ́n ti ń ṣe welcome party lẹ̀ fún Ṣèyí Tinubu kó máa di governor. Àwọn aláìda èèyàn ṣe rí àwọn tó wà lamẹ́ríkà èèyàn dáadáa ní gbogbo wọn bọ̀ ṣe rí àwọn kan wà jàgùdà tó lè làwọn fi wá jẹ nínú Nàìjíríà o. Àwọn náà fẹ́ ọmọ pé yà ń jẹ wọn lamẹ́ríkà a kàn manage ní ìyà ń jẹ wá because kàn ṣe true identity wa là ń lò. Even with an American passport, kama it is an American passport. Don't be deceived. Mo sọ lẹ́ẹ̀kan pé kò ń ṣe ọ̀rọ̀ Yorùbá nation nìkan ló máa fa iṣu atayanyan nínú Nàìjíríà. Farabalẹ̀ kó gbárakùnrin tó ń pè ní Joseph Okechukwu. Èyí tẹ́ bá mọ̀ ó ní fíìmù àtọ̀ ní tẹ́lẹ̀ but ó máa ń ṣe oríṣiríṣi fídíò máa ń sọ̀rọ̀ gan. Màá kọ̀ ra play díẹ̀ fún yín. Ẹ wá lọ wá fídíò yẹn ni o ẹ lọ wá fúnra yín kó pọ̀ 23 minutes pápápápápá bí tẹ bá ti ń wẹ̀gbọ́n ẹ lè máa gbọ́ tẹ bá ní speaker tẹ bá ń dáná ẹ̀ẹ̀mejì lè ní gbọ́ lánàá kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation o but ó ní 2027 yẹn fún Tinubu yẹn tó bá di president gan ogun máa ṣẹlẹ̀ Nàìjíríà farabalẹ̀ kó gbọ́n tó sọ. And the looming northern
revolt. Now, that video exposed something that I am 110% sure no one else anywhere has ever told you. A previous video. That video literally exposed what just happened in Nigeria that many people did not know or did not understand or didn't even see. Okay, Young Can Global. Pastor Bola, Ekushe Flag, instituted power structure and John Riko kill me. Of Nigeria, for as long as I can remember, had now been quietly in the cover of the night relocated to the western part of Nigeria. What that meant is that the northerners are no longer, as I speak to you now, are no longer the power brokers in Nigeria. Now, that the expatiate quickly. Even though ó ṣì wà lọ́wọ́ wọn, but ó ti wà reduced to some extent nígbà tí Tinubu débẹ̀, but àwọn ló ṣì lágbára lọ́wọ́. As long as tí Shaitan or Sokoto ṣì wà níbẹ̀, agbára ṣì wà lọ́wọ́ wọn. But problem tán ní ni pé gbogbo move tó máa ń ṣe, gbogbo àwọn nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀ wọ́n ò rí ṣe mọ́ torí pé Tinubu náà ó ti fọ́ ẹpọ̀n wọn, ó ti kó Kàdóso síbẹ̀, Wálé Ẹdun, ó ti kó gbogbo àwọn tiẹ̀ náà síbẹ̀. Ó play nepotism tí Buhari play for 8 years. Ó ní orí ẹ̀ ò pé. Orí ẹ̀ ọba òkè bí Tinubu yẹn, orí ẹ̀ ò pé, èèyàn wọn Hausa Fúlàní orí yín ò pé. Nígbà tí Buhari wà níbẹ̀, ṣé mi bá yín dá sí gbogbo Abuja presidency yín? Ṣègbè London ni mo wà tí Koiki ń lé mi kiri. Mo ti wá di president nísìnyí, òun náà máa fún ilé pọ̀n díẹ̀ o. But the first thing remain is that ambition Tinubu ṣì high for 2027. Kò kíá ọ̀run ọ̀bá àsọkalẹ̀ Tinubu fẹ́ president yẹn padà ní 2027. Kódà ó wà more determined ju 2023 lọ. Ṣé mọ̀ pé 2023 ó lo Yorùbá nation, ó fi kàjọ wọn pé báyìí bá fún mi yóò kí àwọn èèyàn nísìnyí tí wọ́n mọ̀ pé ẹ má gbọ́dọ̀ Yorùbá nation kankan wọ́n mọ́ nísìnyí. Ọ̀rọ̀ Yorùbá nation ẹ má gbé yẹn wá àfigbọ́n kankan mọ́. Wọ́n ti mọ̀ yẹn nísìnyí. Now n tó bá fi sọ fún nísìnyí pé tó bá rig election ní north àbájá. O lè rig ẹ̀ ní south lọ́dọ̀ yín torí pé àwọn cowards àwọn tó kó dání. Tó bá dẹ̀ sọ pé onítọ̀ mo níyàn kan tó gbọ́ ṣégè tó wà láàrin wọn. Ó ní group wọn kan ó lè gbé wọnú group yẹn láyé. Mo ní infiltrator mi kan láàrin wọn bẹ́ẹ̀. Kódà àwọn nǹkan míì tó gbọ́ wọ́n máa ń ṣàlàyé fún ẹni tó gbé wọnú group yẹn. Wọ́n máa ṣe ń tábì fún ẹni ìtawà kan máa ń wọnú group anyhow. Àbọ̀ irúwọ́ ògiri wa àwọn group kan wà ẹni yẹn group méjì ni mo fi wọ́n sí. Group àwọn ọmọ Igbo kan wà tó wà nú ẹ̀ ẹni yẹn gbọ́ ṣégè Igbo ó ní ẹ̀mẹ́ta lọ ṣe ń tábì fún nǹkan tó gbé wọnú group. Ó dẹ̀ tún ó ti ní ó mọ́ lára obìnrin ni wọ́n. Nǹkan ń lọ ní àwọn oríṣiríṣi group but àwọn ti Fúlàní yẹn wọ́n máa dá ogun burúkú sílẹ̀. Wọ́n mọ̀ pé Tinubu máa wọlé ní 2027 ó máa lọ INEC ìfìrígà rẹ̀ wọlé bọ̀ wá dá ogun sílẹ̀. Ṣé ó wá jákáwá dúsùn kan dá ogun sí wa lọ́rùn? Ẹ faralẹ̀. Mo náà rọ Yorùbá nation nìkan kọ́ ló fẹ́ gbé Nàìjíríà wálẹ̀ ẹ̀gbọ́n tí Okechukwu sọ. Ànílẹ̀ play video yẹn tán ẹ lọ wá link yẹn máa send ẹ̀ síta tẹ́ bá ti rí tẹ́ bá dẹ̀ ẹ lọ wọ orúkọ ẹ̀ Okechukwu ló ń jẹ́. Title film sọ yìí ni pé road to 2027 one Nigeria meet no Nigeria ẹ wo title yẹn part 1 ló dẹ̀ ṣiṣẹ́ 23 minutes ẹ̀ẹ̀mejì ni mo wò lánàá ẹ̀ẹ̀mejì ni mo wo fídíò yìí lánàá kí lè farabalẹ̀ gbọ́ gbogbo tó sọ gbọ́ díẹ̀ nínú ẹlẹ́kan sí. Power brokers in Nigeria on behalf of the colonial power. If you haven't watched the video, you need to go see it because no one else is talking about that. And the reason they had to relocate the power structure from the north now to the west was because they found out that the north all of a sudden is having a little bit of a Russian problem. I explained in that video how that when we had that massive protest we had in Nigeria right after Tinubu was sworn in, we had a protest in Nigeria and suddenly we saw Russian flags all over northern Nigeria. And people were like, how did these flags get to northern Nigeria? Nígbà tí flag yẹn ta bẹ̀rẹ̀ sí rí flag Russia ní north. Kí ló ń ṣẹlẹ̀?
Hausa ti bá náà ti lọ ni kí ló ṣẹlẹ̀. Flags were not found anywhere in southern part of Nigeria. And I explained it in the video that unbeknownst to all the people who were claiming to be politicians or who claimed to be Nigerian politicians, there was something going on in the north, a massive sensitization program that was taking place to sensitize their people on the need to align with their brothers in Niger Republic in building a relationship with Russia. Because Niger Republic, by building that relationship with Russia, has broken with the colonial powers, which is France. And so today Niger has joined the League of the Nations in the Sahel that can now boast of true independence on the continent of Africa. They saw that. When are we going to have our true independence? But independent in 1960. We are independent. There's nothing like independent. A ṣe fẹ́ gba independent wa about the country wa nísìnyí o. I'm going to forward it because ibi tí mo fẹ́ lò nínú ẹ̀. Now, mo fẹ́ ká gbọ́ bíbá ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ bíbá ẹ̀. Reverse. That when everybody is going forward, Nigeria goes backward. It was encoded. Nígbà tí mo gbọ́ bíbá ẹ̀, mo ní Ọlọ́run bless àwọn kan. Ẹ̀rọ kò bẹ́ẹ̀ náà ṣe máa ń hélè mi, èmi náà bá wọ́n àwọn fídíò ń gbà mí gan. Ẹjẹ́ rìn wá níbẹ̀ díẹ̀ sí. Bí gbogbo kan bá ń lọ síwájú tí Nàìjíríà máa reverse, a máa reverse ẹ̀yìn ni, a máa reverse ẹ̀yìn ìlú yẹn ni wọ́n fẹ́ gbé tó ń sọ pé máa empower àwọn èèyàn tí bá empower ẹ̀ tán wàá fẹ́ tó dáńgọ́. Àwọn olóṣàn yẹn, àwọn ẹ̀gbọ́n mi, ọmọ ẹ̀gbọ́n mi Fẹlá dúró tó yìí má sọ fẹ́ ní kankan. Àwọn mentorship, àwọn máa mentor àwọn a package rẹ̀ báyìí wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí Fẹlá dúró tó yìí bá package tán fún yín wàá gbé 1 million fún òun nìkan ló máa gba 1 million yẹn torí ìwọ tó wà lẹ́yìn tàbó ní o kò sí ṣe báyìí tó máa wọlé fún ẹ. Àwọn tí wọ́n ti wọ súùtù wọn báyìí àwọn Fẹ́mi Akínwùmí Adésínà tí yẹn bá wọ súùtù ẹ̀tàn báyìí àwa gbé bóta yẹn báyìí àyàn abẹ́ máa gé lọ́rùn báyìí àwa dúró báyìí. Africa is going to grow very soon. Nigeria will progress. Everything is fine. A máa sọ Queen English. Wọ́n ti gbé ní gbogbo náà lọ gbé ní gbogbo ọlọ́run ní káwa gbọ́n ni. Àtúwá ní bàbá kan bàbá ara tó mọ ìyá ọmọ kò fi wá ṣeré bàbá ara tó mọ ìyá ọmọ. Tó bá ṣe darapọ̀ mọ́ wa wà á kọ́kọ́ lọ gbọ́ the first 1 hour ìyẹn gbóná gan-an nípa àwọn tó ń sọ̀rọ̀ pé níbo ni rálì dé níbo ló ń lọ àgbọ́tẹ́lẹ̀ rí mo sọ yẹn áódì ẹ̀kan àti ìdílé atẹ́gùn ẹ̀fẹ́ síta. Torí Tinubu nísìn a máa gbé ní gógó dance ó máa tó ń pè ní gógó dance àwọn obìnrin tó kàn máa ń wọ bra àti pátá lásán máa ń pè gógó àwọn làwọn Tinubu ó rí bá ṣẹ́wó ní gbogbo wọn Rotimi Amechi the same Rotimi Amechi tó bá Buhari ṣe ó tuntun wá bí tó ti máa ṣaṣẹ́wó lọ ní ọ̀dọ̀ PDP the same Rotimi Amechi tó sọ fún wa pé òun sọ fún Buhari pé tó o bá protect railway rí wọ́n máa pa àwọn èèyàn lórí ẹ̀ wọ́n lè padà pa àwọn èèyàn lórí ẹ̀. Rotimi Amechi tó yẹ kó wà ní prison right now ó ń káàkiri bí èso ní wòlímọ̀ àwa lọ sọ́dọ̀ Délé Mọ̀mọ́dù gbogbo wa lọ ṣe book launch kìíní kan launch àwọn wìrì àwọn asínwín tó wá sọ gbogbo wa di guinea pigs. Àwa ní kí gbogbo wa ká fold hands wa ká fọ́ kòkó ọbẹ̀ gbogbo wọn dànù ká fọ́ gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ kó máa gbóná everywhere. Àwọn ní Koiki má jẹ́ kó gbóná nìkan ta lè fi bá wọn ṣe tó máa fi gbóná adẹ̀ní ta lè fi ṣe tó máa fi gbóná. Tó fẹ́ kí n sọ fún ẹ mò ń bọ̀ wàá wá gbé jáde lẹ́nu mi ni bárabalẹ̀ kó gbọ́n tarákùnrin sọ bí Nàìjíríà bá wọ́n ní gbogbo olùláyé bá ń lọ síwájú ìlú kan á máa padà sẹ́yìn bí ìgbà tó yẹ pé wèrè àtàsíwín kò ń jáwọ́ èèyàn bẹ́ẹ̀ o àwọn olè tó ń gbé British dúró lórí Nàìjíríà àwọn olóṣèlú ni a máa fọ́kòkò ọbẹ̀ yẹn ni ní gbádùn ẹ̀ mọ́ kò sẹ́ni kankan tó máa gbádùn ní gbogbo wa
Gbóhùn sókè. DNA of that amalgamation, because Nigeria was never meant to succeed. Anything you see in any child, go and check the DNA. It is there. In the DNA of the formation of Nigeria, this backwardness, this Stone Age mentality you see today, this whole backbiting. Nígbà tí mo kọ́kọ́ wò mo kọ̀ wò pé nígbà tí wọ́n tún wọ́n sọ fún ẹni tàjọ́ wọn pé ó ti ń bínú o bébí náà ṣe máa hype up yẹn ó ti ń bínú pé ẹ̀kọ́ àwọn papọ̀ pẹ̀lú àwọn Yorùbá táwọn nífẹ̀ẹ́ but Yorùbá lè máa dá ṣe tiẹ̀. Mo kí bàbá mi Fákóhùndà. They use us for game in Nigeria. Ẹ mọ squid game. Kò ní àwọn olóṣèlú ẹ̀ ní sórí rẹ̀. Ẹ wá sọ wá di squid. Ẹni tí ìbọn bá kọ́kọ́ bà láàrin wa pàkẹ́ ó lọ nìyàwó lọ. Kò ń ṣèbọn nìkan ló ń bà yan. Wàá máa wọ́ owó mọ́tò ẹ̀ tó rà á náà kó ò ní lè fix ẹ̀. Òrówó yá fún business. Gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ ni àwọn èèyàn rò pé Fúlàní nìkan ló pààyàn ni. Àìmọye tó ti pa àwọn èèyàn dànù Nàìjíríà. Ìyẹn ni World Bank ṣe World Health Organization pé tó bá pé 55 nínú Nàìjíríà ṣé mi lọ́kì ló ń sókè òkè chukwu. Tribalistic agenda and warfare that you see every day was encoded in that DNA. So our forefathers didn't come together to say, let us form a nation and call it Nigeria. They lived on. Okay, chukwu. God will bless you. God will bless you. Money, máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí ẹ̀. Ṣọ̀tún dáńgù tí mo tún lọ mú wá, ṣọ̀rí pé lè sọ̀rọ̀ Yorùbá nation, but ohun tó no okay láàrin just 3 minutes àti gbọ́ backwardness àti gbọ́ amalgamation fraudulent our forefathers. Ṣé àwọn forefathers wa foremothers wa short sign amalgamation tí wọ́n wá ní we go die for Nigeria. Ìwọ ló máa kú fún Nàìjíríà. Ọ̀páradì kú páì. Rashidi Yekini kú páì gbogbo wọn ọ̀ràn tí wọ́n mọ̀. You die for Nigeria, you die for nothing. Ikú páì dànù nìyẹn. Ó kù díẹ̀. Ẹ fẹ́ mọ̀ bí abájọ ni bàbá Akíntóyè ò ní sọ kankan fún anybody. Tí bàbá bá ti ní ká jáde. Ẹ fẹ́ mọ̀ next move bàbá yẹn àti Olóyè Ìgbòho. And I told them, ẹ má bà mí náà sọ ẹ mọ̀ pé inú tèmi ó máa ń yòrò lẹ́ẹ̀kankan kí n má lọ ẹ sílẹ̀ pa ọmọ tó ń sílẹ̀ pa kọ́ sílẹ̀ gbogbo ẹ̀ pa ẹ ṣáà ní káwa jáde tàbá ti jáde ẹ máa wá fún wa ní guideline tó kù ẹ lọ dáwọ́ sí YSDM nítorí ní kẹ̀ṣẹ́ nìyẹn tó ń kọ́ lọ́sàn-án ìgbà ló máa jáde ó ti ń pẹ́ jù méè ti ń lọ tán mobilize kò dira sórí ìwọ tó wà lé ìwọ ló máa ṣe sórí ẹ tó wà láàbúrò tó ń wẹ yẹn kò ní wálé o gbóhùn sókè. Almost independently, happily on their own. Because of the resources on the ground, the colonials did what they did. Resources. And in that edict that created Nigeria, that fraudulent document, we were given 100 years to try and see if we can live together in harmony and in peace. And we have it not. Was contained in the edict. Edict. We were supposed to try this. It was a trial run for 100 years. Play trial lock rẹ ni. Èmi clear nígbà tí mo wà ní phase 2. Wàá trial lock. Bóyá wàá jẹ sweet ńlá, wàá jẹ kékeré. Tó bá wá rí nǹkan kan jẹ, wàá ní kó máa lọ́lé o. Lọ́lé ọmọ kékeré yìí o. Lọ́lé o. Tó bá náà lọ, ayọ̀ ìgbàjáde wọ́n á nù ẹ̀. Mo ń bá àwọn staff mi sọ̀rọ̀. Bàbá kan wà ládùúgbò tiwa ní phase 2. Opposite phase 2. Àwọn tó bá mọ phase 2 dáadáa, ó máa ń fi kẹ̀kẹ́ rent. Àwọn kẹ̀kẹ́ burúkú kan wà tó ní break. Nígbà táwọn èèyàn bá ti gba kẹ̀kẹ́ dáadáa, tó bá wá débẹ̀ tó ní o fẹ́ rent kẹ̀kẹ́. Bàbá rẹ̀ mọ̀ pé kẹ̀kẹ́ yẹn kò ní break o. A kọ́ máa sọ fún ẹ pé ṣó mọ̀ ọ́gùn tó bá ní ọmọ ọgùn ó gbé kẹ̀kẹ́ tó torí tó bá lọ gba kẹ̀kẹ́ tó ní break tó bá lọ bọ́ sórí third mainland bridge yẹn sórí wo ló máa sọ́ọ̀tì látòkè délẹ̀ òun lọ́rọ̀ Nàìjíríà kò ní break kò ní anything ìlú òfò ìlú jágbajàgba ìlú tẹ́ pé tó bá bẹ̀rẹ̀ báyìí tó gbé condition sínú ilé ẹ tó ti ń báyìí ẹ lọ inú ọkọ̀ akọ̀dà gbàgà wákọ̀ máa bèrè pé kí ló ṣẹlẹ̀ wọ́n ní ọ̀gá iná yẹn lọ kó ṣẹ́jú ni kò stable
bomb bastard country. ìyẹn ni wọ́n wá ká lọ protect, ká lọ defend. Yeah, go and defend Nigeria. Go and defend Nigeria. We will defend Nigeria with our blood. Ìtorí wa sí ti kọrin Nigeria rí. Torí Obesere ti kọrin Nigeria rí. Ṣebí tí gbogbo wa rò pé délẹ̀ ní àmọ́ ní. Àwọn èèyàn ò lè kó ọ̀rẹ́ yẹnu papọ̀ mọ́ nísìnyí ẹni wọ́n ti ṣẹ̀jẹ̀. Ẹni kí Sunny Adé wá reverse orin òfò tó kọ yẹn. Nigeria tí bàbá yẹn bá jáde tó bá kọrin jágbajàgba yẹn this time around. Torí à ń ṣe Yorùbá nation nísìnyí. Ṣé Ondo state ní Ondo ní Sunny Adé ti wá 75. Ó ṣẹnu ṣúkọ́lẹ́ tòbé gbogbo wọn ò sọ̀rọ̀. Àwọn ṣọmọ Yorùbá ṣé Fúlàní ni wọ́n? Because they are still part of the people that want one Nigeria. Ẹ wo bí arákùnrin ṣe ń sọ̀rọ̀. A máa wind down ní simple there. A máa wind down ní sí. A máa wind down. Torí a ṣe ìrìn àjò wa pọ̀. Ìrìn àjò wa pọ̀. A máa ń travel káàkiri. Fún mo bí tí mo ń travel lọ máa wá kiri. Kí ló kàn pẹ̀lú bí tí mo wà? Mo wà ní Áfíríkà. Sori tí mo fi ránṣẹ́ kí ni tí mo fi step aside yẹn tó yẹn bá pọ̀ díẹ̀ nígbà tẹ́ fún wa ní support àtẹ̀rí àrà láti bounce látẹ̀ nǹkan ń bá wa jà ní egbò tá a fi ń san látàrọ fẹ́ fún wa ní kankan láàárọ̀ yìí àwọn náà ọrọ̀ ajé là ń ṣe látàrọ̀ ẹ support wa àfẹ́fẹ́ owó ṣe a máa send owó sílé ẹ fún wa ní support ẹ̀gbọ́n tárákùnrin yìí sọ ẹ gbọ́ ohun tó ń gbé jáde mo ní ẹ lọ wá fídíò yìí o kẹwò 23 minutes gbogbo ara a máa dìde ni pé 100 years ò tí tó olè ó yẹ ká tó bá dìbò fún Tinubu tó ní olè nìyẹn olè ajíbo olè bàráwò ká lọ dìbò fún Tinubu 2027 olè nìyẹn olè ọmọ Yorùbá nìyẹn àdìbò kankan mọ́ àdìbò kankan mọ́ gbogbo ilẹ̀ tí ń di láti jẹ́ nǹkan ilẹ̀ fi ṣe ìbẹ́ ń já ballot box ni in our lifetime à ń rí ọlọ́pàá wọ́n ti ń fi account number síta yẹn tẹ́ máa ń béèrè account number wa owó ní kókó owó platform wa lè ní ìta ń béèrè òṣòwò YSDM ẹ bá dá YSDM lọ síwájú lọ́hùn olè dájàgàbá ìzìgìbán ìdògbòbán olè àwọn olè bomb bastard bàráwò bá ń sá ni ẹ̀gbọ́n tí arákùnrin yìí sọ ó sọ̀rọ̀ nípa mo kàn rí wáìnì ẹni o mo kàn fast forward ẹni o ẹ farabalẹ̀ kẹ́ wá lọ tún wò dáadáa ẹ rí pé Nàìjíríà yóò tẹ̀ ń ṣe tó yẹ ká pọ́nlé mọ́ ká destroy British bloody empire tó kù àpò ìkì má jẹ́ ká destroy ẹ ó lè dé London no ìwọ tó tẹ̀lé lọ London kí ni problem ẹ pẹ̀lú British àwọn akátẹ̀ opportunity láti lọ anú ti sú wa wọ́n mú visa wọ́n fẹ́ anybody ní visa mọ́ wọ́n ní anything to offer than go offer renew that fraudulent country again ká tún gbé wa lọ 2027 kí Tinubu wá lọ fi tẹ̀ kó bá ti gbó wa orúkọ ti wà nínú kó di president a lè yọ yẹn kúrò mọ́ a máa gbádùn lọ náà ni pẹ̀lú gbogbo owó tó ti jí kò jí owó ìbáwò ni wọ́n ṣe kò tó jí owó gbóhùn sókè òkè ìpínlẹ̀ nǹkan sí. He said that is by 100 years. Torí bó ṣe ń gbóhùn sókè bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń gbóhùn sókè ni. Able to coexist in harmony together. We can actually have a discussion to go. No, why must it be difficult to have a discussion to go? Ẹ wá ń sọ̀rọ̀ pé mo ní sẹ́ kò sí state náà sẹ́ nílẹ̀ Yorùbá yìí. Ẹ máa ní pé tó bẹ́ẹ̀ ni mo sọ. A di kìnìún sí yín lọ́rùn ẹmọ tán pé kìnìún a dì sí yín lọ́rùn ẹ̀yà pa gbogbo wa tán ni bọ̀ tẹ́ bá ti pa wá yẹn ẹ̀yin náà ní gbádùn o tó tí ẹ̀jẹ̀ kan bá ṣàn sílẹ̀ nínú ìwẹ̀ nílẹ̀ Yorùbá tá à ń bá lọ eléyìí tá à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí tí ẹ̀jẹ̀ kan bá ṣàn sílẹ̀ ẹ̀jẹ̀ tí ń náà ṣàn bẹ́ẹ̀ ni mo sọ platform tèmi ò ń ṣe platform tó kù tán máa pẹ́pẹ́ ẹ̀rọ sọ́tọ́ lè sọ́tán délẹ̀ o bọ̀ lẹ́yìn gbogbo wọn sọ o bẹ́ẹ̀ bá la méjì mọ́ wa lórí àwa máa la mẹ́rin mọ́ yín lórí ni o
àti dé stage yẹn lọ́wọ́ àwọn igi tó da àwọn ilé yóò tún àwọn igi tó da kókó ṣokókó gbogbo ẹ̀sìn ẹgbẹ̀gbẹ́ kókó sínú báàgì lọ gbáradì dáadáa kó lọ gbáradì protect yourself and defend yourself ẹ̀yin wèrè ẹ̀yin asínwín ìbọn bá ẹ̀yin ìka ẹ̀yin ọ̀gbà mi jẹ́ orí pépà tí mo mọ́ láti London mo sọ fún ọ pé kọ́ má dánú ọ̀pá bàbá lóyìn sorry Financial Times mo fẹ́ kó dọjọ́ wájú tó gbọ́dọ̀ pẹ́ mọ́ kọ́ máa ní independent Yoruba people they are doing very well in the stock market. Trump issues new China tariff threat. Káwọn máa sọ pé Yoruba Oduduwa people issue new tariff threat to China. Ó fẹ́ yẹn kò yẹ nígbà tó kàwé. Ó kàwé náà. Mo dẹ̀ fẹ́ kó kàwé nílẹ̀ Yorùbá lédè Yorùbá. Mo fi English kàwé because wèrè ní English fraud ni. Tó bá fẹ́ gba British passport, wàá tó máa sọ fún ẹ pé lọ kọ́ English. British, they are bloody British náà ni. Lánàá ní sèmo wo news wọn ní Sky News. Ọ̀rọ̀ immigration wọ́n máa sọ̀rọ̀ immigration bí tẹ̀ pé àwa la kó wàhálà wa bá wọn wọ́n ti gbà pé àwọn kó wàhálà wa bá wa mo sọ pé a ní kúrò lọ́dọ̀ yín sẹ́ ẹ̀ nílé wa àwa náà lè lọ́bi kankan bloody British oríṣi àwọn citizen wọn àwọn government wọn àti empire wọn so lọ́jọ́ iwájú kèmí náà máa ka paper báyìí kọ́ máa ní bàbá tabalẹ̀ ti lọ sí abroad bàbá kí tó ègún ló glasses àwọn àgbẹ̀ sójú báyìí bí àwọn professor mo fẹ́ jókòó ní another 3 years mo jókòó báyìí pé our Yoruba government just went to White House and they've just signed a deal of $600 million bringing factory to Yoruba land. Very good. Our crude oil now is working for Yoruba people. Very good. Our lọ sẹ́yìn báyìí. Diamond give a diplomatic master class in Ondo State. Very good. Yoruba defense sector very weary. Kò fẹ́ yẹn ọmọ ọ̀ràn kíran ọmọ Fúlàní kò lè fẹ́ yẹn kò lè fẹ́ tí mo sọ yẹn kò wá sí pépà yẹn báyìí sórí pépà yẹn bó ṣe tóbi òrìrú ẹ̀rí òròpó dàbí àwọn punch newspaper yìí ni wèrè ọ̀fẹ́ ni mo mú ní airport ọ̀fẹ́ ni mo sanwó fún free ni courtesy of the airline free ni wèrè ọ̀dẹ̀ ẹ ti bí mi ló díẹ̀ láàárọ̀ again ọ̀rọ̀ bishop máa ló máa ń bí ẹnu kó ìṣòrí báyìí sórí pépà yìí bó ṣe tóbi tó òrìrú pépà yìí rí sórí bó ṣe tóbi sórí size ẹ̀ sórí yẹnpa fáànì yìí jáde tó ń fẹ́fẹ́fẹ́fẹ́ sórí pépà yìí bó ṣe tó sórí pépà bó ṣe tó full of business lélẹ́yìí kò sí tó kàn wọ́n pẹ̀lú business nìkan ló ń sọ̀rọ̀ ẹ̀ láyé wọn kó máa sọ̀rọ̀ lẹ̀ Yorùbá bẹ́ẹ̀ tí kò gbọdọ̀ pẹ́ mọ́ but àìtí kúrò ní Nàìjíríà àkọ́kọ́ gbọdọ̀ kúrò ní Nàìjíríà ká tó dé stage yẹn ká gbé pépà báyìí kí bàbá wó lọ́wọ́ ẹ̀mẹ̀rẹ̀ ọ̀rọ̀ bàbá Akíntóyè kó máa wò báyìí kí bàbá Akíntóyè máa ní wow adúpẹ́ fọlọ́run Trump tariff bills create too much of green energy ṣé o rí kó máa ka pépà kó máa sọ pé ilẹ̀ Yorùbá náà ti tẹ̀síwájú capital rule Yorùbá this Woodside cement kò ń ṣe Dangote cement ó lè ká máa sọ pé Oòduà cement 5.7 billion LNG deal wèrè gbà tó mọ value tá à ń sọ ó ṣe lè mọ ìwọ tó ti jẹun láàárọ̀ yìí ti fìyà jẹ gbogbo yín o rò pé mo sọ fún ẹ pé mo kì í ṣe local journalist international má compare mi pẹ̀lú àwọn local okay local kan ní mi mo dẹ̀ ti wà lẹ́nu iṣẹ́ for more than 15 years bí ṣe ń fọbọ́ gan mo ní interest nínú journalism báyìí tẹ̀ ti kàwé púpọ̀ akọ̀gbọ́n mo tẹ̀lé Tony Blair mo tẹ̀lé communication minister Alistair Campbell máa báyé Nàìjíríà jẹ́ lórí social media tó bá ń gbóná Nàìjíríà wàá máa sọ pé Koiki bí ṣe máa bá ilé ẹ̀jẹ̀ ogun lèmi bá Nàìjíríà jà èmi ò bá Nàìjíríà ṣeré ogun mídíà lèmi bá wọn jà lójoojúmọ́ ìyẹn ló ṣe ń attack platform yìí wọ́n mọ̀ orí ìlú pépà yìí rí níbo ló ti fẹ́ rí ọwọ́ ta ló ti fẹ́ rí àwọn tó wà London kan wọn kó wọn wá ìtàn tó wá London tó ń bọ̀ láti Nàìjíríà tó ń wá London bó ṣe máa kó gúlígúlí wá pépà lèmi máa make sure pé mo secure gbogbo oúnjẹ tí mo kó wá mo ti ha fún gbogbo àwọn tí mo fẹ́ ha fún
but pépà yìí mo ní wọ́n gbọ́dọ̀ sọ́nù, mo ní ti metro náà ó wá ṣe number one, idiot all over the place. Kò ní pẹ́ mọ́, but tá a bá gbéra lẹ̀ a lè wà ní Financial Times of you. Àwa náà máa ní pépà tiwa tó máa pè ní Oòduà Financial Times, tí rìpọ́tà oríṣiríṣi máa wá ní branches wọn káàkiri, wà á níṣẹ́ ìwọ náà máa dọ̀gá. A ní igi tó lè fi ṣe pépà, mo dé ìwò pín pépà mi kò ṣe bọ́ sọ fún mi, mo sunkún ni. Ẹ nífẹ̀ẹ́ yẹn kọ́ máa import gbogbo ẹ̀ wá, kọ́ máa import kúlíkúlí àtẹ̀pà wá. Ẹ ti jẹ́ kí n kọjá 3 hours 30 minutes, so 4 hours yẹn náà la máa ṣe 20 minutes, but 20 minutes yẹn a máa fi 10 minutes a máa fi raise the fund díẹ̀, ẹ̀kọ́ fún wa ní fund díẹ̀ ká rówó lò. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Okechukwu tó bá ti ń pé 10 minutes to the end of the program laughing lẹ́ẹ̀kọ̀ọ̀kan a gbọ́dọ̀ fi mọ̀ sí ẹlòmíà kan máa wọ́n pé ẹ ṣe dúró l'opportunity no opportunity tèmi níyẹn lèmi náà fẹ́ kí wọ́n ní. Wọ́n dé iṣu fún mi lánàá, iṣu yẹn korò, níbo ló ti gbé iṣu yìí wá báyìí ká Áfíríkà yẹn oríṣiríṣi ló ń bẹ nínú Áfíríkà. Iṣu méjì tara méjèèjì ta bẹ, èyí tó kú ìgbà tó díkejì báyìí mo ní mò ń jẹ mọ́, iṣu ṣe wá korò báyìí. Onímọ̀ opportunity tèmi níyẹn nísìnyí mo ní láti lọ London. Ṣakiru nísìnyí kò fi lọ London, tó bá máa lọ London pẹ̀lú Oòduà passport, tó bá dẹ́nu ọ̀nà tó máa ní how long are you staying? I'm here for 3. Ọmọ òyìnbó tí mo play lẹ́ẹ̀kan yẹn ọjọ́ mẹ́ta ló lọ ṣe ní Eritrea, kí ló fẹ́ máa ṣe níbẹ̀? Kó lọ máa fọbọ́, kó lọ máa nulẹ̀. Ọjọ́ mẹ́ta 3 days ló kàn lọ ṣe ní Eritrea. Èmi kan ti bá lọ Eritrea mo gbọ́dọ̀ ṣe 3 days. The flight ticket will be about almost close to nothing less than $1,000. Màá wá lọ ṣe 3 days. But àwọn níbi tó tún lọ on blog káàkiri. Bẹ́ẹ̀ni, the musician would rather sing to praise the politicians láti máa kí OBJ. Kò ń ṣe OBJ tiwa lágége o, mo kẹ́yìn tèmi lágége, mo kí ní Yànà Wájà, mo kí gbogbo ilé nǹkan sí bí ṣe kí yẹn náà ẹ̀yin náà owó lẹ máa wá fi kí mi láàárọ̀ ìpè Kóìkì wà rí tajé ṣe ìwọ tó bá wá rówó àṣàdúrà fún wa. Bẹ́ẹ̀ni Azeez brother mi nísìn mo fẹ́ kó lọ bá ìyá mi Ajé Olókun, tá bá fún ní gbogbo document, kò ń ṣe pé kinní kan, tá bá kó gbogbo document fún Azeez, èmi àti ìyá Ajé Olókun ká kó gbogbo document, ká kó bank account wa fún British sọ pé ó sá lọ ni, even though kó kọ̀ pé wá kí wa kó kẹ̀ padà sílé wa ní ó sá lọ ni. Mo gbọ́ yàn kan tó send video sí mi, wọ́n náà fi wá ṣọlódé, mo ní ta ló tún bọ̀ wá ṣọlódé ní Nàìjíríà? Èèyàn kúrò Nàìjíríà wà wá ní ó fẹ́ lọ ṣọlódé láì ṣe wíkẹ́. The end is now or never. Kámútẹ́rẹ́tì Nàìjíríà ti lọ. Farabalẹ̀ kò gbọ́ mo gbádùn bọ̀bọ̀ yìí, mo kọ̀ra fẹ́ yí fídíò yẹn lónìí, ẹ jẹ́ ká pọ̀ gbọ́ díẹ̀ sí i, but ẹ fún wa ní support yín ká tó máa lọ láàárọ̀ ẹ̀. Mo kí gbogbo yín pátápátá, ẹ̀yin tẹ̀ ń béèrè pé Kóìkì ó wọ́jọ́ ni May, ẹ̀yin ṣe sùúrù fún bàbá wa kò fún wa náà kọ́sìmẹ̀. Mo kí olóyè Ìgbòho, mo kí gbogbo àwọn tíìmù àpáta, mo kí gbogbo ẹgbẹ́. Mo tẹ̀ fi máa dárúkọ ẹgbẹ́ kọ̀ọ̀kan mọ́ nísìnyí, nígbà tó bá ṣe ń dárúkọ àwọn ẹgbẹ́ kan ṣe làwọn ẹgbẹ́ kan máa ní Kóìkì kí ló dé, àwa náà wà níbí báyìí náà, so mo kó gbogbo yín papọ̀. But YSDL mo kí yín tó jẹ́ mo wá kí àwọn olórí ní ẹgbẹ́ kọ̀ọ̀kan gbogbo ilẹ̀ mọ́ra ẹ̀ ń wò mí báyìí, mo kí yín ẹ kú iṣẹ́ takuntakun, ẹ má ẹ̀ka dalẹ̀ o, ẹ má dalẹ̀ bàbá Akíntóyè o, ẹ má dalẹ̀ Ìgbòho o, èmi ò ní dalẹ̀ àwọn méjèèjì, ìwọ náà má dalẹ̀ wọn. We would all become a citizen of a country that will be valued and respected if we determine and exit Nigeria. But the more about Nigeria, what sorry passport in Nigeria yẹn I have used it many times. Mo lò dé Turkey níjọ́ kan, wọ́n dẹ̀ ń gbé magnifier lé lórí báyìí. Even though London mo ti ń bọ̀, but I can't complain. Kódà mo tẹ ẹ mọ ẹlòmíì máa bínú pé wọ́n èmi kẹ̀ tí mo ti mọ̀ pé ìlú tí mo ti ń bọ̀ yẹn bá ìlú tí mo ní pálí ẹ̀yẹ lọ́wọ́ bá nonsense and jagbajantis mélòó ló ti dánwò ní Turkey pẹ̀lú àwọn ọmọ ẹ mọ̀ pé Turkey yẹn náà
àwọn ọmọ ńlá máa ń gbàbẹ̀ gbowó kọjá ó yí àwọn tèmi kan wọ́n máa ń àkó ìkìfìyẹ́ sí ẹ má bínú kálukú máa ń struggle káàkiri ẹlòmíì kò ń ṣe fóònù kó torí bọ́n tó torí bọ̀ yẹn ó fi kọ́lé sí Nàìjíríà ìlú tó ní structure tó bá torí bọ́n tó torí bọ̀ tán torí pé wá gun Mercedes nílé àwa preserve dignity wà ní lásìkò ń ṣe pàwọn náà mọ bó ṣe ń ṣe this and that ọba irú bá ṣe ń jókòó báyìí nísìnyí wẹ́wẹ́wẹ́ ṣọ́tọ̀ wọn ní ó lè ní ọ̀dẹ̀ mọ evidence jáde jàgùdà ní ọ̀mọ evidence jáde because wọ́n mọ̀ pé wọ́n ò lè ṣe tá à ń ṣe ẹja gbọ́ kechukwu tán because àní kọjá 4 hours mo ní láti lọ ṣanra kí n refresh èmi àtàwọn team mi àníbi tá à ń travel lọ láàárọ̀ yìí mo kí gbogbo yín Mr. Ọlá Mike ìyá mi Rasheedat mo kí Oyèlọlá mo fi tọ̀tọ̀ kí gbogbo yín grandma ẹ̀yẹ́ máa tún wò tẹ́ ẹ̀ bá mọ account number ẹlòmíì ìjọkàn yẹn kan pè mí ó ní ìwọ náà ló kúkú ní ká fún ẹ lówó gbàtàdé wá gẹ̀tẹ̀ bá ọwá ìpè ọ̀pẹ young can Pastor Agboola mo dúpẹ́ lọ́wọ́ yín grandma nígbà tó gẹ̀tẹ̀ mi ìgbà mi wọn rán máa bí sí mi ẹ má bínú ìyá wa mo busy mo ní family àgbé ilé dání àdé iṣẹ́ méjì so tẹ́ ẹ bá rí mi get ẹ send message ẹ má bínú sí mi we trying our best and we have eléyìí ti sọ pé mo ní 6 minutes tètè bẹ̀rẹ̀ Facebook ìyẹn lè ṣe sọ pé 6 minutes so mo lè fi rap gbogbo ẹ̀ up kíákíá Okechukwu brother mi gbóhùn sókè lẹ́ẹ̀kan sí. You know, when an Igbo man says this, they say, oh, that's IPOB. He's looking for Biafra. Have you heard the name Ango Abdullahi before? He's the convener of the Northern Elders Forum. I'm going to tell you what he said in 2024, just last year. It's a long read, but I'm going to cut it short. And this is a direct quote from him. He says, in the edict, if you read it, it was clear. And the man meaning some way edit here. Nigeria knew in the edict, EDICT, were being encouraged from various backgrounds to come together and build a country called Nigeria. And our leaders at that time agreed that we would try. The edit is the 1914 amalgamation, not Nigeria. Edit Ango Abdullahi tó sọ yẹn ó ń sọ̀rọ̀ nípa 1914 amalgamation tí Tinubu sọ fún wa ní sí pé ọmọ Yorùbá ẹ lọ dúró ẹ bá ti bèrè Yorùbá nation ẹ jẹ́ kí n parí 8 years mi ná káyé ẹ lè bẹ́tà. We will try. Then we were advised in the details of the edict that we should be monitoring progress over the years. But the life of the edict was 100 years. Amalgamation. Which meant that the edict expired in 2014. Which is 100 years from its formation. This is Ango Abdullahi, direct quote. The caption of the stuff I just read for you now is, edict establishing Nigeria expired 10 years ago. This is from the Sun. And we are still here, held together by force. You did not consult my ancestors when you formed your fraudulent nation. Even 100 years after, when we were supposed to now sit down as human beings and discuss the terms of our coexistence, you are still forcefully holding us down with your military and security apparatuses, which is what colonialism is all about. You can't talk, you must keep quiet. It has expired, but nobody is allowed to say anything. And the God in heaven knows that that expiration is going to be brought to bear. So Ango Abdullahi now said it, that it has expired in 2014. When we screamed, I remember that time, everybody called us, oh, these Igbo people again. How times change. It is now the Northern Elders Forum that are reminding Nigeria
that it has expired. They remember back in the days when you made noise, it was the Northerners who will rail against you. Oh my God, they will come after you. This is normally what is wrong with you people. Nigeria must stay one Nigeria, one Nigeria. In fact, the greeting in Nigeria that gives you contract is one Nigeria. The moment you are seen as somebody who is advocating for the dismemberment of Nigeria, you become number one. They will come after you, which is why Mazen Nnamdi Kanu is going through hell today. You cannot! And whatever you go through is going to come from the colonials through their puppets in Nigeria. So the Northerners were the holders of the colonial torch and mantle in Nigeria. The Northerners had all the power of the colonial powers in Nigeria. They were the ones who carried their faces around. So whenever you saw a Northerner, you were looking good at all. His name is Hakim Baba Ahmed. Hakim Baba Ahmed was a former special advisor on political matters to President Bola Ahmed Tinubu. He later resigned and got very angry. Began to grant all kinds of interviews, telling the whole world that Tinubu is marginalizing the North. Of course, what do you expect when you are seen as someone who has betrayed your colonial powers, and the colonial powers have now relocated the power structure to a Yoruba man? They have now given them the crown that you once wore. What do you expect? They will first punish you. After punishing you, then you will be relegated eternally to the background. And the North has seen this. They know. This is what Igbos have gone through. So, what happened? Hello, Dad. How are you? Good. You okay? Dad? Yes? Yes. Have you still sent the money? I've not sent it yet. Why are you going to send it? I'm going to try and send it today. Okay. It's 20 pounds. You said it's 10 pounds, but I'll do the 20 pounds. I'm not giving you 20 pounds to buy game on the internet. I'll be whatever you buy. It's 10 pounds. Okay? All right, then I'll send it to your brother later. Okay, I'm in the program now. I love you. All right, say hello to everybody. They're listening to you. Say good morning. Say káàárọ̀. Say it in Yoruba. Say ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ káàárọ̀ gbogbo ilé. No, ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ káàárọ̀ gbogbo ilé. We love you. We love you. Yoruba nation. Yoruba nation. No going. No going. Back. Back. Yoruba nation. Now. Yoruba nation. Now. Yoruba nation. Now. All right, love you. I'll call you guys later, okay? I'm almost finished. I'll send the money to your brother later. Okay. All right, bye. Love you. So, anyway, I have 7 minutes to the end of the program. Owó yín ti pọ̀ nísìnyí. Ẹ̀rípọ̀ Ọmọdúà náà ti bèrè 10 pounds. So, ilé máa 10 pounds wọn. So, ilé ká gbọ́ Ọmọdúà wọlé. Ẹ má bínú. Èyí tẹ́ wà níbẹ̀ yín ò gbọ́dọ̀ Ọmọdúà pè wá. Mo kí ya mi Wùmí praise. Kò ní tán fún yín, kò ní bàjẹ́ fún yín. Ẹ bá ń kí mọ́mì dáadáa. Ṣé àlàáfíà lọ wà? Mo kí ẹ̀yin ò gbọ́hùn Ọmọdúà lẹ́ẹ̀kan ló pè wọlé. Àwọn tá à ń ṣiṣẹ́ fún nìyẹn. Èmi ò ṣiṣẹ́ fún wọ, àwọn ọmọ tèmi lèmi ṣiṣẹ́ fún. Kí n máa kó wọn padà wá sí Ìjẹ̀bú Òde. Ọgbọ́dọ̀ wálé kájọ máa ṣe gbogbo ẹ̀. So as we are 6 minutes to the end of the program, ẹ farabalẹ̀ kẹ́ lọ wá fídíò yìí. I can't play more than that. I think I've done enough. Mo kí gbogbo wa pátápátá ní ibikíbi tẹ́ ti darapọ̀ mọ́ wa ní ilé ní ìta. Our identity first bẹ́ẹ̀ ni tẹ́ bá wo tí ìyàwó Adéyẹyè òun lọ sọ sí bíbá wọn ní one culture, one people, one language. Yoruba ni mí, ọmọ Oòduà, and that is exactly what it is. Mo kí ya mi Níkẹ́ Olúwọlé, mo kí wọ́n tẹ́ wà ní London. Ṣé ẹ̀ náà wà ní bank holiday? Bí ó rà pé zoo náà wà ní bank holiday lónìí. Ẹ má kí Tinubu gbé wa ní gógó mọ́. Ẹ má kí Tinubu sọ fún wa pé ọ̀nà àbáyọ kan ṣì wà. There is no other way round. The only way round now is for Yoruba people to have their own independent country. Èyí tẹ́ ń sọ pé Kóìkì àfẹ́ pè ní Yorùbá nation tẹ́ ń pè yìí ẹ má ká sọ bẹ́ẹ̀ for
now mo bẹ̀ wá mo rọ̀ wá mo mọ how it feels pé àwọn tí wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kan wọ́n mọ̀ra wọn wọ́n try láti bring all kind of negativity into àárín gbogbo ara wa. Let's remain united, let's remain focused, and let's remain determined. One thing is, Nigeria will divide, Nigeria will break, no doubt about it. Nobody can stop it, but it can only be done taba kún bàbá Akíntóyè lọ́wọ́, ká kún Ìgbòho lọ́wọ́, ká kúnra wa lọ́wọ́, ká má try láti water it down. Ẹ má yẹ ká máa sọ pé ní gbogbo nǹkan a lè ṣe. We can do it because àti wà much more closer than Baba Awólọ́wọ̀ nígbà táwọn ń jà fún independent. We are more closer in terms of Moki Mr. Oluwakayode Daniel. That is the reason why we need to do what we are doing. Baba mi Victor Ajílẹ̀yẹ Moki Moki Richard Alabale nǹkan sí o Moki ẹ̀ o Moki gbogbo ìyá wa Moki gbogbo àwọn tó ń struggle nílé. I know how painful it is pé ẹ̀ lówó lọ́wọ́ Moki Mike for real. Gbogbo wa pátápátá we can do it together. If you don't see me online doesn't mean I am not active. I am active on a daily basis. Moki Boyintawa lórí Twitter space. And as we wind down this program, let's continue to pray for our land against many enemies. Moki Mr. Yawa Folashade Oshutolu Eshegoni Mokinyi Mufita Otoki Wani Granddad wa Wani Tewa l'America, Tewa ni Europe, Tewa Kakiri Moki gbogbo ẹ̀yin wòlíì àfà gbogbo ẹ̀yin traditionalist pátápátá gbogbo ẹ̀yin tí ẹ bá need one information bàbá mi Kenzie wọ́n ti fi kéjì kékeré wọ́n ní Koiki má bínú pó kéré ó kéré làwọn ẹlòmíì rò pé bí àtẹ̀wọ̀n bá sẹ́ni 10,000 sí wa ó kéré ẹlòmíì rò pé táwọn bá fún wa ní £5 ó kéré. If many of you are giving us £2, £1 with the total number, it will add up and it will go a long way. Mo ti sọ fún yín láàárọ̀ ẹ̀wọ̀n ni owó tí YouTube san fún mi kò tó owó tí mo fi rán mi fún àwọn ọmọ mi ní London £130 ṣé owó náà nìyẹn. Àdúpẹ́ fáwọn tí wọ́n fún wa torí owó yẹn kò ń ṣe owó tó máa làyàn ètò máa là wá òun ni pé ká gbalẹ̀ wa òun ló máa là mí òun ló máa là wọ́ and we will be very better off than where we are today. Ẹ̀yin tẹ́ ń sọ pé calm down kí ló ń ṣẹlẹ̀ ṣé mẹ́yìn náà ni ẹ fún bàbá wa láyè let him make the final announcement and then we take it from there. Ẹ má worry ara yín wọ́n ní máa wá bí olè lóru ni. The first hour of the broadcast has been converted into an audio. Ẹ ṣé gan ni bàbá mi Kenzie lẹ́ẹ̀kan sí. I have sent that audio out. Àwa náà ní pressure àwọn tó ń pè wá Mr. Koiki ẹ support wa even though we have the body we are doing our little best. A lè ṣe gbogbo ẹ̀ fún gbogbo yín kò possible. I don't have the fund to help everybody in your state, in your community. Ẹ̀yin diaspora ẹ pè àwọn èèyàn yín nílé ẹ fún wọn lówó kó fi ṣe t-shirt mẹ́ta kó fún yín méjì kẹ́niyẹn náà mẹ́yẹ kan dání ẹ fún wọn lówó kó fi ṣe one or two things. Ẹ lè relieve system yẹn because tabajade bàbá Akíntóyè ní kò ṣèjọ́ kan kò ṣèjọ́ méjì o. It will be an ongoing event and I'm sure you know that. Gbogbo ẹni tó bá fẹ́ wá ràn wá lọ́wọ́ you can use my UK account number Oshiwa Inoperative. I'm using it for many things and you can also use our local account. Ẹni tó bá fẹ́ send owó sí mi ní Africa a ní safer account tí ẹ lè fowó ránṣẹ́ sí mi mo kí gbogbo alẹ́ nǹkan. Àwọn tó bá ní àwọn wà in doubt about it ẹ má argue pẹ̀lú wọn. You will be stupid to argue with people that are stupid. Wọ́n ní tí wọ́n bá bá ẹlẹ́dẹ̀ jà kí ló máa ṣẹlẹ̀ wọ́gán máa di ẹlẹ́dẹ̀ kò yé wọn because wọ́n mọ̀ pé in táwa ń sọ yẹn òun ló títọ́ wọ́n rò pé tí Tinubu ń sọ yẹn òun ló títọ́ bó bá yá láàrin àwọn àti Tinubu àti bàbá Akíntóyè àwọn ẹni tó ń sọ títọ́ àwọn ẹni tó ń parọ́. And on that note we've done 4 hours non-stop láti 5:30 láàárọ̀ ìdí mo ti jí oorun ṣì wà lójú mi but what can we do? Life must continue àti rò àti ṣe this but we will not give up. Ẹ̀yin tẹ́ ẹ̀ encourage wa náà ní background Koiki ẹ má give up o ẹ má give up o ìtẹ́ káwa ti ṣẹlẹ̀ iṣẹ́ ń ṣe yìí o ẹ má báṣẹ́ lọ à ń fàdúrà tì í lẹ́yìn o. Mo kí gbogbo bàbá mi Bámidélé Àlẹ́ o. Like I said, if I omit your name kò ṣe torí afẹ́ omit ẹ mo kí Mr. Mike Roland and on that note ẹ̀yin tẹ́ máa tún wò ẹ̀yin tẹ́ fẹ́ kí mi pẹ̀lú owó ni o. Bàbá mi Kẹ́hìndé say Aisha, how can I put my effort into the struggle? How? Share by your own experience of giving us idea or financial. You can support the YSDM website is www.ysdm.org.
click on donate ẹ rí ibi tẹ́ ti máa donate ẹ tẹ́ bá need the local currency account a lè reveal yẹn for security reason tẹ́ bá pè wá àfún yín mo kí àwọn media pátápátá tó wà genuine in this movement mo kí media tó bá wà genuine wọ́n mọra wọn I'm not interested in that mo kí world media dáadáa mo kí Yájú is the chairman of the Yoruba World Media. Muki Ashake is the deputy chairman. Ẹ lè má rí mi pẹ̀lú wọn all the time. I am still with them and I love them and I love what they are doing. But I also want to remain independent on my own end. But we are all working together. Muki bàbá mi Sulaiman. Yàtọ̀ sígbà tí màmá wọn kú, mo máa ń sọ picture mi àti wọn ló ń lò lórí Facebook. I don't know the kind of love this man has for me and many of you like that. Financially, okay, jẹ́ n sáré fi account number mi síta ká tó máa lọ torí tí bá ti close ẹ̀ nílé rí mọ́. Financially, the first support in me, it is there. It's also encouraging to support the movement through the YSDM. Very, very important that we do. So I can't remember if you sit down ìtẹ̀bá fún wa náà la máa gbà àdúpẹ́ lọ́wọ́ yín. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, èmi lọ́kọ àwọn ìyá Oòduà, ẹ fọkàn yín balẹ̀. Ẹ má fúnra yín ní BP. Bàbá gbọ́n fúnra ẹ̀ ní BP. Bàbá ò ní BP, 90 years old. Ẹ má ní BP. Ẹ má jẹ́ kí headline kankan distract yín. Ẹ má jẹ́ kí audio kankan fún yín ní headache. Ilẹ̀ Yorùbá máa dúró ó dẹ̀ ti ń dúró díẹ̀ gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa mo kí yín ẹ̀yin tẹ́ wà ní orí òkè tẹ́ ń ṣàdúrà mo kí yín mo kí bàbá mi Gio Adeboye, like I always call you all the time. It's just unfortunate that you have kept quiet too long and many Yoruba people have died. The same thing pẹ̀lú Yadura. I love those two people, but for whatever reason they've kept quiet. Mo kí Commander ní Ṣàgámù a lè dárúkọ gbogbo yín tán, but we love you all. Mo mọ̀ pé expensive watching me all the time. Ẹ dẹ̀ fẹ́ wò mí, but láìpẹ́ láì jìnnà àjọ máa ríra wa, àjọ máa hug ara wa, àjọ máa ṣe kí ni? Èmi máa wà láyé, ìwọ máa wà láyé nígbà tí bàbá kí tó ìbá máa nà sí àyìn sókè. Inshallah, gbogbo ẹni tó bá ń dá ọ̀tẹ̀ orí ìrìnàjò lájọ wà, ó máa dàbí movie ni. And I'll leave it like that. Orin ayọ̀ la máa sùn. Gbogbo tó bá lè fi protect ara ẹ̀ lọ́ọ́ máa gbẹ̀ sílẹ̀ o. Àdá ló bá lè ra mẹ́ta fún ìyàwó ẹlẹ́yọ kan, mú méjì dání, kò sábẹ́ bẹ́ẹ̀dì. Má kò síbi táwọn ọmọ kéékèèké wà kó má lọ gé ra wọn lọ́wọ́. Ó ní ìdàdá yẹn, mo ṣeré. Lọ ra àdá, ọmọ tó ń pè ládàá, tá a máa fi gé oko, a máa fi gé oko náà ni. Bí Dangote ṣe kó àwọn èèyàn wá tó wá gé oko, àwọn náà máa gé oko. Ó ti yẹ, a máa bọ́ sórí ẹmu òkú díẹ̀. Koiki Media bringing the work closer to your doorstep. Bye for now. Great Yoruba Nation, Mokia brother Midada on Instagram and every one of you. Bye for now. I didn't see the account number. Okay, shaking pé fún yín bàbá mi Isaac. Ó ti wá sínú comment section. Check kọ sílẹ̀ First Bank 30 96 80 88 48. So when mo tutu visita yẹn, let me pin it before I go because at the end the broadcast is just about a few minutes. Mo because I don't know whether there any number or any number, I'm not too sure. But account number any multi-visita ẹ jẹ́ kí n kọ pin ẹ kókó was okay because we're already ending the broadcast this morning. Mo kẹ́yìn tẹ́ wà lórí okay wrong place kan ni mo post ẹ̀ sí yẹn, that's why ẹ má bínú, I think it's the wrong place. Òun ni mo ṣe ń post yẹn ó ti wá nísìn ó ti di mẹ́ta tí mo ti post continuously. Ó dà ń pọ́tọ̀ ẹ mọ̀ pé platform méjì la ti ń stream so bí àyẹ̀lẹ̀ ṣe rí lẹ́ẹ̀kan ẹ má bínú. So that's about it anyway. So I'm sure you can see it now. 30, 96, 80, 88, 48. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ẹ̀yin silent listeners. Ẹgbẹ́ tó bá fẹ́ wé bàbá Akíntóyè ẹ kàn sí Alájà Queen Ara ní Homeland. Màá béèrè lọ́wọ́ bàbá. Wọ́n náà máa fún mi ní nọ́mbà kan. He hasn't given me the number and that's the reason why ẹ̀ ń tẹ́fẹ́ ní Homeland táàtì lè fún yín. Mo kí wẹ̀ ẹ̀ tẹ́wà lórí Facebook o. I gotta go now because our staff mi ti. Mo kí ya mi Sadio. Adéfúnkẹ́ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín ní gbogbo ìlú Ìbàdàn kan ọwọ́ yín ló wà. I love people there. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. And on that note, I gotta go now. Yoruba Nation, no retreat, no surrender. God bless us all. Bye for now. Ẹ ṣé gan ni bàbá mi ẹ ti rí. Thank you very much. Mo dúpẹ́ gan. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo àwọn. Bye for now.